Colonial motori, tèmi ké o, àjà ló ní ẹ motori, tèmi ká o. Ìwé tí ó ṣe ẹ̀. Ọmọ ojú àdìdé kò sí pẹ̀tọ́ rẹ̀, ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, bàbá borí dìdòpin, èrè ńlá yóò jẹ́ tiwa, ká gbéga ká ṣiṣẹ́ ká lè gbé dé ipò ẹ̀tọ́. Bàbá múra láti ṣe, bàbá fi mọ́ sọ̀kan pọ̀, àgbéga àgbéga ògo adúláwọ̀. Ètò kan gorí afẹ́fẹ́, Ẹja jókòó. ètò kan gorí afẹ́fẹ́, Ẹja jókòó. Mọ́mí and Daddy o, Ẹja jókòó. má sọ pé o gbọ́, Ẹja jókòó. Daddy and Mommy so gbọ́. Ẹja jókòó. Brothers and sisters o, Ẹja jókòó. ẹ má sọ pé ẹ̀gbọ́ yìí o. Ẹja jókòó. Lórí Facebook o, ẹ jẹ́ jọgbọ́n Dr. Michael Olasho TV, ọ̀rọ̀ tó mọ́pọ̀ lọ wá, Ẹ̀jẹ̀ tí ẹja jókòó. má sọ pé o gbọ́. Ẹ̀jẹ̀ tí ẹja jókòó. Ọ̀rọ̀ ńlá kan mo fẹ́ sọ fún ẹ. Dr. Michael Ola ló rán mi sí i o. Ọ̀rọ̀ yìí dá lórí ọ̀rọ̀ Yorùbá pọ́nbélé ni o. Ó dá nípa ìṣẹ̀ṣe wa. Ó tún dá lórí ìdàgbàsókè ọmọ Yorùbá. Ó dá lórí ìròyìn tó jẹ tí ní gbèsè. Ó tún dá lórí entertainment. News and sport yẹn wà níbẹ̀. Ẹ jẹ́ ká jọ̀gbọ́ o. Lórí YouTube ẹ jẹ́ ká jọ̀gbọ́. Dr. Michael Olasho TV. Ibẹ̀ láti máa gbọ́. Wọ́n ní kí n máa ké tọ́tọ́. Pípa wọ ọmọ Yorùbá ẹ gbọ́. Ẹ jẹ́ ká múra ilé ní abọ̀ sínú oko. Ẹ mọ́ ṣe jẹ́ ká tara wa lọ́pọ̀ o. Kọ́mọ Hausa má ṣe kó wa lẹ́rú. Kọ́mọ Fúlàní má kó wa lẹ́rú lọ o. Ilé o. Ilé lábọ̀ sínú oko. Dr. Michael Ola ló ní kí n máa ké tọ́tọ́. Ó ní gbogbo ọmọ Odùduwà. Ẹ̀yin ọmọ Yorùbá. Tó wáyé ká fọwọ́ sí dúwẹ́lé bàbá wa. Bàmí dókítà o, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹni tó lọ́rùn yọ̀ǹda ìmọ̀ àtòyè fún. Ẹni tó mọ̀ bá ṣe lè gbé tó kálẹ̀. Ẹ jájọ̀gbọ́n o, ẹ jẹ́ ká jọgbọ́n, ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ jókòó jẹ́jẹ́, ẹ jẹ́ ká jọ gbé tòyí o. Ẹ má sọ pé gbọ́ o. Ẹ má sọ pé àgé tọ́tọ́tọ́. Kò sẹ́ni tó wà lókèrè tí òjò wálé. Ilẹ̀ tó kún fún wàrà tó kún fún oyin. Alóhun àlùmọ́nì lóríṣiríṣi. Alóhun tó ṣe mú yangàn láwùjọ. Ẹ má jẹ́ ká ṣe bí ọmọ ẹrú mọ́. Ilé koko. Ilé koko ilé nìtajò. Ọmọ Odùduwà ilé tìyá o. Ọmọ Yorùbá ẹ jẹ́ gbàsà lárugẹ. Ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fèké sílẹ̀. Ìta bá fọ̀tẹ̀ sílẹ̀ kò í kípẹ́. Ẹ rántí wípé ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n. Ẹkún bẹ fọ́mọ tó ń sá kiri. Ẹ má ṣerú mọ́, mo ń ké dandan o. Bọ́lá mi wáìtì o, mo ń ké dandan o, ẹ ti gbọ́. Dr. Michael Ola ẹ kú iṣẹ́ ọ̀pọ̀.
wa kèrègbè iye ẹ má má gbé mi níye tèmi. Agbẹjọ́ bá dáre ní kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù dákú kó kú tèmi síre. Lékelèké ọmọ yòyí ẹlẹ́fun kò bá fún mi lóòkan ó kàn tèmi nítorí o. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjòdodo agbẹ́jì òrọ́gbọ̀rọ̀ yọ àmàdé bí yéye. Ìyá mi ẹnu bàbà kẹ́gbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù kì í jowó. Mo sunkún owó Olúwa fún mi lówó bàbí. Ẹ̀bẹ̀ làmí bólúwa ọba máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. Àgbààgbà tó ní ilẹ̀ odò ẹ̀dẹ́kun ẹtú mi lóhùn mi ṣe. Ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ n ṣoríire. Ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o, ẹ jẹ́ n ríre dalẹ̀. Kèrègbè iye o, ẹ má má gbé mi níye tèmi o. Ẹ má gbé mi níye lọ, ẹ má gbé mi níye lọ. Ẹ má gbé mi níye lọ, ẹ má gbé mi níye lọ. Omi tútù ní tẹnu ẹja bọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ó tẹnu mi jáde. Omi tútù ní tẹnu ẹja bọ́ oríire ní ó tẹnu mi jáde. Ẹ má gbé mi níyè mi o, ẹ má gbé mi níyè tèmi. Ó jọ̀wọ́ ara ń fẹ́ o, ẹ bá mi túyè tèmi yé mi. Ẹ má gbé mi níyè lọ, ẹ má gbé mi níyè tèmi. Ẹ má gbé mi níyè mi o, ẹ má gbé mi níyè.
mo ṣe bá ẹ lálàáfíà làwà. Ṣé dùndún dún? Lọ́dẹ̀ ń dùn ṣé gbogbo ẹ̀ ń jọra wọn. Mo ń kí gbogbo wa káàbọ̀ sórí ètò tòní. Mo ń kí gbogbo wa pátápátá káàbọ̀ sórí ètò tòní. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé, mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ dákun. Ẹ ṣe mí lóore kan, ẹ ṣe mí láǹfààní kan. Ẹ pín àwọn fọ́nrán yìí sí ibi tí ẹ bá mọ̀ pé ó yẹ kó dé. Ẹ má wá gbàgbé, ẹ múra kalẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mi ò ní pẹ́ rárá tí màá fi ṣí ojú òpó lẹ̀ tí ẹ lè máa pè wọlé nítorí pé ètò tèní ẹ̀yin lẹ ní, ètò yín ni. Ṣé wọn pé ó ti tó bí ijọ́ mélòó kan tá a ti fi àkọlé síta tá a sì ti ṣàlàyé fúnra wa ohun tó dá lé lórí, ohun tá a fẹ́ gbìyànjú àti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwa sọ̀rọ̀sọ̀rọ̀ à ń bọ́ síta, à sọ̀rọ̀, à rojọ́, à sọ pé ohun tá a rí ní ìhà tó kọ sí wa ní. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ nínú wa àìláǹfààní láti ṣí ojú òpó lẹ̀ fún yín láti pè wọlé kẹ́yìn náà sọ ìhà tó kọ sí yín, ojú tẹ́ fi rí àbóhun tó wà lọ́kàn yín tẹ́yìn náà fẹ́ sọ. Yálà láti fi kún eléyìí táwa sọ àbí láti ṣe àgbékalẹ̀ ojú tó kọ sẹ́yìn ìhà tó kọ sí yín, ojú tẹ́yìn fi rí. Mo ti dàárò lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn ètò tí màá máa ṣe á fẹ́ máa jọ bí irú eléyìí. Àwọn àkọlé tí màá máa gbé wá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ṣeé ṣe gan ẹ̀yin lẹ máa wá sọ èrò ọkàn yín bó ṣe rí nínú yín, ohun tẹ́ fẹ́, ohun tẹ́ rò pé yóò jẹ́ ojútùú, ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin lẹ máa wá sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àràkún aṣọ gbági àfikún ní titi wa ni ó máa jẹ́ ńbẹ̀ nítorí pé kí ni? Ẹ̀yin la sọ pé à ń sojú fún, ẹnu yín la sọ pé à ń gbà sọ. Kò wá ní dáa kí èròǹgbà ọkàn yín àtohun tẹ́yin gangan ní lọ́kàn kó má máa jáde, kán má máa gbọ́ pé ohun tá à ń sọ àparọ́, ohun tó wà lọ́kàn gbogbo yín náà ni. Àwa kàn jẹ́ ẹni tó wà níwájú tó ń sọ pé èròǹgbà tó wà lọ́kàn àwọn èèyàn wa rèé o, ohun tá à ń fẹ́ rèé o, ojú tá a fi rí rèé o. Torí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń rí bíi pé àwọn kan ló kàn kóra wọn jọ tán ń pariwo, kò sẹ́ni tó rán wọn níṣẹ́, èròǹgbà wọn ò bá tọ̀pọ̀lọpọ̀ èèyàn mu. Bóyá tán bá wá ń rí i pé èròǹgbà wa bá tẹ̀yìn kan mu, bóyá yóò tún jẹ́ kán gbé ọ̀rọ̀ yẹn kán tún gbé yẹ̀wò lọ́nà bòmíì. Àti pé ẹ̀yin àgbà ẹ sọ wípé ẹnìkan ì gbọ́n tán, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ sì ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Fún ìdí èyí, àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí la yálò, gbogbo nǹkan tí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọ́n ń sọ jáde tó ní ọpọlọ pípé nú, òun la ṣe àgbéyẹ̀wò ẹ̀ tá fi ní ó dáa, ẹ jẹ́ á túntọ̀, ẹ jẹ́ á rìn báyìí. Àkọlé yẹn sọ wípé kẹ́ ẹ mú gègé yín, ẹ jẹ́ ká gbà pé àwọn òyìnbó amúnisìn, amúnilẹ́rú, ẹ fẹ́ sọ èròǹgbà ọkàn yín fún wọn. Ẹ fẹ́ sọ gbogbo iṣẹ́ láabi àbí iṣẹ́ dáadáa, torí ẹlòmíì lè níṣẹ́ dáadáa náà ṣe o, pé oore náà ṣe wá o, àwa la láṣejù, àwa la láìmoore. Gbogbo bó bá ṣe rí lọ́kàn tẹ̀ pé ó tiẹ̀ wá fẹ́ kí wọn pé ẹ ṣé o, gbogbo ibi tẹ́ ẹ bá wa dé, ibi tẹ́ ẹ fi wá sí, àtàwọn tẹ́ ẹ kó wa lé lọ́wọ́ ńgbà tẹ́ ẹ lọ, iṣẹ́ dáadáa lẹ ṣe. O gbogbo ohun tó fẹ́ sọ mọ́ rò ó lọ́kàn báyìí. Nígbà tá a bá ti ṣí ojú òpó lẹ̀, kó pè wọlé, kó sọ pé ká ló lè rí àwọn èèbó amúnisìn tí wọ́n dúró síwájú ẹ̀ báyìí tó fẹ́ bá wọn sọ̀rọ̀, kí ló sọ fún wọn? Àwọn gbólóhùn wo ni ó jáde lẹ́nu ẹ̀? Àwọn ẹrúkú wọn tán filẹ̀ tán gbéjọba lé lọ́wọ́ ńgbà tí wọ́n ń lọ. Kí làwọn èròǹgbà tó wà lọ́kàn ẹ̀? Kí làwọn ohun tó fẹ́ bá wọn sọ? Àmọ̀ràn kí ló fẹ́ gbà wọ́n? Ṣó fẹ́ gbóríyìn fún wọn lórí iṣẹ́ tán ń ṣe tó dáa ni? Àbí o fẹ́ lù wọ́n lọ́gọ ẹnu pé wọn ò ṣayé ere, pé tá a bá rán ni níṣẹ́ ẹrú a máa fi tọmọ jẹ? Ṣó fẹ́ sọ fún wọn ni pé wọn ì ṣe ọmọ níbí níran, wọn ì ṣe ojúlówó ọmọ ọkọ ilẹ̀ adúláwọ̀, wọn ì ṣe ọmọ Yorùbá pẹ̀lú ìwà tí wọ́n ń hù yìí, pé
bí èbó bá tiẹ̀ wá bó ṣe nǹkan tí ò dáa, bí èbó bá ń lọ bó bá gbé ìlànà àti ètò tí ò dáa lẹ̀, ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ ọkọ kí ló dé látijọ́ yìí tẹ́ ṣàtúnṣe tẹ́ rí i pé ìyà ò jẹ àwọn èèyàn wa? Kí ló dé tí ẹ̀ ń mú oúnjẹ tó tọ́ fún ọmọ tẹ́ ń kó fún àjèjì? Kí ló dé tẹ́ gbé gbogbo nǹkan àjèjì tẹ́ gbé lórí tàwọn bàbá yín? Bó bá ṣe rí lọ́kàn yín ni mò ń rán wa létí ni, ẹ máa múra kalẹ̀ nígbà tá a bá lójú òpó ti ṣí. Ṣùgbọ́n kó tó dìgbà náà, mo kí gbogbo wa, mo kọ́mọdé, mo kí àgbà, mo kí baálé ilé lọ́ọ̀dẹ̀ yìí, mo kí ìyálé ilé, mo kóyún inú, mo káṣẹ́ ìdí. Ǹjẹ́ mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, mo kí lóyè lóyè, mo kí yín o, mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀sọ́-tẹ̀sọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo júbà lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè. Ibà ò gbọ́dọ̀ hun mọ́, mo ti jáde tèní, ẹ jẹ́ ó yẹ mí o, kò gbọ́dọ̀ hun mí. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Wọ́n ní ire lójú owó ń rí, ire lójú gbogbo wa ó máa rí. Ẹ rí, ó dàbí ọ̀rọ̀ àwọn bàbá wa kan ni, màá tún tún sọ, màá sì fi súre. Wọ́n ní tá a bá domi sórí abẹ́sẹ̀ wá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n ní tá a bá domi sórí abẹ́sẹ̀ wá. Mo wá ń gbà ládùúrà lénìí pé ire gbogbo kàsà ìwá gbogbo wa wá o, ire gbogbo, ire lọ́tùn, ire lósì, ire ní gúúsù, ire láríwá, kó máa wá gbogbo wa wá. Ajé kó fi lé ẹnì kọ̀ọ̀kan wa, kó wá fi ṣe ibùgbé. Ká lówó lọ́wọ́, ká rówó ná, ká mọ́ ní gbèsè lọ́rùn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àbí báwo lẹ̀yin ṣe rí sí? Mo wá ń gbà ládùúrà wípé lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, gbogbo ohun tó ń pa wá láyọ̀, tó ń dùn wá nínú, kò ní bà wá nínú jẹ́ láṣẹ Èdùmàrè. Ẹnikẹ́ni nínú wa ní fọwọ́ wa gbọ́mọ sí o, láṣẹ Èdùmàrè. Ẹ dákun ẹ mọ́ gbàgbé gbogbo àwọn ìyá mi àtàwọn bàbá mi, torí wọ́n sì challenge mi lánàá. Wọ́n ní Dr. Mike, òun já wa ń tàn mọ́, àwa dúró dé oúnjẹ ta, ò padà ṣètò yìí. Ètò yìí náà láti wá ń ṣe báyìí o. Ẹ bá mi sẹ́ǹdì àwọn kinní yìí sí wọn, kán mọ̀ pé a ti ń ṣètò yìí. Mo mọ̀ pé ó wù wọ́n ní nǹkan kan lọ́kàn tí wọ́n fẹ́ pè wọlé, tí wọ́n fẹ́ sọ, ló jẹ́ kán máa béèrè. Mo wá ń bẹ gbogbo wa, ẹ bá mi fi líǹkì àwọn kinní yìí, ẹ fi ránṣẹ́ sáwọn ìyá mi gbogbo àtàwọn bàbá mi gbogbo pé tọ̀, ètò wọn tán béèrè fún àti ń ṣe lọ́wọ́lọ́wọ́ o. Ẹ jẹ́ kí n gba ibí ìwọlé. Ó ti tó bí ijọ́ mélòó kan, ọ̀sẹ̀ gan ti gorí ẹ̀, tí àwọn èèyàn mi kan tán ti fi àwọn fọ́nrán kan ṣọwọ́ sí mi. Ìkan nínú àwọn fọ́nrán tí mò ń sọ, ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí bàbá yìí ń sọ, ẹ jẹ́ á jọ wò ó. Lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àwa la sọ pé àwa lọ́kàn, ó sì ti kàn wá báyìí. Ojú ò lè fi rí bó ni Nàìjíríà yìí ṣe ń lọ báyìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ara ti ní Nàìjíríà débi pété kálukú ń wá kú tí ó kù nísìn. Wípé kò sí kíní kankan mọ́, torí wọn bá lọ́mọ méjì tó máa ń bọ́ báyìí, tó bá ti sùn lóru kò sóorun tí lè ó fi mọ́. Ráìsì ẹgbẹ́ yìí tí ráìsì dá nǹkan bíi 60-something,000 ráìsì. Mo wá 9,000, mo spend 20-something years before I retire ní government office. 9,000 nígbà nísìn, mo wá send owó mi níjẹta. 9,000 wá ní wọ́n rà sẹ̀mó, kó tiẹ̀ kún táwọn fi jẹ, wọ́n ní 11,000 ní ráìsì. Àwa lọ́kàn, àti ìrírù nira yìí láyé. Èmi ń sunkún o, èmi ò àdígbò eléyìí, àwọn ọmọ bẹ̀rẹ̀ lé nísìn, gbogbo bẹ̀rẹ̀ 9,000 ti jẹ́ ìta nísìn, ó ti tán, kò sí nǹkan kan. Ẹ dákun ẹ dàárò, èyí le jù, àdígbò eléyìí láyé. Èrò lè fi gbogbo tọ́fà nira, nǹkan kan oṣù lọ́fà nira ní Nàìjíríà báyìí. Bí a bá fi 100 naira kún owó epo, ìyá 2,000 naira ó jẹ wá. Níjọ́ wọn ti yọ sọ́sídì nínú epo, wàhálà ti bá, àti mọ̀ pé wàhálà ti dé. Nítorí ní 190 tẹ́lẹ̀, tọ́wá di 650 naira. Ẹni onímọ́tò òdèlú, ẹni onímọ́tò olùpọ̀ bá gbé fẹ́ẹ́ ọgbọ̀n mọ́sínì débẹ̀ ní sọ́mọ̀ gbọ́, ọmọ gbẹ́ 600, 500. Bóòlù kà sí pé ìbá lọ́dẹ̀ ìrànjẹ nísìn, wọ́n bá lọ́dẹ̀ ìrànjẹ pé àwọn náà lọ́dẹ̀ ìrànjẹ owó tí wọ́n bá dé yóò ti kọjá pé kìnnì kan wọ́n lórí sọ kóòkì bá di nǹkan bíi 200 pẹ̀sí ó di 250 ní kóòkì pẹ̀sí 200. Àwọn àdìgbò eléyìí rí láyé, wọ́n bá dé bí pánì kò sí tán, wọ́n bá dé bí símẹ́ntì kò sí kó wọ́n tó ní 3,500 wọ́n máa ta símẹ́ntì síbẹ̀ bí ó ti di 6,500 nísìn.
bọ́dà ṣe di ebi yìí pọ̀ ẹ ṣàánú ebi yìí pọ̀ ebi àánú òṣèṣe lẹ́nu mi bá dọ́dọ̀ rẹ ẹnìkan wá jí mi ní àárọ̀ àná ó lóun yá àbèjì bí mo ti ṣe mọ́lẹ́ mi náà níbejì àwọn ìbejì tèmi náà ní ń pa wọ́n ń pa wọ́n ẹ̀ dákọ̀ ẹ ṣàánú wa àríwé eléyìí o ẹ ṣàánú wa o àwa lọ́kàn àwa yóò bẹ dákun torí Ọlọ́run ẹ ṣàánú wa ìyàwó ní ọkọ ni ẹ lówó lójú àṣẹ gbogbo orú wọ̀nyẹn abẹ̀yìn àwa ti mọ̀ pé kò sí nǹkan kankan tẹ́ tó fowó ṣe ẹni náà fọmọ léwu ẹni náà fọmọ lé kéwú gbogbo téèyàn ṣe lẹ ti ṣe àmì nìpín kẹ́ ẹ máa ṣàánú àwọn àgbẹ̀kúrò lọ́kàn lọ́wọ́ á rí báyìí àdérò Ọlọ́run ní náà bọ́ sábìrì náà Ọlọ́run ló ń bẹ lẹ́yìn oníṣùúrù sùúrù àwọn èèyàn ti tán o kò sí sùúrù máa Ọlọ́run lọ́sọ̀ọ́lọ́ ayé àfọwọ́n Ọlọ́run ní náà máa ṣá onílẹ̀yìn oníṣùúrù ló wọ́n ti ní sùúrù tó àti àwọn èèyàn ti ní sùúrù tó ìnira yìí pọ̀ kò sí sùúrù máa pélé yìí bá jí tẹkúntẹkún bẹ́ẹ̀ bá jí lóru ní ìṣẹ̀lẹ̀ bá lẹ́sọ̀ jẹ́ lóru kò sóorun wọn ti lè mọ́ ẹkún ni ìrònú ni bọ́ọ̀lù ọmọ méjì kò sáà ti jẹ kò sáà ti mú ẹ̀dá kan torí Ọlọ́run gbogbo ẹlẹ́ni gbogbo ẹlẹ́sìn léṣe ó sì wá kápá yín Ọlọ́run ó fún yín ṣe Ọlọ́run ṣàánú ẹ̀yin náà Ọlọ́run ṣàánú ẹ̀yin náà àwọn òṣèpèwò àṣepèwò àdúrà láǹṣe Ọlọ́run fún yín ṣe Ọlọ́run ní padà lẹ́yìn yín Ọlọ́run ní padà lẹ́yìn náà ẹ ṣàánú mẹ̀kúnnù. ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá yìí ó ti tó bí ọ̀sẹ̀ mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ díẹ̀ tí ìkànnú àwọn ọ̀rẹ́ mi tó fi fọ́nrán yìí tó fi ṣọwọ́ sí mi ṣùgbọ́n mi ò ráàyè láti fi ṣètò àbí láti lò ó. ẹ gbọ́ tí bàbá yìí sọ̀rọ̀ ó lóun ṣiṣẹ́ ìjọba òun ti rìtáyà láti bí ọdún mélòó sẹ́yìn. Bàbá yìí ní gbogbo owó pension tí wọ́n ń san fóun lóṣooṣù pé 9,000 naira ni. As at 3 or 4 weeks ago pé owó yẹn dé òun gbà á kò ju owó táwọn ò fi ra sẹ̀mó lọ. Lẹ́yìn táwọn ra sẹ̀mó kò sówó táwọn ò fi ra nǹkan ọbẹ̀ táwọn ò fi jẹ kò sí kankan. Òun ló fa ẹkún tí bàbá yẹn ń sun òun ló fa gbogbo ọ̀rọ̀ tó ń sun pé ńbo làwọn wà ńbo làwọn bá dé. ẹ rí i pé ẹni tí ó fọ̀rọ̀ wá bàbá yìí lẹ́nu wò ó sọ pé ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà olóṣèlú lélẹ̀ tó já sí pé èèyàn kan gbòógì nínú àwọn olóṣèlú nípínlẹ̀ Kwara ó ní bàbá tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí náà. wọ́n ló kàn yín o ó kàn àgbààgbà ó kàn yín o ó kàn àgbààgbà. àfáà tó níyàn ó mú un lù ni ọmọ tiẹ̀ náà ò ní jòkúta àbí bẹ́ẹ̀ kọ́ ni. níjọ́ kínní àná tá à ń pariwo tá à ń yán tá à ń ké tí wọ́n ní ká gbẹ́nu wa sọ̀hún. àwa fi yọ ẹnikẹ́ni o a kàn fi ń ránra wa létí ni a sì wá fi jèrè ọ̀rọ̀ lára ẹnikẹ́ni. ká tó tẹ̀síwájú kó tó di pé màá tẹnu bọ̀rọ̀ torí mo sì ń gbìyànjú àti dúró díẹ̀díẹ̀. àwọn màámi kan wà àtàwọn bàbá mi tí ì rí wọn kí wọ́n wọlé. kì í ṣe pé tá a bá rí wọn àní ṣètò o ṣùgbọ́n mo rí i pé bọ́n ṣe nífẹ̀ẹ́ sí ètò tá a fẹ́ ṣe yìí àkọlé yìí mo rí i pé yóò wù mí kán wà ńbẹ̀ nígbà tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ live kí wọ́n wà ńbẹ̀ torí ó dà pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ nípa àkọlé yìí. wọ́n ní àwọn ohun tí wọ́n fẹ́ kọ sínú lẹ́tà àti tiwọn tí wọ́n sì fẹ́ sọ kí gbogbo wa ká gbọ́. mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ní ẹ má gbàgbé ẹ má bá ń pín fọ́nrán yìí sí gbogbo ibi tẹ́ bá rò pé ó yẹ kó dé. ẹ jẹ́ a tún wá gbọ́ ọ̀rọ̀ tí bàbá pásítọ̀ yìí tí wọ́n sọ. mo ti sọ pé fọ́nrán bàbá pásítọ̀ yìí gbogbo ìgbà tí n bá ti ń ṣètò ni màá máa lò ó. bẹ́ẹ̀ ni láti máa rán gbogbo ara wa létí ni pé àwọn ọ̀rọ̀ míì wà ẹ má máa já kó dànù ẹ má máa já kọ́ọ́lẹ̀. mo rántí ńjọ́ kínní àná tí bàbá yìí ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó ń ṣe àwọn nǹkan tó ń ṣe yìí. ẹ̀mí mi kankan ní kí n ka ń gé púpùpù kí n fi wọ́n pamọ́ síbì kan pé yóò wúlò ńjọ́ iwájú. ọjọ́ iwájú yẹn náà ló ti bẹ̀rẹ̀ báyìí nítorí pé àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ wọ́n jánà. ṣùgbọ́n ara ẹ̀tàn tán ti fi tan ọ̀pọ̀lọpọ̀ nínú wa
tó sì ní í ṣe pẹ̀lú ibi tí ìrìn àjò wa ti bẹ̀rẹ̀ kó tó di pé a bára wa báyìí. Ara àwọn tí Elédùmarè ní pé kí wọ́n tètè ríran wọ́n sì ṣetán láti sọ òótọ́ nírú àwọn bàbá yìí wà. Yàtọ̀ sírú àwọn bàbá kan nígbà tán fẹ́ ṣe election tó ń rá bàbà tó ṣubú lulẹ̀, ó pe rẹ̀ ní ṣé bíṣọ́ọ̀bù àbí wòlíì ni. Òun náà múra bí ti bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ nú fọ́nrán yìí ni. Tó jẹ́ pé ó fi hàn pé àgbà olórí ilé ìjọsìn kan ni bàbá tá à ń sọ̀rọ̀ yìí. Tó ń ṣépèlé rẹ̀, ó ṣépèlé àwọn ìrandíran ẹ̀, tó lóun ń ṣépèlé ọmọ Yorùbá. Tó lọ́dàlẹ̀ ni gbogbo ọmọ Yorùbá kan igbádogóje èròjà wájà kínní kan. Tẹ́ bá rántí bàbá tí mò ń sọ. Tó ní gbogbo ohun tó bá gbà lòun ó ṣe àfi kí Tinubu wọlé. Àti rí gbogbo irú àwọn bàbá yìí tàbá ìkan wá sọ̀rọ̀ o. Àwọn tí wọ́n sọ fún wa pé Ọlọ́run ló rán àwọn, àti rí wọn kan padà wá sọ fún wa kí lọ́lọ́run wá sọ báyìí o níbi tá a dé dúró yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ ọpọlọ tí bàbá yìí sọ. Ara àwọn ọ̀rọ̀ tí bàbá eléyìí táwọn ń sọ ńgbà náà òun leléyìí. Pàápàá jùlọ nígbà tó di pé àwọn kan ń wọnú ilé ìjọsìn lọ, wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí síbẹ̀. Àwọn kan ń wọnú ilé ìjọsìn lọ, wọ́n lọ ń fi tipátipá bá àwọn ọmọbìnrin kéékèèké tí ò tíì mọkùnrin, wọ́n lọ ń fi tipátipá bá wọn lò pọ̀. Bàbá yìí wá jáde gẹ́gẹ́ bí olórí ilé ìjọ kan láti la gbogbo èèyàn lọ́yẹ̀ pé ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn yín mọ́, ẹ jẹ́ ká tún gbóhun tán sọ ńgbà náà. Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára. His disciples had ammunition for war. Gbàrà tí wọ́n mú Jésù báyìí. Immediately Jesus Christ was Pétérù caught, fa idà yọ. Peter drew out his Ó sword ṣá ẹnìkan létí and bẹ̀. cut somebody's ear. Ẹ̀gbọ́n tí Jésù Do sọ. you hear what Jesus Christ said? Kò ní kó sọ idà He ẹ̀ did nù. not tell him to Ó throw away ní that ta sword. tẹ́ padà sínú akọ ẹ̀. He said, keep back that sword in the shirt. Tẹ́ padà sínú akọ ẹ̀. Keep it back in the Ẹ shirt. tó bá fi idà la máa fi Anybody pa. that kills with the sword shall die by the sword. Nísìn Now, wọn ò tí ì pa ẹnikẹ́ni. nobody has been killed. Wọ́n kàn mú mi ni. They have just caught So me. o ò lè lo idà láti fi pààyàn So náà. you don't have the right to kill anybody Ṣùgbọ́n with tó a bá sword. pa ènìyàn, But when they kill, idà la ó fi pa ẹni tó pa that yìí. person will be killed as Tó well. sọ nìyẹn That's náà. what Jesus Christ was saying. Tẹ́ bá ti lọ sí ìwé ìfihàn If you go to the Revelation 30 verse 10. 13 verse 10, Ẹ tó bá verse 10, pààyàn nípa idà. anybody that kills by the Nípa sword idà la ó ti pa. shall by the sword be slain. Bíbélì sọ That's náà. what the Bible says. Mi ní kẹ́kẹ́ ilé lóògùn. I'm not saying you should start going to the Rárá. herbalist house. Rárá. No. Ṣùgbọ́n But ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ do things that you know that are láti fi right. protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín. That you can use to protect yourself, your family, your surroundings, your environs. O ò lè gbé ìbọn. If you cannot bear arms, Bẹ́ẹ̀ Bíbélì sọ pé ká padà sí ilé. but the Bible says we should go back Pé home. ká fi ẹ̀kọ́ Kristi tì ná. Set aside the teachings of Ká Christ. padà sí Let ilé. us go back Ṣé home. bínú Bíbélì ló wà? Is it not in the Bible? Hébérù 6 verse 1. Hebrews chapter 6 verse 1. Ṣùgbọ́n But ó ní ẹ padà sí ilé. he said go back Kẹ́ home. ṣe pípé. Do the perfection. Kí ni pípé? What is the perfection? Kí ni pípé? What's the perfection? Ó ní ṣùgbọ́n He said but ẹ má lò nípa ti èṣù. don't use it in the Ẹ ways of the ṣe devil. pẹ̀lú pàtì Ọlọ́run. Do it in the ways of God. Má ṣe oògùn tó máa bá tiyan jẹ́, má ṣe tó máa pànìyàn. má Don't ṣe do tó máa things that bẹ́ẹ̀. will destroy people's life. That will Ṣùgbọ́n kill people. àkókò ẹ̀ nìyí o. But this is the time. Àkókò rẹ̀ nìyí. This is the time. Àkókò tá a máa tọ́jú ara wa This is nìyí. the time to take care of ourselves. Jésù ni mo wá nípa tara. Jesus Christ said, Mo wá nípa physically tẹ̀mí. and spiritually. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀. We are going But to báyìí sí but now nípa tara. we have to go in the physical. Mo ti Jésù sọ nìyẹn. That's what Jesus Christ said. Mi ò ní olóṣàyà gbàgbà. I'm not saying you should be audacious. Rárá o. No. Ṣùgbọ́n But try try. tí ò bá bọ́ sí gbà náà. If it does not work after you've tried your best, Ó kù sọ́wọ́ Ọlọ́run. then it is left to God. Iṣẹ́ àwọn àpọ́sù Acts of the Apostles, 19 chapter 19, verse 12. verse 12. Pọ́ọ̀lù Paul, ó lo bàǹtẹ́. he used an Kí ni apron. bàǹtẹ́ yẹn? What's that apron Ó for? fi híìlì àwọn He ènìyàn. was using it to heal people. Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù. It is different from in Lágbára ẹ̀jẹ̀ Jesus' Jésù. name. The last name of Jesus. Ẹ̀mí nìyẹn. That is Ṣùgbọ́n tí spiritual. nǹkan mi bá ti wà, But when there are tá some bá ti other lo things, nǹkan míì, and we use some other things, tara nìyẹn. that is physical. Ṣùgbọ́n But Ọlọ́run wá support yẹ. God supported. Ìwọ tó bá ṣe oògùn If you are doing láti fi protect ìlú to ẹ, protect your own, láti fi protect ilẹ̀ ẹ, to protect your láti fi land, protect gbogbo nǹkan tó ní, to protect everything you á have, ṣiṣẹ́ fún it ọ. will work for you. Ogun ò God. ní fi ja ìwọ tọmọtaya ẹ And àtọkọ one will ẹ. not come upon you and your Tí ò ní family. fi ja ìjọ rẹ, And it will not come upon your á church. ṣiṣẹ́ fún It will ẹ. work. Ẹ má tẹ̀lé wọn o. Don't follow them. Tọ́ máa sọ wípé
ẹ má ṣe I will nǹkan say, kan don't do anything. wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje dán And they have 6, 7 policemen that are watching over them. wọ́n kó ogun jọ They have security personnel. ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá kílẹ̀ láti You protect that you ara don't yín have money to hire police. wọ́n wá ṣí ojú yín sínú church They will not put your eyes in the kẹ́ máa church. wá sí church So that you can be coming to church. kẹ́ máa wá sí church So that you can be coming to so church. tẹ́ bá fẹ́ kú kẹ́ kú. So that if you want to die, you can even die. Àbí? Is that all? irọ́ o No. àwọn ọmọjọ tèmi My own èmi members, sọ fún yín I'm báyìí telling you, ẹ má ṣe oògùn kà don't do ẹ evil má ṣe ohun tó máa charm. bá tènìyàn jẹ́ Don't do things that will destroy ṣùgbọ́n people's lives. bíbélì tí mo kóòtù fún yín For yẹn what I've quoted ẹ lọ for you, kà á go and read it ohun tó bá yẹ by kẹ́ ṣe yourself. Whatever you're supposed to do, ẹ ṣe do it. kò sẹ́ṣẹ̀ mbẹ̀. There is no sin in it. Ẹ káàbọ̀ padà. Onílò ní jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀. Lónìí ni kò ní dọ̀la, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò bàbá mi Wálé Ìpéjú ni. Ẹ ṣé gan ni. Bàbá Ṣọlá T, ẹ ṣeun gan ni. Ẹ káàbọ̀. Ìyáàfin Conspent Barry, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan. Ìmọ́lẹ̀ Yorùbá One, mo ń kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Màámi Ìyáàfin Veronica Folúkẹ́ Ògúnmọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Omidan Ọmọbọ́lá Ọládèjì Bọ́lá White, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Bàbá mi Òkèsọlá Olúwafẹ́mi, ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín o alàgbà Ọláwálé Àlàbí, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Adéníkẹ́ Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Rasheed Adek, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun gan ni. Bàbá mi Isiaka Níníọlá, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Elédùmarè á dilé àti ọ̀nà oníkálùkù yín mú. Ìyáàfin Ìyálájé, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé Global, ẹ ṣé gan ni. Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín. So nínú àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ nígbà náà, tí wọ́n fi ń gba àwọn èèyàn níyànjú pé má jẹ́ kẹ́nikẹ́ni tàn ẹ́ jẹ. Ó dàbí ohun kan táwọn èèyàn máa ń lò tán bá ṣe skíìtì tó sọ pé má dira o. Bàbá ń sọ pé má dira o. Wọ́n bá ká ẹ mọ́ tiẹ̀ bá ẹ nìyẹn. Pé má jẹ́ ẹnikẹ́ni tàn ẹ́, ṣùgbọ́n má ṣe ìkà. Má ṣohunkóhun tí ó pa ọmọlàkejì ẹ lára. Ṣùgbọ́n dáàbò bo ra ẹ, dáàbò bo ìdílé ẹ, dáàbò bo ìlú ẹ tí Elédùmarè bá fún ẹ láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Má dẹ̀ ṣe àyà gbangba tó bá lágbára ẹ̀, tó bá lẹ́mìí ẹ̀. Má claim ohun tó tó, má claim ohun tó jẹ́. Àwọn ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ ńbẹ̀ leléyìí. Another fọ́nrán bàbá yìí tí ó wà lára yìí tí mo tún fọgbọ́n ká pamọ́ òun leléyìí. Tẹ́ bá tẹ̀ka. If you decide to vote, Tí Tinubu bá ti wọlé, if Tinubu wins, gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn. all of you are going to join. Olúwa ló sọ bẹ́ẹ̀. That is God has spoken. Bí mo ṣe ń sọ yìí náà ni kẹ́ ṣe jù ú Just láì let bẹ́ẹ̀. it go live. Let it go live has spoken. Bí mo ṣe ń sọ yìí. Just the way I've said it. Yẹ ń sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń Let me sọ. say it in English so that they will Sọ understand. Yorùbá ẹ̀ kí mo sọ Yorùbá ẹ̀. Okay, sir. If Nigerians vote for APC, Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú Nigeria will APC. sink. Kódà Nàìjíríà We yóò wọ will inú ìrà. swindle in poverty, A ó and bẹ̀rẹ̀ sí ní the wẹ̀ economy nínú will be in òṣì. shambles. Kódà ọrọ̀ ajé wa yóò lọlẹ̀ sí i. If the government of APC continues, Tí ìjọba APC bá tẹ̀síwájú. Nigeria will suffer extraordinary. Kódà ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po I'm not ìlọ́po. in support of anybody. Mi ò tiẹ̀ fọwọ́ tẹ ẹnikẹ́ni As a lẹ́yìn. matter of fact, I don't vote, Kódà mi ò tiẹ̀ ń dìbò. and I will never vote. Kódà mi ò tí gbà kan ní dìbò. I am telling you that Mo ń sọ fún un pé we have never seen Archie before. a ò tiẹ̀ tí ì ní ìnira tó. Then this is when we now experience more Archie. Kódà aṣẹ̀wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni. We will be sick, the economy will be sick. Kódà àṣà rẹ̀ ọjọ́ ajé wa náà yóò ṣòjòjò. I'm not saying anybody should like. Ṣé a gbọ́ ohun tí bàbá yẹn tí wọ́n sọ? Ṣóyé wa? Mo béèrè lánàá lórí ètò pẹ̀lú ìyáàfin Fúnkẹ́ Ìyálájé Global. Mo ní ṣé ohun tí bàbá yẹn sọ sójọra wọn àbí ò jọra wọn? Sójọ mọ́ ohun tó padà ń ṣẹlẹ̀ èmi àti yín tá a jọ ń rí àbí kò jọ mọ́? Àwa wá promote anybody pé bóyá
ẹnìkan ló ń sọ nǹkan kan tó ń rí bẹ́ẹ̀ àbí ni ò sọ nǹkan kan. A sì wá sọ̀rọ̀ ẹgbẹ́ olóṣèlú kankan pé ẹgbẹ́ olóṣèlú kan da ìkan ò da rárá. Gbogbo yín lẹ mọ̀ mí látilẹ̀. Kò sí kankan tó kàn mí pẹ̀lú kankan nu gbogbo wọn àbí ẹgbẹ́ olóṣèlú kankan látilẹ̀. Ohun tó dájú ni pé a ti sọ yí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ lágbájá lè ṣe lágbájá ò lè ṣe kọ́. Ọ̀rọ̀ kan pín Nàìjíríà kí Yorùbá máa lọ kí Ìgbò máa lọ káúsá máa lọ ni. Báúsá bá fẹ́ máa jẹ́ Nàìjíríà kán jẹ́ kán lọ máa jẹ kò sí wàhálà. Ohun tá a tẹnumọ́ tá a ti ń sọ látilẹ̀ nìyẹn tá a kúrò lórí ẹ̀. So kẹ́nikẹ́ni má ṣì wá gbọ́ kẹ má rò pé bóyá wọ́n wá ṣèpolongo fáwọn ẹgbẹ́ kan ni àwọn kan ló sponsor wọn àwọn kan ló rán wọn. No. Now ẹ jẹ́ ká wá sórí ọ̀rọ̀ tá a wà. Mo ṣètò kan lẹ́nujọ́ mẹ́ta yìí tí mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu àwọn bàbá wa nínú Olúwa kan. Ohun tí wọ́n sọ jáde àti bí wọ́n ṣe ń gbìyànjú àti kó páńpẹ́ ọpọlọ sí gbogbo èèyàn lórí pé ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ òun ló gbé wa débi tá a wà yìí àbóun ló ń fa ohun tó ń ṣẹlẹ̀ pé kán má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹni tí ò jẹ gbì kì í kú gbì. Àwọn àtàwọn tán jọ kóra wọn jọ tán jọ bàálù yẹn jẹ́ débi tó dé ni kán jọ lọ máa gba àwẹ̀ wọn kán sì jọ lọ máa gba àdúrà wọn. Àwẹ̀ àtàdúrà tán wáyé wọn wá gbà pẹ̀lú irọ́ tí wọ́n parọ́ fáwọn èèyàn pé kán máa gba àwẹ̀ àtàdúrà kí nǹkan lè dáa. Tóńkálùkù wọn ó tilẹ̀kùn mọ́rí nínú ilé wọn àtàwọn ọmọ wọn àtìyàwó wọn tí wọ́n ó jẹun yóò bá kán. Ẹ bá wò wọ́n wọn ò fìgbà kan rù rí wọn ò fijọ́ kan rù rí wọn ò jọ bí ẹni tó ń gbàwẹ̀ ṣùgbọ́n wọn ò mọ̀ tẹnumọ́ pé àwẹ̀ àti àdúrà ni ó yanjú ẹ̀ o. Àwọn èèyàn gbogbo èèyàn ti ṣẹ̀ ní o ẹ̀ṣẹ̀ ló ń kóyà jẹ orílẹ̀-èdè o. Meanwhile what most of us fail to ask ni pé okay ẹ̀ṣẹ̀ wo gangan la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ pàtó? Ta ló wá ṣe ẹ̀ṣẹ̀ yẹn gangan? Àti pé bó làwọn tó ń ṣe ẹ̀ṣẹ̀ gangan tó bá tiẹ̀ jẹ́ṣẹ̀ ni tí wọ́n ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ tó le jù bó ni wọ́n ṣe ń sanra tán ń yọ ẹ̀kẹ́ tí bank account wọn ń tóbi sí tí wọ́n ń kọ́lé jọ tán ń ra ọkọ̀ jọ tán ń travel lọ ibi tó wù wọ́n. Àwọn tí ò wá ṣẹ̀ tí wọ́n ń di ẹrù ẹ̀ṣẹ̀ kọ́ lọ́rùn tó wá jáwọn ni wọ́n ń jìyà lọ. Alàjà ní fara gbọgbẹ́. Ṣùgbọ́n máa ń ṣe ni láàánú lọ́pọ̀lọpọ̀ ìgbà pé tá a bá ti ń sọ̀rọ̀ tá a bá ń tọ́ka sáwọn kinní àwọn èèyàn kan tán ti sọra wọn dẹrú ayé tó jẹ́ pé wọ́n ti ríra wọn bíi pé ẹrú náà wá ṣe nílé ayé wọn ẹrú yẹn náà dẹ̀ fẹ́ ṣekú. Wọ́n á ní kẹ́ má sọ̀rọ̀ sí wọn. Wọ́n á ní kẹ́ má fẹnu ba nǹkan tí ò dáa tí wọ́n ń ṣe. Wọ́n máa wá ní àwọn lọ sínú ìwé mímọ́ àwọn mọ kóòtù kinní kan bẹ̀ láti dẹ́rùbà yín láti já yín láyà láti sọ fún yín pé ẹ tó bẹ́ẹ̀ kẹ́ mọ sọ̀rọ̀ sáwọn èèyàn wọ̀nyí. These are sycophants. All these are sycophants that has nothing better to do in their life. Some of them will even come out and attack you. They will curse you out. Wọ́n máa gbé ìran wọn ìrandíran àti àrọ́mọdọ́mọ wọn wọ́n máa gbé wọn gégùn láì ṣe àwa tí wọ́n mọ̀ yín pé ọ̀rọ̀ touch not my anointed àwọn èèyàn ẹ̀yà bíi titi wa gangan lélẹ́dùmarè ṣe fún àwa tó yàn tó ṣàdá tó ní nígbà tá a bá rohun tí ò dáa ká dúró sórí òótọ́ ká sì sọ òótọ́ ń bẹ̀ àwa ní we are the anointed of God, not your so-called daddy GOs and mommy GOs that are lying to you, that are deceiving you. The ones that live in sins every day of their life, but they will point accusing fingers and say, all of you are living in sins. They are holy, and they are not holy. They are actually brainwashing you so that they can keep you in check and keep you under control. Now, to drive my point home, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n rán wa létí kinní kan. Mo fẹ́ rán wa létí kinní kan. Bẹ́ẹ̀ ni. There was this
popular event, popular incident in the year 1993. Nǹkan kan ṣẹlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá rántí gbogbo all the fathers in the house, all the elderly people in the house. Gbogbo ẹ̀yin màmá wa tẹ́ ti dàgbà. Tẹ́ máa ń rántí nǹkan. 1993 ẹ rán mi létí tí n bá ṣe mistake. Ìyàn mú right? Ìyàn mú ní 1993 ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú if I'm not mistaken. Pàápàá jùlọ ìyàn yẹn mú ó lágbára ní orílẹ̀-èdè Sudan. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ síbẹ̀ tẹ́ bá rántí tó bá dẹ̀ jẹ́ irọ́ ni mò ń pa ẹ sọ pé mò ń parọ́. Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí. In 1993, there was a great famine in Africa, most especially in Sudan, and children are dying. Remind me, please. I'm waiting. I need to see the comments. Do you all remember this, or do some of us remember this? In 1993, there was famine in the land, in Africa, but Sudan especially. Do we all remember this? I need to see the comment. I'm waiting for the comment. Comment yẹn ló ń dá mi dúró báyìí o. I'm waiting for the comment. Comment yẹn ló ń dá mi dúró. While I'm waiting, I'm going to proceed so that we don't waste too much time on that. Now, there was famine in Sudan, right? People are dying. Pàápàá jùlọ àwọn bẹ́ẹ̀ ni ẹ ṣe yà ẹni tó wà lábẹ́ àkọlé orúkọ D-Ray ẹ ṣe gan ni. Actually, it was all over Africa. But àwọn ìlú tí kinní yẹn tó ṣẹlẹ̀ sí jù tó ìtì jù ó ní ẹ̀ ń kọ yẹn. Sudan was the worst for it as at that time. Àwọn èèyàn wá ń kú, àwọn ọmọ wá ń kú, oríṣiríṣi kan ṣẹlẹ̀. Ibi tí nǹkan lè dé nígbà yẹn, àwọn United Nations wọ́n ní láti lọ kọ́ àwọn feeding center, àwọn ilé tán ti ń fúnyàn lóúnjẹ sí àwọn ìlú tá ń dárúkọ yìí. Most especially places like Sudan and Somalia. Àwọn àjọ àgbáyé wọ́n lọ ń kọ́ ibi tí wọ́n ti ń fún àwọn èèyàn lóúnjẹ, wọ́n ń kọ́ síbẹ̀. Then the news were going round. Gbogbo wa la mọ̀ ẹyẹ tí wọ́n ń pè ní vulture. We all know the bird called vulture. Ẹ jọ̀ọ́, the elderly people in the house, ẹni tó bá mọ ìtumọ̀ ẹyẹ tó ń pè ní vulture ní Yorùbá, mo mọ̀ o, màá kọ if I have to write it. Ẹni tó bá mọ ìtumọ̀ ẹyẹ tí wọ́n ń pè ní vulture ní Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ káwọn èèyàn rí kán lè mọ ẹyẹ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹyẹ tí wọ́n ń pè ní vulture, ẹ bá mi sọ ìtumọ̀ ẹ̀ ní Yorùbá. Ẹ ṣé bàbá mi Wálé Ikúju ni ẹyẹ igún. Well, a lè pè ní ẹyẹ igún, but ó kù orúkọ kan. A lè pè ní gúnugún, igún. Ó dà pé tí mi bá ṣe àṣìṣe, a lè pè ní àkàlàmàgbò. Àkàlàmàgbò, if I'm not mistaken. Torí nínú ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ìran igún ló ń jẹbọ, ìran àkàlà wọn á jòkú. Ṣó ti yé wa? Nínú ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ìran igún ní ń jẹbọ, ìran àkàlà á jòkú. So a lè pè ní ẹyẹ àkàlà, ẹyẹ àkàlàmàgbò. So for those of us that don't know, when I say vulture, I'm referring to either you call it ẹyẹ igún or ẹyẹ àkàlà. Now, let's move on. Eléyìí tí mo wá ń sọ yìí, ẹ ṣé bàbá mi Wálé Àlàbí. Thank you. Ó dà pé ara àwọn èèyàn wa tí wọ́n kọ́ náà, àwọn náà ó ti yé wọn báyìí. But ṣé mọ̀ pé lórí ètò yìí,
gbogbo wa à ń learn from each other ni kò sẹ́ni tó mọ nǹkan kan tán so ẹyẹ àkàlà gangan òun ni vulture ẹyẹ àkàlà now okay bàbá mi Dire tún ní ẹyẹ àkàlà is hornbill we need to get to the root of it èwo ni kí ni ìtumọ̀ vulture ní Yorùbá you see ara ohun tá à ń sọ ni ṣùgbọ́n tí n bá lọ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá táwọn bàbá wa máa ń sọ wọn ní ìran igún ní ń jẹbọ ìran àkàlà àjòkú ìran igún ní ń jẹbọ ìran àkàlà àjòkú so that's why I'm leaning I lean more towards vulture being àkàlà as in àkàlàmàgbò àkànàmàgbò gan ni wọ́n pè é. Now, but while we are doing our research on that, let's move on. Either we agree that it's igun or àkàlà. Let's move on. Bóyá ẹyẹ yẹn ni à ń sọ. Now, àwọn ẹyẹ yìí gbogbo wa la mọ̀ pé wọ́n pọ̀ ní àwọn agbègbè bíi Somalia, bíi Sudan. Pàápàá jùlọ nígbà yẹn tí ìyàn mú tó di pé àwọn èèyàn ń kú pẹ́ẹ́pẹ́ wọ́n kàn ń kú pin ni ikú ó wá di tọrọ kọ́bọ̀ ó di tọrọ fọ́nkálé tó jẹ́ pé people are just dying of hunger. Ìròyìn ń lọ káàkiri. Ó ní ọ̀dọ́mọkùnrin kan nígbà yẹn ó wá láti South Africa. Oníṣẹ́ ìròyìn ni ìròyìn aláwòrán tá a ya fọ́tò ká fi sọ̀ròyìn òun lòun ń ṣe is a photojournalist. Sọ̀rọ̀ mi ń yé wa. And his name is Kevin Carter. So while I'm talking about this, please, if you want, you can go online and Google this. Ẹ mọ̀ pé èmi fẹ́ràn pé tá a bá ń sọ̀rọ̀, mo máa ń fẹ́ kí gbogbo wa káwa náà ká lọ wo ohun tí mò ń sọ, tí mo bá fi parọ́ àbí tó bá dé òótọ́. Go and Google Kevin Carter story. Bẹ́ẹ̀ ni bàbá mi Dire, bẹ́ẹ̀ ni. Go and Google Kevin Carter story. Okay, ẹ ṣé bàbá mi. Now, go and Google Kevin Carter story. Kevin Carter is a photojournalist. But nǹkan tó máa tètè help yín tẹ́ máa fi tètè rí story yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín. Google the story of the two vultures. The story of the two vultures. When you Google the story of the two vultures. Kẹ́lẹ́ tètè rí. Ẹ má bínú o. But later ni title yẹn the story of the two vultures. The actual story, in the actual story, there was only one vulture in that picture. Ẹyẹ kan ṣoṣo ló wà nínú àwòrán tí arákùnrin yẹn yà. Now, arákùnrin ó wá láti orílẹ̀-èdè South Africa. Ó wá ní Sudan. Ó rí ọ̀dọ́mọdé, ọmọ kíkíní, ọmọ pínísín, ọmọ obìnrin. Ó rí lójú ọ̀nà. Ọmọ yìí gbogbo ara ẹ̀ ó ti look fragile, asán egungun ni. Ẹ mọ̀ bí pé ó ń wọ́ lọ, ó ń gbìyànjú àti débì kan ó ń wọ́ lọ. Bó ṣe ń wọ́ lọ tó ń lọ, ẹyẹ vulture yẹn náà ó ń hang around ọmọ yẹn because ẹyẹ vulture yẹn ń dúró pé kọ́mọ yẹn kó gbẹ́mìí mì kó kú kóun lè jẹ ọmọ yẹn. Ẹyẹ yẹn fẹ́ fi ọmọ yẹn ṣe oúnjẹ ló ṣe ń tẹ̀lé. Ẹyẹ yẹn fẹ́ fi ọmọ yẹn ṣe oúnjẹ ló ṣe ń tẹ̀lé ọmọ yẹn toró ti rí ọmọ yẹn pé ó ti weak kò lágbára mọ́ ó sì lè kú at any time. Tó bá ti wá kú òun ó feed on the flesh and any other thing. Ó wá ń tẹ̀lé ọmọ yẹn. Bó ṣe ń tẹ̀lé ọmọ yẹn, ọ̀gbẹ́ni ayàwòrán yìí ó rí situation yẹn ó wá dúró síbẹ̀.
ó gbé kámẹ́rà ẹ̀ jáde gẹ́gẹ́ bí oníròyìn ayàwòrán ó wá ya fọ́nrán yẹn wá di ohun tó lọ káàkiri àgbáyé tí gbogbo èèyàn rí tí wọ́n wá ń ṣe àmọ́ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ àjọ àgbáyé tí wọ́n máa ń fúnyàn ní àmì ẹ̀yẹ téèyàn bá ṣe dáadáa nípele nǹkan, they call it the Pulitzer Prize. Ní ọdún yẹn Kevin Carter òun ló gba Pulitzer Prize for the best photography that tells a story. Òun ni wọ́n fún ní Pulitzer Prize ní gbogbo àgbáyé. Ó dàbí ìgbà tá a bá ń sọ̀rọ̀ bàbá wa Wọlé Ṣóyínká as a Nobel laureate. But awọ́ọ̀dù tí bàbá wa Wọlé Ṣóyínká ó yàtọ̀ o. Àwọn ò exploit anybody láti get award wọn. Ibi tí mò ń lọ gangan la fẹ́ dé. Fún ẹ̀yin tí ẹ fẹ́ràn kẹ́ máa jáde kẹ́ wá máa condemn àwọn èèyàn tó fẹ́ sọ tòótọ́ fún gbogbo àwọn èèyàn tó ń ṣìyàn lọ́nà. Gbogbo àwọn tó ń forúkọ Elédùmarè tó ń forúkọ Ọlọ́run jalè tí wọ́n ń kó àwọn èèyàn sínú páńpẹ́ ọpọlọ. Ẹ̀yin tẹ́ máa ń jáde láti wá attack àwọn èèyàn tí Elédùmarè rán láti wá ṣí wọn níyè, láti wá jí ẹ̀rí ọkàn wọn tó ti kú dìde pé ṣé ẹ lẹ́rìí ọkàn ni, ẹ jẹ́ kẹ́rí ọkàn yín kó máa jẹ yín kẹ́ stop iṣẹ́ láabi tẹ́ ń ṣe. Ṣùgbọ́n tẹ́yìn kan tẹ́ sọra yín di sycophant, tẹ́ máa jáde tẹ́ wá máa attack irú àwọn bẹ́ẹ̀ pé kán pẹnu wọn mọ́ kán má sọ̀rọ̀ mọ́. Tẹ́ máa ṣépè léran-díran yín tẹ́lẹ̀ ń ṣépè lé wọn. Tẹ́ máa ṣépè sínú ayé ara yín tẹ́lẹ̀ ń ṣépè sílé ayé ẹnìkan. Tẹ́ mọ̀ pé ẹni tí Elédùmarè rán níṣẹ́ kò sẹ́ni tó lè dá dúró, kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé kó má sọ nǹkan tí a rán. Tẹ́ mọ̀ pé ègún lẹ̀ ń gé fúnra yín. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lẹ́ni lesson nínú eléyìí ni. Nítorí pé àwọn tẹ́ ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tẹ́ ń pọ́nlé situation tí wọ́n wà, ọ̀rọ̀ wọn dàbí ti arákùnrin ayàwòrán yẹn ni. Gbogbo àgbáyé ń gbé arákùnrin gẹ́gẹ́gẹ́, wọ́n ń celebrate ẹ̀. Ó gba Pulitzer Award for that photography. Ọmọ tí vulture tó ń dúró kó kú láti jẹ. Gbé òun ló gbé ròyìn jáde tó jẹ́ ká rí o. Ó capture dáadáa pẹ̀lú picture yẹn. It's a picture perfect situation. Then they gave him the Pulitzer Prize. Inú ẹ̀ ń dùn. Gbogbo ilé ìròyìn káàkiri, both audio and audio fiction, wọ́n ń pè káàkiri, wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ń ṣe ayẹyẹ. Inú ẹ̀ ń dùn, ó ń sọ ohun tó ṣe àti bó ṣe rọ́mọ yẹn, bó ṣe ya fọ́tò. Until ọjọ́ kan, wọ́n wá ń ṣe ètò, wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n wọ́n gba àwọn èèyàn láàyè láti pè wọlé máa béèrè ìbéèrè. Ẹnìkan wá pè wọlé, ó wá ní ìwọ arákùnrin Kevin, ìwọ arákùnrin Kevin Carter, jọ dákun ọmọ tó ya fọ́tò ẹ̀ tó wà nínú àwòrán yìí, kí ló ṣẹlẹ̀ sọmọ yìí? Èmi àti yín ẹ jẹ́ ká rántí ìgbà tó rí ọmọ yìí ò tí ì kú o. Àbí? Àmọ́ ọmọ yìí wà nínú ewu nítorí pé ẹyẹ yẹn ti ń tẹ̀lé, ó ń rà bàbà yìí ká pé kò ní pẹ́ kú, tó bá kú òun ó jẹ́. Arákùnrin yìí rí, ó ya fọ́tò tó yà yẹn, ó make sure pé ẹyẹ yẹn hàn ń bẹ̀ àti bẹ́yẹ yẹn ṣe súnmọ́ bí tọmọ yẹn wà tó, ó capture everything, tó fi capture interest gbogbo èèyàn pé situation is bad. Ẹni wá bí pé kí ló padà ṣẹlẹ̀ sọmọ tó wà nù fọ́tò tó yà yìí? Ìdáhùn tí Kevin Carter tó fún oníbèrè yẹn ni pé èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ sí, torí pé ìgbà tí mo yàwòrán yẹn, ẹ máa gbọ́ excuse ẹ o, ìgbà tí mo yàwòrán yẹn èmi ń kánjú torí mo ní ọkọ̀ òfurufú tí mo fẹ́ lọ wọ̀, mi ò dẹ̀ fẹ́ kán já mi lẹ̀, so èmi kàn yàwòrán mo kú ńbẹ̀ ni, mi ò mọ ohun tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn. Arákùnrin tó béèrè ìbéèrè yẹn wá sọ fún Kevin Carter pé dájúdájú èmi sọ fún ọ wípé fọ́tò méjì ló wà ńbẹ̀ ńjọ́ tó yàwòrán yẹn. Fọ́tò kejì ló gbé kámẹ́rà tó yàwòrán yẹn dání. Sọ̀rọ̀ mi yé wa?
ẹ jẹ́ kọ́rọ̀ mi yé wa dáadáa o. I want you to make sense out of this. This is a popular story and it is online. You can go read it and learn 1 or 2 lessons from it. Nobody is perfect. But I'm using this to speak to everybody's conscience, especially those of you that will come online and condemn those of us that are trying to tell these people that are deceiving our people, that are exploiting them, that don't care if these people will lose their life or means of livelihood at the end of the day and become beggars. And you will come out and attack us and start telling us that we are agents of evil. I'm trying to appeal to your conscience. If you have none, or if your conscience is dead, we want to wake it up so that you can stop. Àwa ò ro kú sẹ́nikẹ́ni nínú yín, àdẹ̀fẹ́ kẹ́nikẹ́ni kú. Gbogbo àwọn olè, àfà àti wòlíì tí wọ́n ń parọ́ fáwọn èèyàn, tí wọ́n kọ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn yẹn, àwa ò ro kú sí wọn o. Tá a bá jí conscience wọn dìde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìbẹ̀rù Ọlọ́run, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìfọmọnìyàn ṣe, àwa ò gbàdúrà kú fún wọn. A fẹ́ kán ronú, kán yí padà ni, kán tú ayé ṣe. Àwa ò fẹ́ kírú nǹkan tó ṣẹlẹ̀ sí Kevin Carter, a fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn, nítorí pé kí ni? Lẹ́yìn tí arákùnrin yẹn sọ fún Kevin Carter pé lọ́jọ́ tó yàwòrán yẹn, fọ́tò méjì ló wà ńbẹ̀. Fọ́tò ẹlẹ́ẹ̀kejì lèyí tó gbé kámẹ́rà dání. Lélẹ̀ tó jẹ́ pé nínú èsì tó fún arákùnrin yẹn pẹ̀lú pé òun ò mọ ohun tó padà ṣẹlẹ̀ sọ́mọ yẹn, òun ló jẹ́ kọ́gbẹ́ni yẹn dá lóhùn pé fọ́tò méjì ló wà ńbẹ̀ ńjọ́ yẹn, kì í ṣe ẹyọ kan. Lóòótọ́ ẹyọ kan ló wà nínú fọ́tò tó yà. Fọ́tò ẹlẹ́ẹ̀kejì gangan òun ló gbé kámẹ́rà dání tó ya fọ́tò yẹn. So tá a bá ń sọ̀rọ̀ láti ṣe ìtanijí fún gbogbo àwọn tó ń ba ilẹ̀ wa, tó ń bàlú wa jẹ́, gbogbo àwọn tí wọ́n ń gbaṣẹ́ àwọn tó kó àwọn èèyàn wa lẹ́rú, tó ń gbaṣẹ́ wọn ṣe to keep them in bondage. Tá a bá ń try àti ṣe ìtanijí fún wọn pé ẹ̀rí ọkàn wọn tó ti kú, a fẹ́ jí dìde kán lè jáwọ́ nínú iṣẹ́ ẹbí. Tẹ́ wá mú, tẹ́ wá ń jáde, tẹ́ ń sọ fún wa pé ká pẹnu mọ́, ká má sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin náà ẹ lọ́wọ́ nínú iṣẹ́ ẹbí tí wọ́n ń ṣe. Ìkànkan lẹ́yìn pẹ̀lú àwọn tẹ́ ń defend, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ ní máa defend nǹkan tí ò dáa. Ẹ ní máa wá attack àwọn èèyàn pé kán má sọ̀rọ̀. Tẹ́yin ò bá lè sọ̀rọ̀, ẹ dákẹ́. Ẹ jẹ́ káwọn tó lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn tí wọ́n ń bá sọ̀rọ̀, ẹ jẹ́ kán ráyè tẹ́tí gbọ́, kán lè ṣe àtúnṣe. Ẹ má jáde wá máa attack àwọn èèyàn pé ìránṣẹ́ Sátánì ni wọ́n, kán má sọ̀rọ̀ mọ́. Ṣé wọ́n wà ń bẹ̀ ńgbà tí Sátánì recruit àwọn èèyàn tó ní kán máa ṣiṣẹ́ fóun? Ṣé sojú ẹ̀ ló ṣe? Ìwọ gangan ni ìránṣẹ́ kíṣẹ́ tó ń jíṣẹ́ kíṣẹ́, àtiṣẹ́ tán rán yín àtèyí tí wọ́n rán yín tẹ̀ ń jẹ káàkiri nítorí àtẹnujẹ. Lẹ́yìn ọ̀rọ̀ tí arákùnrin sọ fún Kevin Carter, Kevin Carter ìrẹ̀wẹ̀sì ọkàn dé bá pẹ̀lú pé ó gba àwọ́ọ̀dù Pulitzer Award tó yẹ kínú ẹ̀ máa dùn. Ìbànújẹ́ dé bá. Ó gba àwọ́ọ̀dù yẹn kò pẹ́ lẹ́yìn tó gba àwọ́ọ̀dù yẹn tó gba ẹ̀mí ara ẹ̀. Ó para ẹ̀ dànù nítorí pé ó realize pé ohun tó ń ṣe níjọ́ yẹn ohun tí ò dáa ni. Nítorí pé kí ni? Ọmọ tó rí tó ń wọ́ lọ yìí tó ti fẹ́ kú, tó wá rí ẹyẹ fọ́chọ̀ tó ń tẹ̀lé ọmọ yẹn, ibo lọmọ yẹn ń lọ? Ọmọ yẹn ń lọ sí ibi tí àwọn àjọ àgbáyé tí wọ́n gbé kalẹ̀ pé kán ti máa fún àwọn èèyàn tí ò róúnjẹ lóúnjẹ jẹ. Ibẹ̀ lọmọ yẹn ń wọ́ lọ. Ìrònú pé ó yẹ kó gbé ọmọ yẹn ni, kó gbé ọmọ yẹn débi tó ń lọ, kò bá wàá gbé débẹ̀ tán. Ṣé wọn pé bẹ́ẹ̀ nìyẹn ṣe bí ní ìbéèrè pé dákun kí ló ṣẹlẹ̀ sí ọmọ tó ya fọ́tò yẹn? Ká ló lè sọ ni pé mo gbé, mo wá gbé lọ bí tó ń lọ, torí ibi tí àwọn àjọ àgbáyé gbé kalẹ̀ pé kán ti máa fáwọn tí ò lóúnjẹ
ibẹ̀ ló ń lọ mo wá ìgbà tí mo ya fọ́tò yẹn tán mo wá gbé lọ bóyá Kevin Carter máa wà láyé lénìí a sì máa celebrate fọ́tò yẹn àti Kevin Carter títí dìsìn ṣùgbọ́n nítorí pé òun kàn lo opportunity pé this is a picture perfect moment láti ṣe kíni láti gbéra mi hàn fáyé lórí iṣẹ́ tí mò ń ṣe kò ro ti pé tọmọlúàbí humanity ẹ̀mí ọmọ èèyàn tó wà involved in that situation kò appeal sí the only thing that appealed to him at that moment was the picture perfect moment to capture that situation with the vulture in the background very close to that little child that is already fragile and at the brink of death. He never thought about helping that child to get to where the food is. Which means, as at that time, he has no conscience about humanity. He has no conscience about the survival of that child until the day when the caller called in and poke his conscience that you are forgetting something here, my friend. You are not remembering that boy could have been saved. Rather than the picture, you could have picked this child up and taken him to where he was trying to where she was trying to get to. And perhaps maybe that child will survive. Àti ráwọn ọmọ tó worst jù yẹn lọ, tán padà nurture them back to life, tán dẹ̀ ṣoríire láyé. Why am I saying this? Why am I starting with this? This is to appeal to the conscience of each and every one of us that whatever we are doing, in whatever situation we find ourselves, your first priority is not how you are going to monetize it, how you are going to be popular with it, or how people will see you as a hero. But the first thing is when it involves other people's life, how we are going to save lives, how people's lives will be saved. So me trying to poke the conscience of the bad people that call themselves prophet of God, exploiting people and not thinking twice about it. I'm not your problem. I'm just trying to awaken their dead conscience. Babe, don't you have any conscience? Think about this. Other people saying the same thing or doing the same thing, they are not attacking them. They are just delivering a message. Gbogbo wa la wá sáré ìje nílé ayé, oníkálukú ló ní talent, oníkálukú la rán níṣẹ́. Ọ̀nà tá a gbà rán oníkálukú ó yàtọ̀ síra wọn. While you are doing yours, let me do mine. Don't disturb me in my race. Don't be a stumbling block. Don't be an enemy of progress by coming out and calling us names. Ọmọ burúkú ni wọ́n. Can you define ọmọ burúkú? Then àwọn bàbá burúkú náà làwọn bàbá tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn tí ò ní tán fi ń ṣara rindin náà. Ìyá burúkú ni ìyá tó ń gbowó lọ́wọ́ ẹni tí ò ní tó fi ń ṣara rindin tí ò kọ̀ táwọn yẹn bá kú. Tó dẹ̀ kówó yẹn tó kó síbì kan, tó dẹ̀ mọ̀ pé owó yẹn wà níbì kan, oúnjẹ wà níbì kan, and people are dying. Kò dẹ̀ lè kó jáde, kò lè sọ pé ẹ máa bọ̀ ẹ jájọ máa pín kínní. Kò lè jáde kó sọ pé ọwọ́ yín náà ni mo ti kó gbogbo kínní ìjọ. Tí n bá tiẹ̀ ń fún yín díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ ń sìn, kò dá nǹkan kan lára mi. But some of you will come out and attack us pé wọ́n fẹ́ bà ilé ayé jẹ́. Ilé ayé wo náà fẹ́ bàjẹ́? You will curse your ancestors and say they are not good. Gbogbo wa wọn ò dáa. But your new religion and everything you brought. So show us and tell us, what development have you brought? Huh? What good have you done the people? Show us, tell us. Tell us how you are different. Tell us how you are different from the people you took over from the people you are attacking. I stand to be corrected.
And I kept saying this, I will keep on saying it. I will debate anybody and prove to you that at any point in time that you said your ancestors are evil, they are doing something bad, I'll bring out evidence that will show you that your so-called good people from other countries that you believe in, that you are following, they are doing worse than whatever you thought your ancestors were doing. As at that same time, they were doing worse. I will prove it to you with evidence. So what are we talking about? I have to say that, Tori, I'm not going to lie to you. I receive a lot of threat messages, a lot of messages in my inbox. People telling me this, telling me that. Because of what? Are these people God? Are they God? No. They are God of men that call themselves men of God. They are God of women that call themselves women of God. And they are not God. So I don't know. Mi ò mọ̀gbà tí Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, àtòjíṣẹ́ Ọlọ́run di ẹni tó ní àwọn squad, àwọn group tó máa threaten life other people nítorí pé wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. And you say you want to preach God to me. You're actually telling me you don't know who or what God is. I know God more than you. I know God more than you. Iṣẹ́ gan tó yẹ kẹ́ ẹ máa ṣe láti tú society wa ṣe, láti tú àjọ wa ṣe. All of you have failed. You've all failed woefully. Ẹ̀yin gan lẹ ń ba òjò wa jẹ́, tẹ́ ń ba society wa jẹ́ pẹ̀lú irọ́ tẹ́ ń pa káàkiri. Torí pé àwa fẹ́ prick conscience yín tó ti kú yẹn láti jí dìde pé iṣẹ́ lábì lẹ́ ń ṣe, ẹ stop ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe. Then you want to send your goons out. Àwọn eruku yín, ẹ fẹ́ dá wọn síta láti máa pariwo mọ́ wa, láti pa wá lẹ́nu mọ́. Ègbé ni fún ẹni tó lè pa ẹran ara tí kò lè pa ẹ̀mí. Ègbé ni fúnrú ẹni bẹ́ẹ̀. Ègbé ni fún ẹni tó lè pààyàn tí ò lè jí dìde kó tún tupa, kó tún jí dìde kó tún tupa, kó tún jí dìde kó tún tupa, kó ní wò ó. Gbogbo tú tó wù mí ni màá máa fi ẹ́ pa, ìwọ ni mò ń pa tí mò ń tún jí, tí mò ń pa tí mò ń tún jí. Because guess what? It is only once. Ẹ̀kan náà ni. Lẹ́yìn ẹ̀, there is nothing else. Lẹ́yìn ẹ̀, there is nothing else. Oh, òórò, oníwọ̀ lè fìyàn ṣẹ̀sín, ó lè fìyàn jẹ̀yà, right? Tó bá gbìyànjú ẹ̀ tó bá dórí ẹ̀ àbọ́mọ ẹ ló lọ yílé ńkọ́? Ìyẹn ńkọ́? Ìyẹn ńkọ́? Ẹ ṣé bàbá mi Àkàlàmàgbò TV. Thank you so much. Ẹ káàbọ̀ sórí ètò. Now, back to what we were talking about. So, fún ẹ̀yin tí ẹ bá ní interest, you can actually go and check out that story. It's a lot of lessons to be learned from it. Yes, Kevin Carter got his Pulitzer Prize. He became popular. But at the end of the day, he became depressed and took his own life. He committed suicide because he finally realized that what he did was not the best. He finally realized that he did not do anything to help that poor girl. Rather, he was doing something else to make himself popular. So, Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. That is for those of you that are attacking people that wants to prick and awaken the dead conscience of your so-called daddy GOs and mommy GOs that are feeding you with lies.
that if there's any conscience left in them, this is the time for that conscience to wake up and for them to know that they need to give back to the people. They need to help the people, not compound their problem by telling them where they have sinned. Tell them what their sins are. If truly they have sinned and you know they have sinned, you know their sins. Tell them their sins. Tell them what sins have they committed that is making them suffer, that is bringing trouble, bringing famine to the land. Rather than face the simple fact, there's a problem. We are of different culture. We are of different upbringing. And whatever they have formed for so long is not working out. And we all need to go our separate ways. But just because of what you people are getting from that present situation, just because of the money coming in, you don't want that to happen. So you would rather feed them lies and give them false hopes. You feed them lies and give them false hopes. Then you tell them to keep praying and fasting. Mo gbọ́ wọn ní gómìnà kan náà jáde lókè ọ̀yà ó sọ pé òun ti declare, governor ń declare káwọn èèyàn lọ mọ gbàdúrà kan mọ fast. Is that the solution? Ẹ béèrè lọ́wọ́ governor yẹn ṣóun máa gbàdúrà ṣé okay ṣóun máa gbàdúrà ṣó máa fast? Ṣóun náà máa gbàdúrà ṣó máa fast? Alàjà ló ń gbọgbẹ́. Now, let's come back to our main topic. Mo kí gbogbo wa tí a ti wà lórí ètò. Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Hey, Mr. John Ross. From all of us here on this channel, on this platform, we're wishing you a happy birthday and many more blissful and prosperous years. May you live long in good health. And I'm going to pray and use the name that I know in my own language. You may not understand, but I'm still praying for you. May Eledumare grant you all your heart wishes. May Eledumare grant you all your positive heart desires. I don't know how many years you are requesting for Eledumare to grant you to live on earth, but I join you today, and I pray that may Eledumare grant you as many years as you want to live on earth. And may you live those years in good health. I pray today that may you not know sorrow. So, wish John Ross, wish any happy birthday. Actually, I'm seeing him for the first time. It's not like I knew him before, but Elédùmarè ní irú wọn náà darapọ̀ mọ́ wa lénìí ni. So I dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Wish any happy birthday. Let's wish him well, please. So let's come back to the topic of the day. Money, pick up your pen and write a letter to your former slave masters and their current stooges. Mo dẹ̀ ti try láti gbìyànjú láti ṣàlàyé fún wa àwọn wo ni former slave masters, àwọn wo ni current stooges wọn. Your former slave masters are the people that came into your land, even though they knew you don't need them, but they came into your land and stylishly, technically, they took our ancestors away in shackles, in chains. They took them away as slaves so they can use them on their own land, to till the land for them, to develop their own country for them. Eshe Babami. Mr. John Ross, you can see the people are wishing you a happy birthday. We love you. Eledumare love you. And you are welcome to our midst. Now,
wọ́n wá láti ibi tí oníkálukú wọn ti wá, wọ́n wá káàkiri. Bá ṣe láwọn tó wá tán gbé ẹ̀sìn ti Mùsùlùmí wá, láwọn tó wá tó gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà wá. Ṣùgbọ́n ṣe rí àwọn kinní kan wà tó rújú, ṣe mọ̀ pé wọ́n ti da history wa rú lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ pé kò yé wa. Àwọn nǹkan tá a bá rí àbí tán bá sọ fún wa, táwọn tó rántí bá sọ fún wa, òun náà là ń mú mọ́ra wọn tá à ń lò. But recently, Elédùmarè ti ń ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ bí nǹkan ọ̀kọ̀ọ̀kọ̀ tá a mọ̀. Wọ́n ti ń wú jáde káàkiri láwọn ìhà kọ̀ọ̀kan. Especially míì gan ibi tá a fojú sí tá a retí ni ó ti lọ jáde wá pé ṣe mọ̀ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, ṣe gbé léyìí àbí ṣe rí léyìí, àti ń rí wọn káàkiri. Ara rú ẹ̀ ni wípé a ti ń rí àwọn àgbà kọ̀ọ̀kan tí wọ́n ti ń jáde tí wọ́n ti ń sọ̀rọ̀ pé ní inú ìtàn tí wọ́n ń sọ fún wa tá à ń gbé káàkiri pé kò ṣe ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ni wọ́n ti ń sọ fún wa yìí o. Because ọ̀pọ̀lọpọ̀ wa kọ́kọ́ ròyìn pé wọ́n wá, wọ́n gbé ẹ̀sìn wá, wọ́n ń kọ́ wa ní nǹkan, wọ́n ń fún wa ní nǹkan, wọ́n wá ń dọ́gbọ́n kó àwọn èèyàn wa lọ. A ti ń gbọ́ ròyìn náà pé no, kò kọ́kọ́ rí bẹ́ẹ̀ o. Wípé ara bó ṣe kọ́kọ́ ṣẹlẹ̀ leléyìí. Wọ́n wá ìgbà tí wọ́n rí Áfríkà. Àkọ́kọ́ náà kó tó di pé àwọn wá sí Áfríkà, tí ẹni idiot tí wọ́n sọ pé òun lòún discover Áfríkà. Áfríkà ti discover wọn, a rí wọn níbi tí wọ́n wà. Àwọn èèyàn wa ti rí wọn níbi tí wọ́n wà. Now, àmọ́gbà tó yá tí ẹnìkan lòun ti discover Áfríkà, wọ́n ti sá pamọ́, tán ti ń ṣọ́ wa, tán ti ń wò wá lókèrè tí wọ́n súnmọ́ wa. Wọ́n ń wo irú èèyàn tí a jẹ́, wọ́n ń wò ṣe wa, wọ́n ń wò wá wa. Ẹ̀rù wa dẹ̀ ń bà wọ́n, wọn lè gbéná wò wá lójú. Wọ́n dẹ̀ mọ ohun tí wọ́n fẹ́ wá ṣe. Wọ́n wá dà bí ọgbọ́n. Wọ́n lọ múra ìjà wá. Wọ́n gbé ìjà wá. Ìgbà tí wọ́n gbé ìjà dé, wọ́n bá wa náà lẹ́rọ̀ o, wọ́n bá wa lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n nítorí àwọn tó ń ṣẹlẹ̀ láyé ìgbà náà, ṣe mọ̀ pé ogun onílùú jìlú, ogun ẹlẹ́yà sí ẹ̀yà, ó ti yé yín, ogun à ń gbalẹ̀, ó ti wà ńlẹ̀. Ogun lágbájá ò lówó, ó lọ yáwó, ó wá ṣẹrú, ó wá ṣe ìwọ̀fà, ó wá ṣe gbogbo ẹ̀, gbogbo orú ẹ̀ ti wà ńlẹ̀. Ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa nìyẹn. Àti pàápàá káàkiri ibi gbogbo lágbàáyé, bẹ́ni ré ṣe wà lẹ́ni burúkú wà. Àwọn ẹni burúkú kan náà wọ́n wà káàkiri. So ìgbà tí àwọn èèyàn wọ̀nyí tán wá rí, tán wọlé sí wa lára, tán gbé jáde, wọ́n á máa ra ẹrú lọ́wọ́ àwọn tán bá ní a ti lọ jagun, a ti kó àwọn ará ibi báyìí, a ti kó wọn lẹ́rú wá sílùú wa. Ara irú ẹ̀ lẹ máa ń rí nínú àwọn fọ́nrán tán máa ń ṣe. Wọ́n lè ní the Oyo Empire wage war against Dahomey and they capture the people of Dahomey. Ó ti yé yín. So irú yẹn wọ́n á rí àwọn tí wọ́n kó ní Dahomey yẹn bígbà tó yẹ pé àwọn lọ jagun, àwọn ṣẹ́gun, àwọn kó ẹrú. Òyìnbó á wá approach wọn pé mo fẹ́ fún yín ní nǹkan báyìí, ẹ ta àwọn ẹrú yìí fún mi, mo fẹ́ máa kó wọn lọ. Ṣé wọn pẹ́ tó lọ jagun tó kó wọn tí ò dẹ̀ fẹ́ fi wọ́n lẹ́ẹ̀kan padà síbi tóun ti kó wọn torí ọjọ́ iwájú káwọn má bàa tún jọ mọ́ jà. Ó náà wò pé okay, that's another way for me to get rid of these people so that I don't have to worry about them anymore. Now, I'm not trying to justify if that is right or wrong, but you know, we are talking about the crude old days. We are talking about the crude old days when everybody was thinking it's all about the survival of the fittest. Because truth be told, all what they knew then was we want to survive as a tribe, we want to survive as a people. And for each and every one of them that go wage war against the other party, they believe that whoever won
you don't want your enemy to come back, because they are coming back will not all go well for you. So wọ́n wá ń ṣe eléyìí, àwọn aláwọ̀ funfun wọ̀nyí àti Arab àti àwọn British wọ́n ń ra àwọn èèyàn, wọ́n ń kó wọn lọ sílùú wọn. Tán bá kó wọn lọ ìlú wọn, kí ni wọ́n lọ ń fi wọ́n ṣe? Wọ́n lọ ń fi wọ́n ṣe iṣẹ́ oko, wọ́n á dà wọ́n sínú oko. Gbogbo iṣẹ́ tó le, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ agbára tí àwọn ò fẹ́ ṣe, àwọn èèyàn tí wọ́n bá ti rà ní ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ń kó lọ tán lọ fi ń ṣe é. Gbogbo nǹkan tí ò dáa, bíi pé ká máa fi nǹkan tí ò yẹ kán fi ṣe ọmọ ènìyàn kán fi ṣèèyàn, tí wọ́n bá fẹ́ ṣe, ara àwọn aláwọ̀ dúdú tí wọ́n rà wá yẹn, ara wọn náà ti ń ṣe é, tán ti ń dán oríṣiríṣi nǹkan wò. Àwọn èèyàn wọ̀nyẹn wọ́n dẹ̀ tún gbọ́n, wọ́n á wo àwọn kan nínú wọn, tán bá rí wọn bíi pé bóyá bí ọlọ́pọlọ àbí bí ẹni tí ó mọ àwọn àṣírí nǹkan kan ni wọ́n á mú wọn sọ́tọ̀, wọ́n á dọra máa dọ́gbọ́n bíi páwọn fẹ́ràn wọn, wọ́n á máa fún wọn ní nǹkan tó dáa jù yìí tán fáwọn akẹgbẹ́ wọn lọ. Wọ́n á máa kọ́ wọn lédè, sódà wọ́n á lè fọgbọ́n máa bi wọ́n pé báwo ná ṣe ń ṣe eléyìí, báwo ná ṣe ń ṣe ìyẹn, níbi tó ti wá, tí nǹkan báyìí bá ń ṣèèyàn, kí lẹ máa ṣe fún, báwo lẹ ṣe máa ṣe. Wọ́n ń gba ìmọ̀ yẹn, wọ́n ń gbà lọ́wọ́ wọn. Tó bá fẹ́ báyàn jà, tó bá kọjú sí i, bíjà bá pa yín pọ̀, tó bá ṣe báyìí àbí tó bá rí báyìí, kí ló ṣẹlẹ̀? Irú agbára wo nìyẹn? Kí ló rí bẹ́ẹ̀? Ṣé mọ̀? Bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ wọ́n ń mọ àṣírí, wọ́n ń kọ́ àṣírí, wọ́n dẹ̀ ń múra kalẹ̀ láti dènà irú ẹ̀. Bọ́n ṣe wá ń kó àwọn ẹrú wá, tán ń kó ẹrú wá sílẹ̀ wọn, wọ́n discover pé nínú àwọn ẹrú yìí, àwọn kan máa ń wà nínú wọn tán máa ń yàtọ̀, tán máa ń ní agídí, tán dẹ̀ máa ń ní agbára tágbára wọn ò kì í ká. Ara irú bẹ́ẹ̀ lẹ́ ṣe rí pé wọ́n bá fẹ́ ṣe nǹkan fẹ́lòmíì, wọn ò lè fúnra wọn lọ bá, ajá ni wọ́n á dẹ sí, kájá bù jẹ, kájá ti kó mọ́lẹ̀ yánnayànna, tẹ́jẹ̀ ti wà ń gbogbo ara ẹ̀ kó tó di pé àwọn á súnmọ́, torọ́ mọ̀ pé táwọn bá súnmọ́ láìṣe pé ó bá ti weak, ìjà tí wọ́n jọ jà ẹ̀mí àwọn lè bọ́ sí, ṣùgbọ́n wọ́n ti kọ́kọ́ jẹ́ kí ajá bá tiẹ̀ jẹ́ dáadáa, tẹ́jẹ̀ ti ń dà ń gbogbo ara ẹ̀, wọ́n wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, wọ́n ó dè mọ́gi, wọ́n tún wá lù ú lẹ́gba. Bọ́n ṣe ń ṣe ìṣẹ̀mí wọn nígbà yẹn nìyẹn. Wọ́n wá realize pé báwọn ṣe ń kó àwọn èèyàn yìí wá, táwọn ń kó wọn wá, wọ́n mà ti ń pọ̀, wọ́n mà ti ń pọ̀, wọ́n mà ti ń pọ̀. Tó bá lọ dijọ́ kan tí àwọn èèyàn yìí bọ́n ṣe ń pọ̀ yìí, tí gbogbo wọn bá lọ parapọ̀ tán bá kọjú ìjà sí wa, agbára wa ò mà ní kọ́ wọn, kò mà ní ká wọn mọ́. Tẹ́ bá ń gbọ́ tí wọ́n sọ pé they stopped the slave trade, they did this, they did that. They did not do it in your interest. They did it so that they can control the population of blacks in their land, so that you are not going to overpower them, so that your numbers will not be more than theirs. Even up to date, bẹ́ẹ̀mi àyìn tí ń ṣe ń sọ̀rọ̀ yìí, ìbẹ̀rùbojo yẹn ṣì wà ń bẹ̀, wọ́n sì tún máa ń lo idea yẹn títí di this present day. Ara arú ẹ̀ ṣì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀mi àti yín ṣe ń sọ̀rọ̀, wọ́n ń ṣèpàdé lórí ẹ̀ lọ́wọ́, wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́, because that fear has always been there. Ìyẹn ló tún máa wá mú mi lọ sínú ìtàn kan. Ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lè má mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè mọ̀, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ̀ ìtàn tí mo fẹ́ sọ yìí. Eléyìí ó ṣẹlẹ̀ ní ọdún 1803. Ọdún 1803. Fún ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí, tí ẹ bá fẹ́ lọ Google ẹ̀, tẹ́ fẹ́ lọ wá, torí mo fẹ́ kẹ́ kà á fúnra yín, mo fẹ́ kẹ́ learn about it. Pick your own lesson, one or two things that you will learn from it. Àkọlé yẹn ni mo ti tẹ̀ sójú ìran yìí, ẹ rí ń bẹ̀. Wọ́n pe àkọlé yẹn ní Igbo Landing Mass Suicide 1803. Ó ní àkọlé tán pé ẹ lè lọ kà á, it's online, you can read about it. Kẹ́ fi mọ irú èèyàn tí àwọn èèyàn wa jẹ́,
kẹ́dẹ̀ fi mọ̀ lára àwọn ohun tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa a lè má ti gbọ́ ìtàn yìí rí. Àwa kan dẹ̀ lè ti gbọ́ rí. Ó depend lórí irú èèyàn tó bá jẹ́, bó ṣe ń ṣeṣẹ́ ìwádìí àti bó ṣe ní interest nínú history láti discover pé ta ni ẹ́, níbo la ti wá. Okay, when they talk about this slave trade, what are the things that took place? What actually happened? Now, let me share this on the screen for those of us that would like to see it. Mumbo. Let me share this on the screen. Ṣé ẹ ti ń rí lórí screen yín bẹ́ẹ̀ yẹn? Okay, it's right there on your screen. I believe you can see it. You can Google it so that you can read it in details. But ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa fífi àwọn nǹkan kan hàn wá níbẹ̀. Even though nínú ohun tí ẹ ń wò yìí, àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n gbé ìgbésẹ̀ yìí ní nǹkan tó ṣẹlẹ̀ yìí. But mo fẹ́ jẹ́ kí kinní kan lọ yé gbogbo wa. Àwọn ẹ̀yà Yorùbá àti àwọn ẹ̀yà míì náà nílẹ̀ Áfíríkà, oníkálùkù wọn ló ní oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe àti ipa tí wọ́n kó, tí àwọn aláwọ̀ funfun wọ̀nyí tí wọ́n rí tí ẹ̀rù fi ń bà wọ́n pé àwọn èèyàn yìí yàtọ̀, wọ́n ní agbára. So if I'm talking about pé wọ́n try àti control population wa pé ká má pọ̀ ju àwọn lọ torí pé kó má dijọ́ kan pé a máa wá overrun àwọn àbí a máa gba gbogbo agbára lọ́wọ́ àwọn. Incident kan ṣẹlẹ̀ ní 1803. And I'm glad to tell you pé ìlú tèmi yàn láàyò tí mò ń gbé yìí, Atlanta tí mò ń gbé yìí, ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Story tẹ́ ń wò lójú screen yìí, in 1803, ibẹ̀ ni ìtàn yìí ti ṣẹlẹ̀. As at that time, they called the place St. Simon's Island. St. Simon's Island in Georgia. Wọ́n ní a group of Igbo warriors that were sold into slavery, 75 of them committed mass suicide by willingly walking into the sea with shackles on their hands and feet. With shackles on their hands and feet. Now, àwọn míì tán bá fẹ́ wá story, wọ́n máa wá pẹ̀lú the legacy of Igbo Landing. The legacy of Igbo Landing. Mi ò mọ̀ bóyá ẹ lè rí àwọn nǹkan wíníwíní tó wà lójú ìran yìí, bóyá ẹ lè rí kà. Tẹ́ bá lè rí kà, ó yẹ kẹ́ ti máa kà látẹ̀kan. Kẹ́ fi mọ̀ kí ló ṣẹlẹ̀ sáwọn èèyàn wọ̀nyí. Wọ́n ti kó wọn, wọ́n ti tà wọ́n lẹ́rú, wọ́n ti kó wọn, wọ́n kó wọn bọ̀ lórílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ti kó wọn wọ Amẹ́ríkà. Wọ́n ti kó wọn dé ibi tí à ń pè ní St. Simon's Island. In this present day, that is the area we know as Savannah, Georgia. Savannah, Georgia. Bẹ́ẹ̀ni. Now, wọ́n ti wá ń kó wọn súnmọ́, ṣùgbọ́n látojú ọ̀nà ni àwọn èèyàn ti gbógun ti àwọn tó rà wọ́n gẹ́gẹ́ bí ẹrú pẹ̀lú ṣéènì lọ́wọ́ àtẹsẹ̀. Wọ́n overpower àwọn slave masters yẹn. Wọ́n bá wọn fa wàhálà. Wọ́n yanjú ọ̀pọ̀lọpọ̀ àwọn slave masters tó kó wọn lẹ́rú tó ń kó wọn bọ̀ wá sí Amẹ́ríkà. Ṣùgbọ́n ìgbà tí ọkọ̀ ojú omi yẹn débì kan, àwọn èèyàn wọ̀nyí wọ́n wò pé okay, ibi tá a dé dúró yìí, àwa ò ṣetán láti wọ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ máa ṣe ẹrú gẹ́gẹ́ bí akíkanjú jagunjagun aláwọ̀ dúdú. Kàkà bẹ́ẹ̀ mi àwọn ò bá bọ́ ní ó bọ́ pẹ̀lú ṣéènì lọ́wọ́ àtẹsẹ̀ tó jẹ́ pé wọ́n bá tiẹ̀ mọ̀ wẹ́wẹ́ wọn ò ní lè wẹ̀, wọn ò ní lè gbápá, wọn ò ní lè gbẹ́sẹ̀. Gbogbo wọn rọ́ wọnú omi lọ, wọ́n ní wọ́n rì sínú omi. The 75 of them walk, àtọkùnrin àtobìnrin ni o, they walk into the sea. Ẹ ṣé bàbá mi. Now, they walk into the sea.
ìtàn padà sọ wípé èèyàn kan tí ilé ẹ̀ wà nítòsí nínú àwọn òyìnbó yẹn ó sọ ìtàn yẹn pé òun rí incident yẹn gbà tó ṣẹlẹ̀. Ó dẹ̀ wà lára àwọn tán pera wọn jọ tí wọ́n lọ láti lọ wọnú omi láti lọ kó àwọn èèyàn wọ̀nyí jáde. Wọ́n náà rí bíi 13 àbí 14 wọ́n rókù wọn gbé jáde nínú wọn. Wọ́n rá wọn tó kù mọ́. Ibi táwọn tó kù wọlẹ̀ sí wọn lè sọ dòní dọ̀la. Incident tí èmi àti yín tadọ́ra ń sọ tí mò ń ṣàlàyé fún yín ní ọdún, mo ń gbìyànjú àti rántí ọdún yẹn. Ní ọdún 2002, in September 2002, àwọn African American community tí wọ́n wà ní agbègbè tí wọ́n ń pè ní St. Simons, wọ́n ṣètò ọlọ́jọ́ méjì láti ṣe ìrántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Nítorí pé nínú ìtàn wọ́n ti wá padà gbà pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kò kí ń ṣe irọ́. Wọ́n ti padà fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú ìwádìí tó dájú pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lóòótọ́, kò kí ń ṣe àhesọ, kò kí ń ṣe irọ́. Àwọn tó wá jẹ́ ẹ̀yà African American tí wọ́n ń gbé agbègbè St. Simons yẹn ní September 2002 wọ́n ṣe ètò ọlọ́jọ́ méjì láti ṣe ìrántí ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Wọ́n wá ní èèyàn kọ̀ọ̀kan wá láti state kọ̀ọ̀kan, bọ̀ níjọ́ yẹn èèyàn 75 wọ́n wá láti different states all across the United States of America, àti láti Nigeria, láti Brazil, láti Haiti. Wọ́n wá sọ ilẹ̀ ibẹ̀ yẹn, wọ́n sọ di ilẹ̀ mímọ́. Wọ́n dẹ̀ ṣe àdúrà yìí pé gbogbo ẹ̀mí tó sọnù ń bẹ̀ yẹn ń jọ́ yẹn pé k'Elédùmarè kó tẹ́ àwọn ẹ̀mí yẹn sí afẹ́fẹ́ rere. Ọ̀rọ̀ tá à ń sọ yìí wọ́n ti sọ di ara ohun tí wọ́n fi ń kọ́ àwọn èèyàn ní àwọn ilé ẹ̀kọ́ tó wà láwọn agbègbè kan ní Georgia l'Amẹ́ríkà ń bí báyìí. Mo mọ̀ọ́mọ̀ mú yẹn wọlé láti sọ fún wa pé tá a bá sọ pé ó ní ìdí tí wọ́n fi ń bẹ̀rù wa àbí tí wọ́n fi dá ètò òwò ẹrú ṣíṣe dúró, ara àwọn ìdí tí a lè so mọ́ òun lélẹ́yìí tí mò ń sọ fún wa yìí. Nítorí pé wọ́n rí agbára àti irú ẹ̀mí tó wà lára àwa èèyàn dúdú pé we are so powerful. A kì í ṣe ẹ̀yà kan téèyàn kan lè dédé conquer bẹ́ẹ̀ yẹn pé some of us kì í gbọ́ kì í gbà ní wá. We will do whatever it takes to survive. Pé some of us we will rather believe pé kàkà kó mú mi kí n máa ṣẹrú, bí n bá lè gbára mi lẹ̀ lọ́wọ́ ẹ̀, màá yà mọ̀ ṣe kí ni, màá padà sọ́dọ̀ adániwáyé tó dá mi. So they then believe pé they need to control our population. Pé àwọn èèyàn wọ̀nyí ọkọ̀ ìyá wa náà jẹ́ o, bó ti jẹ́ pé à ń lo ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tí a fi ń tú wọn jẹ. A gbọ́dọ̀ make sure pé wọn pọ̀ jù wá lọ o, a sì jẹ́ kán pọ̀ ju bó ṣe yẹ lọ. At the same time, a gbọ́dọ̀ máa ṣe ètò bá a ṣe máa rí wípé a jẹ́ kán mọ̀ pé à ń tú wọn jẹ, à ń yàn wọ́n jẹ ni. Ṣé wọn pé ara ohun tó fa wàhálà wa ni pé gbogbo nǹkan àlùmọ́nì inú ilẹ̀ lọ́pọ̀lọpọ̀ Elédùmarè kó sí ọ̀dọ̀ wa, ó fi jíǹkí wa. Àwọn èèyàn wọ̀nyí dẹ̀ ti mọ̀, wọ́n ti rí, wọ́n dẹ̀ nílò ẹ̀. So gbogbo ọgbọ́n bí nǹkan tó jẹ́ tiwa yẹn bó ṣe máa jẹ́ tiwọn, òun ni wọ́n ń wá. Gbogbo ìlànà bó ṣe máa jẹ́ tiwọn, òun náà ń rìn. Ó dàbí ọ̀rọ̀ tí bàbá wa kan tí wọ́n sọ ńgbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni. Bàbá wa Professor Peter Fatomilola, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n ní Samuel Ajayi Crowther, wọ́n ní ọlọ́pọlọ pípé ọmọ ni, ọmọ tọ́pọlọ ẹ̀ jí páfá tó mọ̀wé, wípé ìgbà tí wọ́n tà á sóko ẹrú, àwọn èèyàn yìí aláwọ̀ funfun yìí wọ́n rí ọmọ yìí pé ọmọ yìí yàtọ̀, ọpọlọ ẹ̀ pé. Bàbá wa béèrè ìbéèrè kan, wọ́n challenge everybody.
wọ́n ní ẹja bira wa léèrè nígbà yẹn kí ló dé tí wọ́n rán Samuel Ajayi Crowther pé kó lọ study aeronautic engineering, kí ló dé tí wọ́n send ẹ̀ pé kó lọ learn nursing, kí ló dé tí wọ́n send ẹ̀ pé kó lọ learn how to be a physician, a doctor, because he has the brain. Ẹ rántí pé ọmọ kékeré tó ṣì ń develop tẹ́ bá guide ẹ̀ kí brain ẹ̀ tó develop lọ títí, ọmọ tó ṣì wà brilliant tẹ́ bá channel energy ẹ̀ tẹ́ bá guide ẹ̀, ibi tẹ́ bá guide ẹ̀ lọ, ibi tẹ́ bá channel energy ẹ̀ lọ, tó bá develop ẹ̀ ibẹ̀ náà ló máa good sí. Bàbá yìí wá béèrè, wọ́n ní kí ló dé tó jẹ́ pé wọ́n sọ pé kó lọ study aeronautic engineering, wọ́n encourage ẹ̀ to get better in pharmaceutical stuff, wọ́n encourage ẹ̀ to get better as a physician, but wọ́n wá ń rán yín pé kó lọ máa kọ́ ẹ̀kọ́ ìmọ̀ Bíbélì, somebody else's religion that is different from his own religion, that is different from his forefathers' religion. Of everything in this world tí èèyàn lè learn, wọ́n wá direct ẹ̀ wípé ẹ̀kọ́ ìmọ̀ Bíbélì, a foreign man's religion, ni kó lọ kọ́, kó bẹ́tà ń bẹ̀, kó wá ṣe kíni, kó wá túmọ̀ ẹ̀ sí èdè abínibí ibi tán ti bí ẹ. I hope ṣé gbogbo wa ṣá ti sí sense wa, are we learning? Because if you don't understand, they are still using this for us today. Wọ́n ṣì ń ṣe fún wa, wọ́n ṣì ń lò fún wa. Kódà Fúlàní gan ti gbọ́n débẹ̀ ń sìn, Fúlàní ti ń lò fún wa. Àwọn Arab wọ́n lo the same method fún wa. That is why you will see somebody tell you pé o lè lọ sálùjọ́nà tó o bá lè sọ èdè Lárúbáwá. Imagine Elédùmarè tó dá ẹ sí ilẹ̀ adúláwọ̀, tó mọ̀ pé èdè tó ń fi sí ẹlẹ́nu yẹn lòun sọ. Báwo ni irú Elédùmarè yẹn ṣe tún máa fi klọ́ọ̀sì síbẹ̀ pé tó bá gbédè Lárúbáwá o lè wọ àlùjọ́nà, tó dẹ̀ mọ̀ pé ìgbà tó ń dá ẹ òun ò fèdè Lárúbáwá sí ẹlẹ́nu. Ara brainwashing yẹn nìyẹn. They sent Samuel Ajayi Crowther not to go and learn to be an engineer, a doctor, or any other thing that can benefit the black race, but rather they sent him to go and learn a foreign religion. We kept telling you this. Àwọn ọ̀rọ̀ míì wà nínú Bíbélì. Now I'm not arguing with you. It could be a vision that God showed to certain people. But àwọn man-made stuff wọ́n wà nínú ọ̀rọ̀ tí wọ́n máa ń sábà kà fún yín nínú Bíbélì. Ara irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kí olúkúlùkù kó tẹríba fún aláṣẹ. In those days, who are the aláṣẹ? The aláṣẹ were your colonial masters who brought you the Bible. Are you making sense out of it? Thank you, Baba mi Joseph. Ṣóhundé, ẹ ṣé gan ni. Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Thank you, sir. Now, are you listening? Are you following? Who are the ones in charge in those days? Àwọn wo láláṣẹ láyé ìgbà yẹn? You remember now? Or if you remember, we used to have these small blue back hardcover Bibles that were placed everywhere, the Gideon's Bible. And most of them, they said they are the King James version. Who is King James? King James was a king, right? Who decided that he wants to conquer the whole world, right? And King James, he did what? He rewrote the Bible. So let's awaken our senses now. Did King James intentionally make sure that they put those words in the Bible so that they can keep all of us under control and under check by saying we must all obey and listen to our masters? Is it another way
to tell us, you slaves, don't ever dream about becoming free. Don't ever dream of having your own will, your own brain, your own sense, and making your own decisions. But rather, whatever we, your masters, tell you, that's what you will do. You will do our bidding for the rest of your life. Could it be? Was Samuel Ajayi Crowther intentionally tailored towards learning the Bible and then made to interpret the Bible into Yoruba, right? Because Emma gbàgbé now, Emma gbàgbé kíní kan. In the whole of Africa, kò sí òyìnbó tí ò mọ ilẹ̀ Yorùbá yàtọ̀, tí wọ́n dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá has been a nation ever before they came. They may call us Oyo people. They may call us the Aku people based on the way we greet ourselves. Aku Aro, Aku Osan, Aku Ale, whatever names they call us. They already identify us and they knew us. And Benny, Babami, apes obey. Now, which means they know to conquer Africa, to conquer the whole of Africa. These Yoruba people, these Oyo people, these Aku people that are so powerful, that are conquering the rest of Africa, if we can get them in check, if we can keep them in check, then we will get the whole of Africa. Once we get these people in check, then we've got the whole of Africa. Now we have Samuel Ajayi Crowther, this brilliant boy. This brilliant boy. Let's go ahead and let him go and learn the Bible. The Bible we wrote, with everything we wrote. Once we get Samuel Ajayi Crowther to understand this, once we send him back to them and we preach all these words all around, and we tell them in their own language, and they understand that we are different from them. And they understand that they need to respect their masters. That is God's word. That is God's commandment. So they told us. But I'm telling you tonight, I don't believe any God told anybody to tell you that. I believe it's some people in their own wisdom that thought about a better way to conquer our people and to make them relinquish all their power, all their God-given talent, and submit and obey. You see, sometimes when they talk about the power of the pen, the knowledge that comes with education, you see, sometimes when they say there are some things that are more powerful than the Jagamu, I don't want to say it in English, than the Jagamu. You see, tí àwọn bàbá wa bá ń sọ ń gbà mí pé ọgbọ́n ju agbára lọ, òun ni gbogbo ohun tí wọ́n lò fún wa. Wọ́n ti rí wa pé lórí ilẹ̀ Áfíríkà yìí tá à ń sọ yìí, àwọn wo ni wọ́n dí gbogbo wọn bẹ̀rù tí wọ́n mọ̀ pé àwọn eléyìí wọ́n burú. Ẹ lọ wo nú ìtàn dáadáa, ẹ lọ wo nú history. Ọ̀yọ́ a máa ṣígun, ẹ rí i pé tí Ààrẹ Laji Abbas bá ń sọ ìtàn ilẹ̀ Yorùbá, which used to be mostly Ọ̀yọ́ kingdom. Tí wọ́n bá ń sọ, wọ́n ní Ọ̀yọ́ gbalẹ̀ dé Dahomey, dé Ghana, dé ibi báyìí, lọ báyìí, which means kó tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun yìí dé, wọ́n wá pín wa. Ọ̀yọ́ ló ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀. Ọ̀yọ́ ló wà in control. Now, but when they got hold of Samuel Ajayi Crowther, this brilliant boy, with all the brain and everything in him, they're like, oh, we can use him as a tool. If we can get the Oyo people, the Yoruba people in check, then we will conquer the whole of Africa. Now, ẹ máa rántí tá a bá ń sọ pé ọjọ́ tí Yorùbá bá gbara wọn lẹ̀ kúrò lóko ẹrú, gbogbo Áfíríkà, gbogbo aláwọ̀ dúdú máa bọ́ kúrò lóko ẹrú.
Ibi tá a bá gbà gòkè la máa ń bá sọ̀kalẹ̀ sẹ́. I don't know this before títí dìgbà tẹ́lẹ̀dùmarè fi yé mi lójú oorun. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi ará ọmọ nífà ojú àlá. Mi ò mọ eléyìí tí tẹ́lẹ̀ o, wọn kọ́ mi nílé ẹ̀kọ́ kankan o. Bẹ́ẹ̀ ni, Elédùmarè fúnra rẹ̀ tó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀, òun ló la òye ẹ̀ yé mi. Ibi tá a bá gbà gòkè là á bá sọ̀kalẹ̀. They conquer Africa because they conquer Yoruba people. Bẹ́ẹ̀ ni. Ká ní pé wọ́n rí ìran Yorùbá mú ni, Africa ò ní di ẹrú fún ẹnikẹ́ni. Because àwa la bá máa ṣe alágbàálẹ̀ fún àwọn èèyàn tó kù tán jẹ́ adúláwọ̀. Ìgbà tán wá kọ́ Samuel Ajayi Crowther nípa Bíbélì, tán ti brainwash ẹ̀, tán ti kó gbogbo ẹ̀ sí lọ́pọlọ. And they made him an important person, you know. He also came back, preaching the gospel to his people, telling them about all this. And then he translated the English Bible into Yoruba. And part of his mission, either intentionally or unintentionally, he started taking our respected figures, àwọn ẹni àkàndá àṣàdá èèyàn tí Elédùmarè dá sí ilẹ̀ adúláwọ̀ ní ilẹ̀ Yorùbá, àwọn bí Ògún, Èṣù, Ṣàngó, because either you like it or not. Ẹ̀yin tí ẹ bá ti ń tẹ̀lé mi tipẹ́ tẹ́ bá rántí, mo sọ ń gbà kan fún wa wípé okay, ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀lù bàbá mi tán ń pè yìí. Hello sir. Ẹ ṣeun sir, orí ètò láwa o, ṣé kí n gbé ohùn yín sí afẹ́fẹ́ sórí ètò? Okay, ẹ ti wà lórí afẹ́fẹ́, ẹ máa bá wa sọ̀rọ̀. Orúkọ mi ni Joseph Ṣóǹdé láti Fẹ́nì ní Canada. Okay, ẹ káàbọ̀ sórí ètò. Ṣẹ̀rí olórin kan ti kọrin ní Nàìjà, ó ní wọ́n gbé ike lé wa lọ́wọ́, wọ́n gba góòdì lọ lọ́wọ́ wa ni. Ṣé rí àwọn nǹkan kan wà tó jẹ́ gbà tèmi débi báyìí ojú mi ṣẹ̀ṣẹ̀ wá là. Ọjọ́ kan mo ń lọ ní Spywood River. Okay. Mo bá rí àwọn èèyàn yẹn wọ́n péjọ white ní gbogbo wọn. So ọ̀rẹ́ mi kan dẹ̀ wà aborigine ni, mo máa ń bá rìn dáadáa. So abájọ mo bá yà ń bẹ̀, mo bá ní ọ̀rẹ́ mi kí náà ṣe mí báyìí. Ó ní wọ́n ń bọ Iyemọja. Wọ́n ní so àwọn òyìnbó yìí náà máa ń ṣe gbogbo kí ni wọ́n ní wọ́n ń ṣe the aborigine peoples. So àwọn kọ́kọ́ wà tí wọ́n fi pamọ́ fún wa tó jẹ́ ìgbà tá a débi báyìí. Làṣírí ṣẹ̀ṣẹ̀ ń tú. Ó ti yé yín. Ṣé rí a fi àṣà tiwa sílẹ̀? A wá ń lọ fọ́lù àṣà aláṣà. A máa lọ sí Saudi, wọ́n máa lọ gbàdúrà. Àdúrà tó ń lọ gbà ní Saudi ń prosper ní ojoojúmọ́. In 1978, Nigeria UCH Ìbàdàn ní King Fahd tí wọ́n gba treatment. Foreign hospital tí Saudi máa ń lò is UCH. Go and see Saudi. We are leaving our own ancestor here. Àwa lọ sin ancestor ẹlòmíì. That's why tí ìlú wọn ṣe ń prosper. Ṣé rí wọ́n ti ń tàn wá tipẹ́, Nígbà tí gbogbo kíní bẹ̀rẹ̀ sí nígbà about 2 years, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ti ṣókùnkùn fẹ́mi náà lójú ń bì báyìí. Tí mi ò ń ṣe máa ní gbogbo ẹbọ ní kinní kan ni. But last 2 years, tèmi ní kí wọ́n ṣe orò nílé. Tí mo dẹ̀ ní kán dáná rẹpẹtẹ tí mo send owó sùn, ẹ ṣe orò nílé. Bàbá, ara tù mí níbí. This year, ìtọ́ máa ṣe ní this year is coming year, that's August. Mo ń lọ sílé fún ara mi. Ṣé ti yé? Ṣé rí follow Christianity, follow Muslim? À ń sin òòṣà ìlú ẹlòmíì ni. That's why ni gbogbo olúwa ṣe rúdurùdu yẹn.
whereas majority of àwọn òòṣà táwa ń sìn nílùú wa lọ́run yẹn tó ń sọ táwa ń pèlè nǹkan tí ò da yẹn wọ́n kó wá sí bí wọ́n wá ń sìn o. bẹ́ẹ̀ni. tó ti yé gbogbo òòṣà yẹn náà wá ń lò ń bí báyìí nísìnyí ẹ lọ gbogbo àwọn Barbados ẹ lọ mo lọ sí Barbados last year mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ síbẹ̀ ẹ lọ Barbados ẹ lọ Trinidad and Tobago ẹ lọ Brazil ẹ lọ Argentina ẹ rí i pé gbogbo nǹkan táwa ń condemn gbogbo òrìṣà tiwa tá à ń sọ pé ẹ̀hún ọ̀dà òun náà ń ṣe ń bẹ̀rẹ̀ nísìnyí o. so ogun àwọn nǹkan kan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń ṣe program yìí ó ti ń jẹ́ kí gbogbo àwọn èèyàn fẹ́ padà sílé báyìí because ní ìlú orí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn kàn wọlé ààfin wọn lọ gbé ọba ta ló tó bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ńgbà kan nígbà tó ọba náà ti di Christian tó ti di pípé ó máa lọ rábàbẹ̀ níwájú ẹnìkan tí ò rà bàbà níwájú àwọn nǹkan òòṣà tó nínú Quran Ọlọ́run sọ nínú Quran níbẹ̀ yẹn pé Ọlọ́run yan prophet nínú ìran kọ̀ọ̀kan ni àwọn Ògún yẹn they are prophets they are our prophets ṣùtìyẹ but àwa gbàgbé gbogbo kinní yẹn àwa ń lọ sí òòṣà olóòṣà tá à ń sìn ló ń kó bá wa lórílẹ̀‐èdè yẹn nísìnyí ẹ wo Saudi now Saudi want to build another city nísìnyí tó máa gba 5 million people ẹ mọ iye tó ń fẹ́ ná 500 and something billion US dollar náà fẹ́ fi kọ́ city yẹn ẹ wo look at our own country ẹ wo ilẹ̀ Yorùbá bó ṣe rí rádaràda kò sí ibi tó ṣe fi yan gan nílẹ̀ Yorùbá ní gbogbo state mẹ́ and that's why the fact pé gbogbo àwọn state yẹn níbi tó ti ń rówó jù ní ìsìn tó fi ń maintain ní Nàìjíríà ilẹ̀ 6 state yẹn náà ti ń rówó ẹ lọ wo ilẹ̀ wa bó ṣe rí nítorí a fi àwọn bàbá tiwa sílẹ̀ à ń lọ sí àwọn bàbá oníbàbá bàbá Ọlọ́run á ràn yín lọ́wọ́ nínú àwọn programs tẹ̀ ń ṣe àwọn program yìí ti ń jẹ́ ká lajú àìmọye àwọn ọ̀rẹ́ mi mẹ́rin ti ń follow programs yìí ní Canada ń bí báyìí nísìn tí mo ní ẹ ti bẹ̀rẹ̀ programs kan follow ẹ̀ so ẹgbẹ́ ṣe ń sọ yẹn ó tún jẹ́ ká lè máa padà sílé Ọlọ́run Elédùmarè adé máa fún yín ṣe ibi tí ẹ fẹ́ mú wa dé ẹ mú wa débẹ̀ lágbára Ọlọ́run ẹ continue o àwa support yín. ẹ ṣé bàbá mi mo dúpẹ́ o thank you so much. mo mọ̀ pé ẹnìkan ń gbìyànjú àti pè nígbà tí bàbá wa yẹn tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ tó bá jẹ́ pé ẹ ń gbọ́ mi ok wọ́n ti ń pè padà. ẹ káàsán o ẹ káàbọ̀ sórí ètò. yes sir mi mọ̀ bóyá ẹ fẹ́ ká gbóhùn yín sáfẹ́fẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ sórí ètò. ṣé ká gbóhùn yín sáfẹ́fẹ́. ẹ gbé sáfẹ́fẹ́ bí ìyá bàbá ẹ sọ̀rọ̀ lánàá èmi náà ti ń dóde tò yìí mà sà. ok ẹ ti wà lórí afẹ́fẹ́ ẹ tẹ̀síwájú bàbá mi. now number one ọ̀rọ̀ tí n fẹ́ sọ mo fẹ́ kẹ́ note ẹ̀ down sá o. ok torí pé mo respect ìpìlẹ̀ ọpọlọ ní. ẹ ṣé sà. bàbá tó sọ wípé Ọlọ́run ṣàánú wa Ọlọ́run gbàdúrà wa Ọlọ́run dárẹ́ṣẹ̀ wa jì wá Ọlọ́run àwọn ọmọ ẹ̀ wọlé léyìí. à ń gbọ́ yín o. àdúgbò tí ṣọ́ọ̀ṣì yẹn ti bẹ̀rẹ̀ ibẹ̀ náà ti bí mi ibẹ̀ ni mo dàgbà sí mo lè sọ history ibẹ̀. ok. inú rà níbẹ̀ yẹn wà. The area was an industrial area. Okay. Number 1, Cemetery Street, only. Okay. Àwọn tó dominate ibẹ̀ yẹn, àwọn ni sawmiller and mechanic. Gbogbo ibẹ̀ yẹn sì yìí, àwọn bàbá yẹn ti rà tán. All in name of Jesus. Bẹ́ẹ̀ni. In a Nigeria as a country, tí ẹ bá ní Honda or Toyota, tó bá ní any problem, tí ẹ bá ń wá pàtì ẹ lọ sí area yẹn, Cemetery, Wúlọ́bí, Ọlọ́tọ̀, Pọ̀núwé. À ń gbọ́ yín o. Ibẹ̀ ni
industrial area bàbá yẹn ti rà tán. Okay. Now tẹ́ bá wá wo gbogbo ẹ̀yẹ́ sìn now ó ti di Redeemed Church òní headquarter in the whole Nigeria Egogwe number 1 Cemetery Street. Okay. Gbogbo àwọn sọ́mìlà yẹn tó wà industrial àtàwọn mẹkáníìkì yẹn wọ́n ti lé wọn pa. Now tí ẹ bá wá wò ó every last Sunday of the month ni bàbá yẹn máa wá ń pray ń bẹ̀. À ń gbọ́ yín o. Security tó pọ̀ jù ń bẹ̀ nínú gbogbo security bàbá máa kó wa OPC ni. And it's a man of God. Bẹ́ẹ̀ni. Ṣé wá rí mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwa olólùfẹ́ yín Ọlọ́run á fún wa ṣe àlówó Àṣẹ, àṣẹ. à ń gbìyànjú ni ẹ̀jẹ̀ wà lọ́rùn wa. Ẹ jẹ́ ká fún ta lọ́lọ́run ní man of the year 2023. Ta lọ́lọ́run lórí àwùjọ wa lójú a mọ̀ ó ń lọ kò yé wa tán bẹ̀bọ̀bọ̀ yẹn ló la ọgbọ wa lójú. À ń gbọ́ yín o. Now lórí ọ̀rọ̀ program tẹ́ ṣe lánàá àti ìjẹta lórí state policing irọ́ ló wà ń bẹ̀ irọ́ gidi gangan ló wà ń bẹ̀. Bọ̀bọ́ kan ọlọ́pàá ni mo wò lórí show kan mánu kan olóhùn wà lọ́yọ̀ọ́ babaláwo ni wọ́n ń ṣe group show mo wá wo show yẹn bóyá bí 3 weeks or 4 weeks ago. Okay. Bọ̀bọ́ yẹn ọlọ́pàá ni ó wá pè sórí show yẹn ó ní wọ́n design Nigeria police to extort. Okay. Ó ní òun wá lo gbogbo agbára ìgbà tó òun extort òun make owó òun wá rí pé òun ò rówó yẹn fi ṣe nǹkan kan òun wá ready láti change. Pé gbogbo àwọn ọ̀gá òun wọ́n lòun ò lè kúrò nínú extorting. At the end of the day níṣe ni bọ̀bọ́ yìí ó wá lóun fẹ́ resign gbogbo ọ̀nà náà fi ń wúkọ ẹ̀ràn lẹ́wọ̀n kan sí kejì wọ́n ní kò lè resign wọ́n ń pè ní court wọ́n ń pè ní anything just to be part of them because bọ̀bọ́ yẹn sọ yìí pé ifá òun ó sọ fún òun wípé òun ò gbọ́dọ̀ yanyan jẹ. Okay. Àníṣe tóun ṣe yí iṣẹ́ tó expect yanyan jẹ ni. Okay. Bọ̀bọ́ yẹn ní ó ní kò sí nǹkan tó ń rọ́pò òun mọ́ wọ́n dẹ̀ lóun ò lè resign. Now lórí ibi tá ti bẹ̀rẹ̀ program Arabi tóyìnbó ti dàwárú nìyẹn. Ṣẹ́rí igun is a vulture. Okay. Gẹ́gẹ́ sáyẹ̀nsì àwọn bàbá wa ní mi ò kàwé tó yí o. No. À ń lẹ́ẹ̀ni. Now ṣẹ́rí igun ẹbọ ló máa ń jẹ remnants ló máa ń jẹ àwọn remnants. Ẹ rí i pé tẹ bá ti kúrò ní ibi tó jẹ́ gbòòrò ní south west tẹ bá ti lọ sí Jẹ̀bà ẹ máa rí wọn máa bà rẹpẹtẹ sílé olóúnjẹ. Bẹ́ẹ̀ni. Remnants náà máa ń jẹ igun nìyẹn ṣe rí àkàlà òkú náà máa ń jẹ anything tó bá ti jẹ living things tó bá ti kú. Okay. Ṣé wá rí àwọn bàbá wa àwọn olórin àtàwọn onítíátà ibi tó ti ṣù wá lọ́nà nìyẹn o. Wọ́n máa kọrin fún wa pé àkàlà máa gbò èyí gbọ́dún jẹ ọmọdé yìí tó fún irọ́ ni.
akọnọmọgbò oko náà máa ń sọ pé kò ń pọdún jẹ iṣu ni. ẹ ṣé bàbá mi, ẹ tẹ̀síwájú. akọnọmọgbò iṣu ni. Ibi tẹ́ bá ti wú ó máa tún jáde ńbẹ̀ next year. Ọmọ Yorùbá ṣe ń kẹ́kọ̀ọ́ o, ẹ dè mọ́wọ́, ẹ kọ́ kalẹ̀, ẹ dákun, ẹ kọ́ kalẹ̀, ẹ dè mọ́wọ́. So àkàlàmàgbò ẹyẹ ni, akọnọmọgbò iṣu ni. Ṣé ń get me sir? Bẹ́ẹ̀ ni sir. Ibi tẹ́ bá ti wú lọ́dún yìí ó tún máa lalẹ̀ next year. Hello? Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín, gbogbo ilé ń gbọ́ yín. So ẹ wo, mo bá wọn kan rìn nílùú Èkó yẹn tí wọ́n jẹ́ ọmọ Kogi. Mo bá wọn kan rìn tó jẹ́ ọmọ Kogi lÉkòó yẹn. Ẹ mọ nǹkan tó máa ń pe òkété fún mi ni. Wọ́n ní rabbit. Tẹ́ bá sọ pé ehoro, wọ́n ní rabbit. Tẹ́ bá sọ pé òkété, wọ́n ní rabbit. Ṣé ibi tó ti ṣì wá lọ́nà? Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ sà, ẹ jẹ́ sáré kọ́ mi. Àwọn ọmọ mi ní Amẹ́ríkà ń bí, wọn ò fẹ́ mọ ìyàtọ̀ láàrin ẹja àti ẹran, gbogbo ẹ̀ ní fish lọ́dọ̀ wọn. Anyone, wọ́n láì I want fish. Èmi ni mo wá ń sọ fún wọn pé gbogbo ẹ̀ ò lè jẹ́ fish. You have meat as in beef and you have fish. Ẹja leléyìí tí à ń pa nínú odò òun leléyìí, mo ní láti fi hàn wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Eléyìí ni beef tẹ́ ń pè meat, ẹ mọ̀ pé gbogbo ẹ̀ meat mọ́. Ẹ tẹ̀síwájú bàbá mi. So ọ̀rọ̀ mi máa parí sórí ọ̀rọ̀ pásítọ̀ kan tó jáde bóyá bíi 3-4 years ago. Ọ̀rọ̀ mi máa já sórí ọ̀rọ̀ pásítọ̀ tó jáde bíi 4 years ago. Kò lẹ́nu wọn ò dẹ̀ mọ́. Ó ní jíra o, tó o bá jíra o kú, ikú pa ẹ́. Bẹ́ẹ̀ni. Súùtù àwọn colonial master yẹn ló wọ̀ tó ń preach ní bus stop. Ó ní jíra o, tó o bá jíra ikú pa ẹ́. Èmi tẹ́ ń wò yìí, ṣàdúrà ṣoògùn ni mí. Ẹ máa bẹ́ tó bọ̀ sà, Ọlọ́run á gbà fún yín. Àmì àṣẹ Èdùmàrè. Ẹ fẹ́ àwọn pọ́ìntì yẹn yẹ̀wò kà. Ok, ó yé wa, ẹ ṣé bàbá mi. Kẹ bá mi kí Honorable Abíọ́dún Òjó. Bàbá. Àti màmá mi kún fẹ́ẹ̀ Alájé. Wọ́n á gbọ́. Ìyá Alájé ń gbọ́ báyìí, àwọn náà wà lórí ètò. Wọ́n ń gbọ́ báyìí. Ẹ ṣé gan ni. Ẹ ṣé bàbá wa, a máa rí yín bá o. Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Ní tàjò gbé sájò, ẹ ní kú ní rèwerèwe láṣẹ Èdùmàrè. Elédùmarè á bá mi gbé yín ró o. Ẹ̀yin èèyàn, ẹ ti ń gbọ́ báyìí lára àlàyé tí wọ́n ṣe fún wa, ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ tí à ń pe oríṣiríṣi nǹkan, wọ́n ń dàrú mọ́ wa lójú. Àwọn eléré orí ìtàgé àti àwọn olórin wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọn ò mọ Yorùbá tí wọ́n ń sọ. Wọ́n kàn máa gbé ọ̀rọ̀ míì, wọ́n á kàn sọ fún wa, wọ́n á fi dípò nǹkan míì tó dẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe pàtàkì, ọ̀rọ̀ tó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Tó jẹ́ pé tó bá dọjọ́ iwájú ńgbà tá a bá wá ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àbí tá a bá ń sọ nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀, á wá di àríyànjiyàn láàrin àwa ara wa síra wa pé rárá o, ohun tó sọ yóò kọ̀rẹ́ẹ̀tì, eléyìí ló kọ̀rẹ́ẹ̀tì. Títí dònídọ̀la, mò ń bá àwọn kan jiyàn, mo ní ó dáa. Orúkọ àwọn agbègbè kan, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ Yorùbá tí ẹ mọ̀ ń pa gbogbo àwọn kinní, a nílò yín nítorí pé a fẹ́ ṣe ìgbìyànjú láti ṣe àtúnṣe sí àwọn nǹkan kan tó dàbí pé tó rújú, tó lè fẹ́ dá wàhálà lẹ̀ lọ́jọ́ iwájú. Ara rú bẹ́ẹ̀ ni pé nígbà kan ní àwọn èèyàn kan, àwọn ẹ̀yà kan, wọ́n ń jáde, àjèjì fẹ́ máa bọ́mọ onílẹ̀ dulẹ̀. Wọ́n fẹ́ gba ilé baba ọmọ lọ́wọ́ ọmọ. Wọ́n náwọn làwọn níbì kan is a no man's land. Kì í ṣe pé kò yé wa, ṣùgbọ́n ara béèrè tá à ń béèrè wa ni pé okay, how did we get there? Báwo la ṣe débẹ̀? Ṣé mi lè lọ sílùú tiwọn kí n lọ sọ bẹ́ẹ̀?
ara ohun tí à ń wá ọ̀nà bá ṣe ṣe àkójọ tá ṣe àtúnṣe sí ni àwọn orúkọ tí à ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò nínú àwọn ìlú wa nílẹ̀ Yorùbá. Dònídọ̀la béèyàn bá bi mí, mi ò sì tí lè sọ pàtó fún yín pé báyìí ló jẹ́, mo sì ń wá wọn tí ó tọ́ mi sọ́nà ni. Bí irú ìlú Èkó nísìnyí, wọ́n ń pe ibìkan tó lórúkọ tó jẹ́ ìkan nínú àwọn agbègbè tó jẹ́ olórúkọ tó dẹ̀ ní iṣẹ́ pàtàkì tó ń ṣe nílùú Èkó. Àwọn kan ní Aláùsá, àwọn kan ní Aláùsá. Ṣé ohun tí mò ń sọ yé wa? Àwọn míì bá fẹ́ pè wọ́n ní Aláùsá, àwọn kan ní Aláùsá. Tá a bá ní ká tẹ̀lé Aláùsá, ṣẹ́rí pé ó ti gbé títa àwọn ẹ̀yà Òkè Ọya, ó ti gbé e dání. Tó bá dọjọ́ iwájú tára Òkè Ọya bá dìde tán bá láwọn làwọn ní agbègbè yẹn pé ṣèbí torí ẹ̀ náà ṣe ń pè ní Aláùsá. Àlàyé wo làwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá la fẹ́ máa ṣe nígbà tí ò bá yé wa táwa gangan ò mọ̀ yí pé bóyá kì í ṣe orúkọ tó ń jẹ́ nìyẹn, wọ́n ń fọgbọ́n, wọ́n fi ń yí mọ́ wa lọ́wọ́ ni. Gbogbo nǹkan ni a máa ń fọwọ́ tẹtẹrẹ mú káì kọbi ara sí títí tí ó fi di pé yóò yíwọ́ tán. Wọ́n ní ìpè tá a péjọ sìnkú, bóyá tá a bá pé wa láìsàn bẹ́ẹ̀ bóyá kì bá ti kú o. Ìpè tí a péjọ máa jà lọ́jọ́ iwájú pé irọ́ lẹ̀ ń pa kò rí bẹ́ẹ̀, bóyá tá a bá tètè dìde sáwọn ọ̀rọ̀ ẹ̀ báyìí, tá a ṣe akitiyan, tá a ṣe àtúnṣe ẹ̀, tá a jẹ́ kó yé ní kálukú pé kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ láàlà. Orúkọ tán sọ bí orúkọ tí bí ń jẹ́ leléyìí, tó bá já Láùsá ni, ẹ jẹ́ ká mọ̀ pé Láùsá ni. Ìtàn tó bá mú tó fi ń jẹ́ bẹ́ẹ̀, ẹ gbé jáde kí gbogbo ayé gbọ́. Torí ó sì ń kọ mí lóminú, mo sì ń béèrè báwo ni ó ṣe jẹ́ Aláùsá níbẹ̀ yẹn ń jẹ́, kò yé mi. Ṣùgbọ́n sẹ́wọ̀n pé gbogbo wa wọ́n bí wa, à ń gbọ́ tán pé àwọn kinní wọ́n ń sọ fún wa ni. Tó bá sì jóun lọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ lẹ́nu tán ń pè jáde, òun náà ni gbogbo èèyàn ó mọ̀ pé òun náà ni wọ́n ò nígbàgbọ́ nú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ mọ̀ dí ọ̀kan, tẹ́ ẹ mọ̀ tàn, tẹ́ ẹ mọ̀ dí ọ̀rọ̀, ara iṣẹ́ takuntakun tẹ́ ẹ ní láti máa bá wa ṣe kẹ́ ẹ máa yanjú leléyìí. Níjọ́ kínní àná, nígbà tọ́rọ̀ tèkó ṣẹlẹ̀, ṣe rí pé oríṣiríṣi awuyewuye òun ló wáyé. Bá a ṣe ń gbọ́ tàn lọ́tún là ń gbọ́ lósì, lóníkálukú ń sọ tiẹ̀. Ó tó tiẹ̀ tún wá bani lọ́kàn jẹ́ tó le ni pé a tún ń gbọ́ nínú àwọn èèyàn wa gan, àwọn tá à ń pè ní ọba lórí ilẹ̀ Yorùbá, wọ́n tún ń báàkì àwọn sítórì tí àwa ń sọ pé irọ́ ló wà ń díẹ̀. Àwọn tó ń fọwọ́ tì lẹ́yìn pé ìyẹn gangan lóòótọ́, ìyẹn gangan lóòótọ́. Mo sì ń bọ̀ wá ṣètò lórí nǹkan kan. Mo sì ń bọ̀ wá ṣètò lórí nǹkan kan lélẹ̀ tó jẹ mọ́ àbímọ àbímọ, DNA kò ṣe DNA, wọ́n gbọ́mọ bà fọ́sùn, wọn gbọ́mọ bà fọ́sùn. A sì máa ṣètò lórí ẹ̀ tó ló ṣe pàtàkì. It is of utmost importance that we let everybody realize pé a lot has happened and a lot is going on that people didn't even know, people didn't pay attention until recently. Ọ̀pọ̀lọpọ̀ nulé náà ti gbé ọmọ ọlọ́mọ náà ti gbé fún yín, tẹ́ ti gbé wálé tẹ́ mọ̀ pọ́mọ yín kọ́ ni wọ́n gbé fún yín. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ti torí pé kójúmọ́ tì mí, torí kán lè ní èmi náà bímọ ẹja dọ́gbọ́n sí, wọ́n ti lọ ra ọmọ Ìgbò, wọ́n ti gbé wá, wọ́n ti sọ́dọ̀ ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n wá láti inú ilé ọlá, wọ́n dẹ̀ wà ní ipò ọlá. Òní ó ṣe máa ṣe yín ní hàhín tí ó máa yà yín lẹ́nu pé lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa wírú, wọn a máa wírù. A máa sọ̀rọ̀ bí ìran Yorùbá ṣe lọ síwájú, ẹ̀rẹ́ èèyàn tó ń pè lábẹ́nu gan nílẹ̀ Yorùbá yóò máa bá yín sọ nǹkan míì, nǹkan tí ò jọ mọ́ nǹkan tí ó pè wá ní ó máa sọ. We are still going to talk about those. Bàbá mi tí wọ́n kọ pé bàbá mi Joseph Ṣóhundé, ẹ má bínú bó tiẹ̀ ṣèṣẹ́jú kan ẹ bá wa fi pè wọlé. Ṣé Aláùsá lẹ́yìn náà kọ ni àbí Aláùsá? Because ṣe mọ̀ pé keyboard tá à ń lò kò fún wa láàyè láti kán mọ sí gbogbo ohun tá à ń kọ. Ṣùgbọ́n tẹ bá lè pè wọlé tẹ lè sọ lẹ́nu káwọn èèyàn gbọ́ eléyìí tẹ́yìn pé gangan
yóò dùn mọ́ mi. Alàgbà Koiki of Koiki Media, mo kí yín káàbọ̀ sórí ètò. Thank you so much. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú kó lè dáa. Elédùmarè á máa fún gbogbo wa ṣe. A ní ṣe lásán o. A sì ní kú sọ́nà bí èéfín láṣẹ Èdùmàrè. Thank you so much. Ẹ jèrè gbogbo iṣẹ́ rere tẹ́ fọwọ́ yín ṣe o, àtèmi náà o. Orí fún mi bí èrò ọkàn mi sí yín. Bàbá mi Olúwọlé Adéníjì, ẹ ṣé gan ni. Okay, ẹ jẹ́ n gbé kọ́ọ̀lù yìí. Hello? Okay, ẹ káàbọ̀. Mo ti gbé yín sórí afẹ́fẹ́ o. No, ẹ continue. Ṣé rí ìbéèrè tẹ́ bèrè sí last yẹn? Bẹ́ẹ̀ni. I was born and brought up in Lagos State. Okay. Ṣé rí àwọn bàbá wa wọ́n jẹ́ ká mọ̀ with my little age. Wọ́n jẹ́ ká mọ̀ pé láti Ìwáṣẹ̀ Ìkẹjà yẹn wọ́n máa ń pèbè yẹn ní aláwùsá. Ní oúnjẹ àwùsá àsálà. Àsálà, bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀síwájú bàbá mi. So ìgbà tó làjú ń dé ni wọ́n ń change pronunciation yẹn nígbà tí ò sí pé ẹ̀wọ̀n gbígbà tèmi àti yín ta lọ school a máa ń ṣe Yorùbá as a subject. Wọ́n máa ń yán ọmọ sí gbogbo àwọn alphabet yẹn lórí. Bẹ́ẹ̀ni. A B D D E E gbogbo nǹkan yẹn wà nígbà yẹn. Bẹ́ẹ̀ni. Kò sí mọ́ sí i. So òun ló fà á báwọn ọmọ wa ṣe ń pè ní easy way. Okay. Aláwùsá ni àsálà ló ń wù ní oko bẹ̀ yẹn. Okay. Kọ́ tó yọ bẹ̀ ní ojú. God bless you, sir. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn gbogbo ara lé ṣe gbọ́ ohun tí wọ́n sọ. So àtèmi àtẹ̀yin ara ṣẹ́ gbogbo wa ni. Kódà bí ẹ̀yin gan bẹ bá rí èèyàn tó ń bá yín sọ̀rọ̀ tó bá sọ pé aláùsá, ẹ pé padà ẹ correct ẹ. Ẹ sọ pé rárá, aláùsá ni wọ́n ń pè é. Gbogbo àwọn máa bí ìpa abẹ́ gbogbo àwọn tí ò gbédè tí wọ́n ń ran àwọn ẹ̀yà ìrankíran wọ̀nyí lọ́wọ́ láti máa yí àwọn orúkọ agbègbè ní ilẹ̀ Yorùbá padà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí pé ọpọlọ wọn, ká máa ṣí ọpọlọ wọn wáyé pé ẹ má kó bá wa. It doesn't have to be the easy way. If you don't know how to pronounce it, learn how to pronounce it. Èmi tí mo jókòó tí mo sọ̀rọ̀ yìí yàtọ̀ sí bí bàbá wa yẹn ṣe sọ Yorùbá tá ti ṣe ní primary school. Mi ò ṣe Yorùbá ní secondary school o. Mi ò sì kọ́ Yorùbá níbì kankan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èdè abínibí mi ni. Mo súnmọ́ àgbà, mo tẹ́tí ságbà. Bágbà bá pòwe àbí tán bá fi ẹnà sọ̀rọ̀ fún mi, màá béèrè, màá wádìí fín di kókó pé bàbá kí lẹ wí, kí ni ìtumọ̀ ẹ̀, irú ìgbà wo là ń lò ó, kí ni iṣẹ́ tírú ohun tẹ́ ẹ sọ yìí, kí ni ó ṣe nínú ọ̀rọ̀. Wọ́n á dẹ̀ ṣàlàyé ẹ̀ fún mi, ó yé mi. Kì í ṣe pé bóyá mo lọ ilé ẹ̀kọ́ kankan mo lọ kọ́ Yorùbá. Tó bá gbọ́ tí mo ń sọ Yorùbá lẹ́nu àbí tí mo ń ṣàpèjúwe ọ̀rọ̀ Yorùbá àbí tí mo ní mò ń túmọ̀ Yorùbá, ìwọ̀nba bí tí àwọn àgbàlagbà tí mo súnmọ́ tán fi yé mi mọ̀ òun náà ni. Mo sì mọ béèyàn ṣe ń wọ́n ti jẹ́ kí n mọ béèyàn ṣe ń fọpọlọ gbé nǹkan pé nílẹ̀ Yorùbá tán bá sọ nǹkan báyìí ó ṣeé ṣe ọ̀rọ̀ méjì lásopọ̀ àti yọ àwọn nǹkan kan kúrò láàrin. Tó bá ti bí ìgbà tó kọ́ èdè Gẹ̀ẹ́sì náà ni bí ìgbà tó kọ́ òyìnbó ni. Àmọ́ nítorí àbòsí tọ́pọ̀lọpọ̀ fẹ́ ṣe, á ṣe bíi pé it is rocket science. Mo wo ètò tí ìyá wa kan tí wọ́n ṣe lénìí, àṣà àti ìṣe Yorùbá, tèmi túmọ̀ wọ́n sí Àṣàkẹ́ TV. Mo gbọ́ ńgbà tí alàgbà kan ń béèrè pé kí ló dé tí wọ́n pa òwe ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ó ká mi lára ńgbà yẹn, mo fẹ́ pè wọlé kí n sọ̀rọ̀ ṣùgbọ́n torí ibi tí mo wà àyè ò gbà mí láti pè. Kì í ṣe òwe àti àyálò gbólóhùn ọ̀rọ̀ táwọn bàbá wa ṣe, kì í ṣe òun ni ò dáa o. Ẹ má jẹ́ àṣàṣìṣe yẹn. Ó dáa. Orí àwọn bàbá wa pé wọ́n mọ ohun tí wọ́n ń sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó ń lo àwọn ọ̀rọ̀ yìí, ọ̀nà tán ń gbà lò àti ibi tán ti ń lò
wọ́n ń lò ó kó lè bá ohun tí àwọn fẹ́ ṣe kó lè bá mu. Òun lọ̀pọ̀lọpọ̀ wa tá a bá wá gbọ́ á wà ní àsìpá òwe àwọn wo ló sọ orú ẹ̀ kò mọ́pọlọ dání. No, àwa ni kẹ́ ẹ jẹ́ ká ṣera wa jiná ká mọ kí ni àwọn ọ̀rọ̀ yìí, irú ìgbà wo là ń lò ó, ibo ló yẹ ká ti lè lò ó. Béèyàn kan bá wá múrú àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó fẹ́ lò lọ́nà tí ò dáa àbí níbi tí ò yẹ, yóò ti yé wa pé eléyìí fẹ́ lò ó kó lè bọ́ ohun tó fẹ́ ṣe mu ni, kì í ṣe ibi tó yẹ kó ti lò ó. Ìgbà tí wọ́n fẹ́ ṣe ìdìbò tí wọ́n pe gbólóhùn ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àkókò tí wọ́n lò ó àti ọ̀nà tán gbà lò ó kò bá a mu, kò ń ṣe irú nǹkan tí àwọn bàbá wa ń sọ nìyẹn rárá. Nítorí pé ó yá wa kan, irú àwa tó jẹ́ pé kì í ṣe pé àwa ń sọ pé a fẹ́ lọ dìbò fún ẹlòmíì. Àwa tá a mọ̀ pé kò sẹ́ni kankan tó lè ṣe nǹkan kan sí situation tí Nàìjíríà wà, pé ohun kan ṣoṣo tó dájú tó nílò ni pé kó pín kó ní kálukú máa lọ ẹ̀ ni. Àwa mọ̀ pé òwe yẹn ò bá àkókò yẹn mu pé ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, torí pé àwa ò sọ pé a fẹ́ tẹ̀ lọ́mọ ọlọ́mọ, a dẹ̀ sọ pé a fẹ́ filẹ̀kẹ̀ sídìí ọmọ ọlọ́mọ. Àwa gangan ẹ ṣé bàbá mi, bàbá mi Gbọ́láhàn Aliu, ẹ ṣé gan ni. Now, ọ̀rọ̀ ọgbà yẹn ni pé ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Tá a bá fẹ́ lò ń gbà yẹn, àbá lò ó pé ọmọ tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ jù tó yẹ ká filẹ̀kẹ̀ sídìí ẹ̀ ń gbà yẹn ni òmìnira ilẹ̀ Yorùbá. Kò kí ń ṣe ambition ọlọ́dọni èèyàn kan ṣoṣo tó sọ pé èròǹgbà mi látọjọ́ pípẹ́ wá ni láti di kinní. Àṣìṣe tó wà ń bẹ nìyẹn. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni ọ̀rọ̀ àwọn bàbá wa pé ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Bó bá lọ́mọ mẹ́ta tídìí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe bẹ̀bẹ̀rẹ̀, gbogbo nǹkan ló létò, ìdálù nìṣèlú, tó sì ní lẹ̀kẹ̀ kan ṣoṣo ló ní. Ọmọ wa ṣe mẹ́ta kalẹ̀, ó fẹ́ fìdí sí, ó sì fẹ́ mú lẹ̀kẹ̀ fún kan nu wọn. Nínú abẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú òye àwọn bàbá wa, èyí tó bá dàgbà jù nú àwọn ọmọ yẹn, àkọ́bí àwọn ọmọ yẹn, nítorí pé òun làgbà, òun ló gbé fún. Nínú gbogbo nǹkan tó wà ńlẹ̀ ńgbà tí wọ́n ń lo ọ̀rọ̀ yìí, ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, èwo ló pé gbogbo ọmọ Yorùbá jù? Ìyẹn ló yẹ ká wò ó ńgbà yẹn pé ó yá, ibo ló yẹ kí lẹ̀kẹ̀ yìí lọ? Èyí tó sọ wípé kí ọmọ Yorùbá gba òmìnira ká lọ dá dúró, ká máa dá ìṣèlú tiwa ṣe, tá a mọ̀ pé àṣà wa làṣà wa, àwa làwa, wọn sì nífẹ̀ẹ́ lòmíì ṣe wá. A sì ṣetán láti máa bẹ́ǹdì ìlànà àti ìṣe wa fún ẹnikẹ́ni. Ìyẹn ló yẹ ká tẹ̀lé, ibi tó yẹ ká filẹ̀kẹ̀ sí ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n nítorí owó, àtẹnujẹ, àtariwo, ìsọkúsọ tọ́pọ̀lọpọ̀ ń sọ, àwọn ẹni tó yẹ kán ti fi ṣe nǹkan oṣù dànù tán ń pera wọn léèyàn, tán bẹ̀rẹ̀ sí káriwo síta, tán ń yọ gbogbo ìlú lẹ́nu. Wọ́n gbìyànjú àti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu mọ́, wọ́n wá mú ọ̀rọ̀ yẹn wọ́n lọ lò ó níbi tí ò tọ́, níbi tí ò yẹ. Òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa máa rò pé àsìpá òwe ni, kì í ṣe àsìpá òwe. Àwọn tọ́rọ̀ yẹn ò tọ́ sí láti lò ó ni wọ́n lò ó, nítorí pé wọ́n sì pariwo, wọ́n kérò jọ, ariwo tiwọn ló gòkè. Òun ló jẹ́ kẹ́ ẹ rò pé àsìpá òwe ni, kì í ṣe àsìpá òwe. Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́, kì í ṣe tìjà, òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ fúnra wa. Ẹ jẹ́ wá padà sórí ohun tí à ń bá bọ̀. Now, wọ́n ṣe àṣeyọrí lórí Samuel Ajayi Crowther. Samuel Ajayi Crowther ó ṣe ohun tí wọ́n fẹ́ kó ṣe. Yálà ó mọ̀ọ́mọ̀ o, kò mọ̀ọ́mọ̀ o, tí wọ́n ní pé they were on a mission and they succeeded. They need to brainwash us without us knowing. They need to capture us so that we can lay down willingly. Láì ṣe pé àwọn ní láti bá wa fa wàhálà àbí láti bá wa jà. Ọ̀nà wo náà máa wá gbà ṣe? Nígbà tán dé wá bẹ́ẹ̀ jà, tán sọ̀rọ̀ tútù fún ẹ, tán gbé Báíbù fún ẹ, tán sọ̀rọ̀ tó wà nú Bíbélì fún ẹ, tán dẹ̀ ní ìmísí Ọlọ́run ni Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ṣé pọ̀pọ̀lọpọ̀ yín gan,
ẹ mọ̀ pọ́rọ̀ míì tó wà nínú Bible gan pé Paul ló sọ bẹ́ẹ̀, ìṣọ́ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Most of you are just finding out recently pé àwọn ọ̀rọ̀ kan wà nínú Bíbélì Paul ló sọ bẹ́ẹ̀, right? Especially ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìyàwó, ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ̀ṣẹ̀ ń find out ni pé púpọ̀ nú ẹ̀ Paul ló sọ bẹ́ẹ̀. Ṣé mo parọ́? For very long time, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé àwọn ọ̀rọ̀ yìí kì í ṣe pé Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ realize pé ohun tí wọ́n sọ pé a sọ̀kalẹ̀ fún Mósè látorí òkè, tá a break it down, tá a pín, tá a sọ pé òfin 10, the 10 commandments, ọ̀pọ̀lọpọ̀ gan ni ò rántí pé wọ́n lò ó mọ́, wọ́n sọ pé ó ti di Old Testament, májẹ̀mú ayé àtijọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò realize ẹ̀. How did we get there? We never ask those questions. Because nínú májẹ̀mú ayé àtijọ́ yẹn, lẹ́tì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jọ mọ́ nǹkan tí àwọn baba ńlá baba wa tí wọ́n ń ṣe. So could it be intentionally they had to make us believe pé those laws are no longer relevant? It has become an Old Testament. There's a New Testament now replacing that says otherwise. That says most of those things that correspond with what your ancestors are doing are no longer relevant and we don't need them anymore. Now, ìwọ tí ó bá jẹ́ Kristẹni àbí tó jẹ́ Mùsùlùmí, má wá rí mi bí ẹni tó wá attack ẹ̀sìn ẹ o. And I'm not preaching or saying anything against your religion. I'm only calling for reasoning. And I'm appealing to everybody's sense. Okay? Do your own research. Do your own findings. Wọ́n ní ìwọ ṣe kí ni? Thou shalt know the truth. And the truth shall set you free. Wọ́n yóò mọ òtítọ́. Òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. I still go to church. I still listen to preaching. I still know some pastors and I still know some alfas that I listen to them and I believe when they say something. Àmọ́ iye ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́. Mo dẹ̀ mọ̀ wọ́n pé wọn ò ní parọ́ fún mi. Àwọn náà dẹ̀ mọ̀ mí pé mi ò ṣe ń táwọn lè parọ́ fún. Òótọ́ ni wọ́n á sọ fún mi. Yorùbá mi ò yé wa. So this is not about attacking religion or not attacking religion. This is about us telling ourselves the truth. Ikú wa ti dájọ́ kú, àwẹ̀ wa ti dájọ́ gbà. Èmi ò rí bí tìyín sí, bẹ́yìn náà ò ṣe lè rí bí tìmí sí. Ohun tó so gbogbo wa pọ̀ tó jẹ gbogbo wa lógún ilẹ̀ Yorùbá. Bá ṣe máa gba ilẹ̀ Yorùbá, tílẹ̀ Yorùbá máa rójú tó máa ráàyè. Títẹrútọ máa rí jẹ rí mu tí ò ní bá wàhálà dé. Tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ò ní ṣòfò. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, ibi téèyàn bá gòkè ni ó bá sọ̀kalẹ̀. Ibi tí brainwashing ti wáyé, tí wọ́n ti mú wa, tán ti capture wa, tán fi capture gbogbo aláwọ̀ dúdú tó kù. Ó là ń pàkíyèsí wa sí pé ibẹ̀ náà ni ara ibi tó yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kíyèsára. Ká lè rí ibi tá a gbà sọ̀kalẹ̀ kúrò lórí ibi tá a gùn yìí. Torí ibi tá a gùn sí, ara òrókun, ara òró adìyẹ mọ́. Àtorí ká má bàa kú, a sá lọ òkùkù pé ká lọ bá bàbá ìgbà tá a dókùkù àbá bàbá tí bàbá dákú rangbọndan, èwo la fẹ́ ṣe. Bí bàbá bá lóògùn àìkú, bàbá ò ní kú, bàbá ò ní dákú rangbọndan. Your ancestors' ways are evil ways. They don't know how to do stuff. But your newfound religion, your newfound ways has not helped us either. It has actually putting us way behind our contemporaries. It has actually rendered us useless. Now, nítorí àkókò, torí tẹ́ bá wò, a ti lò ju wákàtí méjì lọ, ó ti ń súnmọ́ wákàtí mẹ́ta báyìí. Gbogbo eléyìí wá lọ. Ìgbà tí àwọn aláwọ̀ funfun tí wọ́n rí pé àwọn èèyàn bíi Bàbá Awólọ́wọ̀, Kwame Nkrumah, àwọn Ìyìnrere,
and the likes of them, they were all rising up all over Africa. Ṣé mọ̀ pé ìlànà tí wọ́n gbà bọ́n ṣe brainwash Samuel Ajayi Crowther, wọ́n rí àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n rí wọn brainwash bẹ́ẹ̀. Wọ́n rí gbogbo àwọn Kwame Nkrumah, àwọn Nyerere, and the rest of them, wọ́n rí wọn brainwash bẹ́ẹ̀. Àwọn yẹn kàwé, èyí tí ó ṣe lọ́ọ̀yà nu wọn, ó kàwé, ó mọ̀ nípa ẹ̀. And they started challenging them and asking them, okay, we need our freedom. We need freedom for our people. Wàhálà yẹn bẹ̀rẹ̀. Òyìnbó bẹ̀rẹ̀ sí ìdárò wò pé ìjẹ́mumu tájá tẹran ti ń tán lọ, kí la fẹ́ ṣe? Okay. Kò sígbà tí mọ́kù ò ní kú. Ó dàbí pé yé àwọn ẹni ti sọjí, àwọn ọmọ wọn kan ti gbọ́n. Wọ́n dọ́gbọ́n títí wọ́n wò pé àti rí weak point wọn. You see, ó tọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ yẹn pé you are as strong as your weakest point. You are as strong as your weakest link. Bó o bá, ó dàbí ká rí ẹ̀wọ̀n chain kan tán so papọ̀. Àwa fẹ́ fà kó já, àbá fẹ́ yọ kúrò lára ara wọn. Ẹni tó bá ọlọ́pọlọ pípé èèyàn, ohun tó máa ṣe ni wípé kì í ṣe pé ó dédé mú ámà àbí wàá mú yọ̀só àbí wàá mú agbára ẹ̀ wàá máa lu chain yẹn kó fẹ́ já. Ẹni tó bá lọ́pọlọ pípé ohun tó kọ́kọ́ ṣe ni pé ó yẹ chain yẹn wò fínífíní, ó máa wo every link pé ṣé kan ti wà ń bẹ̀ tó ti wíìkì àbí tó ti ní àlàfo tó pọ̀. Ìyẹn ni wàá fi ọgbọ́n ṣe tó ní waste time tó dẹ̀ ní waste energy tó jẹ́ pé easily ẹ̀kan tó bá gba pùmbáì ó ti ṣí, ó ti yọ nǹkan tó fẹ́ yọ. Meanwhile, ẹni tí ò bá ro ọpọlọ ó lè jókòó síbẹ̀ wákàtí kan wákàtí méjì kó mọ lù káàkiri kó mọ wábi tí ó ti já nítorí pé kò farabalẹ̀, kò fọpọlọ ṣe. Òyìnbó farabalẹ̀, wọ́n fọpọlọ ṣe pé ṣáwọn eléyìí weakest link wọn leléyìí, àwọn ẹ̀yà tí ò fẹ́ kàwé tí ò ní kan ṣe yìí tó tún wá jọ́dọ̀ wọn ni kò sí nǹkan kan. Ẹjá tètè sọ fún wọn pé yá ó jẹ wọn lọ́pọ̀lọpọ̀, pé wọ́n jẹ̀yà gan o, àwọn ni ó jẹ̀yà nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Wọ́n kọ́kọ́ ń lò wọ́n fi dá gbogbo àwa tó kù dúró pé kán máa sọ pé rárá, àkókò tí ì tó láti gbòmìnira nítorí òyìnbó ò tí ì fẹ́ jáwọ́ ń di ohun tó ń jẹ. Bọ̀ wọ́n mọ̀ pé ìyẹn ò lè lọ títí. Ìgbà tó yá wọ́n bẹ̀rẹ̀ sí pé wọ́n pé ó yá ẹ mọ bùkún nọ́mbà iye èèyàn tó wá ń lu yín, ẹ mọ sọ pé yín lẹ pọ̀ jù, ẹ mọ bùkún, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe yẹn. Ó yá wọ́n sọ fún wọn pé tọ̀ à ń lọ o, tá a bá lọ ìyà ó jẹ yín, kí ìyà má bàa jẹ yín. Ẹ wò àwọn eléyìí wọ́n ti lágbára àwé, wọ́n lọ́pọlọ. Àwọn ni ó mọ so lórí yín pẹ̀lú ọpọlọ tán sì ní. Àti gbogbo nǹkan tán ní tẹ̀yìn ò ní nǹkan kan, ìyà ó jẹ yín o. Àmọ́ kinní kan wà. Ẹ rí i pé gbà táwa náà dé, ẹ lágbára, a máa lo ọgbọ́n kan fún yín. Ọgbọ́n ìbọn ìgbàlódé tẹ̀yìn ò ní àti ọgbọ́n ọpọlọ òwe a lò fún yín. Ọgbọ́n jagbára lọ. Ó yá ẹja kọ yín. Ẹ máa rọ́ àwọn ọmọ yín dà sínú iṣẹ́ ológun kẹ́ lọ wá agbára ìbọn. Ẹ rọ́ wọn dà sínú iṣẹ́ ológun kẹ́ mọ wá agbára ìbọn torí nígbẹ̀yìn ó ṣeé ṣe ẹni tó bá lágbára ìbọn òun ni ó mọ̀ so lórí àwọn tó kù. Olóyìnbó gan máa ń sọ you cannot argue with the man that has the jagamu. Ẹ má jẹ́ n sọ lóyìnbó. You don't argue with the man that has the jagamu. You listen to everything he or she says and you obey at the end of the day. The only people that will not do that or that will try to do otherwise are our ancestors. Nítorí ohun tí wọ́n ní àti ìgbàgbọ́ tán ní pé àwọn ní kinní kan tó ju kinní tó gbé dání yẹn lọ. Báwọn bá sọ fún kinní tó gbé dání yẹn pé kí nǹkan kan má jáde ńbẹ̀ kò ní jáde, tó sì jẹ́ pé òótọ́ ni. Ibi tí wọ́n ṣe dé tí wọ́n rò pé wọ́n gbọ́n dé, wọ́n tún dọ́gbọ́n pé ó dáa tá a bá lo jagamu tí jagamu ò rán, tá a gbìyànjú àti gé ládàá gé lọ́bẹ tí ò rán, ẹja da ásìdì sí lára.
If you don't know, I will tell you today. Àwọn bàbá wa ní nǹkan tí wọ́n fi ṣe antidote acid. Ẹ sọ pé mo parọ́, ẹ lọ wádìí ẹ̀, wọ́n sọ fún yín pé bẹ́ẹ̀ ni ó wà. Arìn jìnnà láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àwọn bàbá wa, in their own crude way, wọ́n ṣe research débi pé wọ́n mọ̀ pé acid ní antidote, poison ní antidote. They know all this and they did all this. Bó bá sì ń wá ibi tí wọ́n ti ń ṣe májèlé tó lóró jù, orí ilẹ̀ Yorùbá ni o, ẹ má jọ tàn yín. Orí ilẹ̀ Yorùbá náà ti ń ṣe májèlé tó lágbára jù. Jẹ́ pé tán bá tún lò tán gan tán bá fẹ́ kán rí pé òun náà fi ṣiṣẹ́ aburú, wọn tún ní rí. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa, ẹ bá bẹ́ẹ̀. Ẹ lọ wádìí ẹ̀, ẹ máa bá bẹ́ẹ̀. Àmọ́ ẹdìyẹ wa, òun ló pe kọ̀lọ̀kọ̀lọ̀ pé ogbe tó wà lórí mi ń ṣe ná. Wá fọwọ́ kàn wá tọwọ́ ẹran jọlọjọlọ ni. Kó tó di pé adìyẹ gbéra ẹ̀ lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, ó sọra ẹ̀ dẹran tí kọ̀lọ̀kọ̀lọ̀ ń jẹ. Ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn. Àwọn bàbá wa kan tán mú gbogbo àwọn ọmọ ìrankíran, wọ́n mú wọn wọnú ibi tí ò yẹ kán mú wọn mọ̀. Wọ́n ń fojú wọn hàn nǹkan tí ò yẹ kán fojú wọn hàn. Wọ́n ń sọ àwọn àṣírí tí ò yẹ kán sọ. Wọ́n ń dọ̀rẹ́ níbi tí ò yẹ kán ti dọ̀rẹ́. Wọ́n fi ń kó bá gbogbo wa. Ọ̀rọ̀ ọjọ́ mi làwọn yẹn. Ìgbà tí wọ́n wá kọ́ àwọn eléyìí tán kọ́ wọn pé báyìí lẹ́ ṣe rìn, báyìí lẹ́ ṣe rìn. Àwọn yẹn náà wọ́n kọ́ ọgbọ́n yẹn. Ẹ lọ wọnú history ìlú yẹn látòkè délẹ̀. Bọ́n bá mú ẹnikẹ́ni tán gbà láàyè kó ṣèjọba, kó ṣolórí. Ẹ lọ wo gbogbo àṣẹ tó ń pa, ẹ lọ wo gbogbo ìlànà ẹ̀, wò orin ẹ̀ tó ń rìn. Ẹ rí i pé ohun tó ń ṣe, àwọn ní nǹkan yẹn máa favour jù nítorí pé ọ̀rọ̀ àjọsọ ni. Àfi ẹ́ dí gẹrẹwu síbẹ̀, àfi ẹ́ ṣe fìdí ẹ́ ni. Ohun tá a fẹ́ rèé. Ẹ wá rántí pé ìgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ìjọba, ẹ̀yà Yorùbá àìtọrọ jẹ, àìtọrọ báárà. Alájẹyó àti àjẹṣẹ́kù ni wá. Gbogbo ìdílé káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n ní oko. Yes, ni wọ́n ní oko. Kò sí bí ìdílé yín ṣe lè lajú tó, kò sí bọ́n ṣe lè lówó tó, wọ́n máa lóko ńbì kan. Bí ò bá jẹ́ oko alárojẹ, á jẹ́ oko pé wọ́n fi ń ṣe okòwò bí oko obì, oko kòkó, oko àgbálùmọ̀, oko kọfí, oko rọ́bà. Àbí ṣé mo parọ́? Bọ́n ṣe ní káàkiri nìyẹn. Bí wọ́n lọ ra nǹkan oúnjẹ lọ́jà, wọ́n níbi tí wọ́n bọ́ sí lẹ́ǹkùlé àbí nínú oko tí wọ́n ti mú, tí gbogbo ẹbí ó jẹ tí wọ́n mú tí ò dẹ̀ ní sí wàhálà. Lára gbogbo ohun tó jẹ́ pé ààrí mọ́ nílẹ̀ tó mọ́ lénìí, kò sí mọ́ nílẹ̀ Yorùbá. Mo sì ń bọ̀ ńbẹ̀ yẹn, ó láwọn ohun tó fà á, ó ní bá a ṣe débẹ̀. Ara ìgbéga àti ìtẹ̀síwájú yẹn, ẹ rí i pé tán máa ń sọ̀rọ̀. Cocoa house ń bẹ ńbàdàn, ó sì wà ńbẹ̀ kò wó lulẹ̀. Ó dúró síbẹ̀ digbidigbi bí òkè Olúmọ. Kí ló dé tí ẹni tó ń ṣe alákòóso Western Region tó ṣe rò pé ẹjẹ́ akọ́ Cocoa house tá a kọ síbàdàn? Ṣebí torí pé wọ́n mọ̀ pé nílẹ̀ Yorùbá à ń fi kòkó sowó, a fi ń sọ̀rọ̀ ni. They were not trying to waste money. They were not trying to be like the white people by building skyscrapers. No, skyscraper tó nítumọ̀, tó máa mú nǹkan gidi wáyé, tó máa mú nǹkan gidi wáyé ni wọ́n build the Cocoa house. Because we are making money from cocoa, and they built the Cocoa house. Right? Does it make sense? Àbí kò make sense? They didn't just build a skyscraper for building skyscraper's sake. No. They built it as a business venture láti tún máa generate owó àti láti máa promote nǹkan tó mówó wọlé sílẹ̀ Yorùbá. Tó jẹ́ pé nínú owó yẹn ni wọ́n fi ń tú Western Region ṣe, tán fi gbé oríṣiríṣi nǹkan kan wọlé sí Western Region.
ṣé hàn pé nígbà yẹn ìwọ̀nba ni agbára tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n ní lórí ilẹ̀ Yorùbá ń gbà yẹn. Àwọn bàbá Awólọ́wọ̀, they were free to do things the way they wanted to do it. Bó tiẹ̀ jẹ́ pé àwọn nǹkan kan sì wà tó jẹ́ pé òyìnbó sì dì mú tí wọ́n ti jùlẹ̀ fún wa. Bọ́ ìbẹ̀rù bojo pé wọ́n mọrú itú tí àwọn bàbá Awólọ́wọ̀ àti àwọn ìsọmọgbé wọn tán jọ ń kóra wọn jẹ tán máa bá wọn fà kò jẹ́ kóyìnbó lè dédé máa wú ọwọ́ kọ́wọ́. Òun ló ṣe fi ààyè àti àǹfààní ńlẹ̀ fún àwọn bàbá yìí láti ṣe oríṣiríṣi nǹkan tó dáa, ohun mèremère sí ilẹ̀ Yorùbá, Western region. When you are talking about pé wọ́n ṣe investment, wọ́n lóríṣiríṣi company tó ń generate owó wọlé wá sílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣàmúlò ẹ̀. Àwọn bàbá yìí tún ní òótọ́ láàyè ọ̀tọ̀. Tá bá dẹ̀ máa tanra wa lókù o. Most of àwọn bàbá yìí nígbà yẹn wọ́n gbé Christianity lórí o, wọ́n dẹ̀ gbé Islam lórí o. Àwọn tó ṣe nǹkan tó dá ńlẹ̀ Yorùbá là ń sọ yìí o ní Western region. They were not dwelling on Christianity or Islam. They were acting and doing things as ọmọlúàbí Yorùbá. Gbogbo ohun tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí Yorùbá. Ọmọ Yorùbá àtàtà. Ọmọ níbi níran. Ọmọ tó mọ̀ wípé orúkọ rere ó sàn ju wúrà òun àti fàdákà lọ. Orí ẹ̀ ni wọ́n ti ń ṣe gbogbo ohun tó ń ṣe. Ọmọ tí ò fẹ́ jẹ́ kórúkọ òun bàjẹ́, kò fẹ́ kórúkọ ọ̀rẹ́ ẹ̀ bàjẹ́, kò fẹ́ kórúkọ ẹbí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ ni wọ́n dúró sí tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ń ṣe. Kó tó di pé àwọn ará bí dé, wọ́n bẹ̀rẹ̀ sí bá àwọn kan nú wọn dọ́rẹ̀ẹ́ lára ọgbọ́n tí àwọn aláwọ̀ funfun ti kọ́ wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ti owó sí wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ti nǹkan sí wọn pé àmọ́ ọgbọ́n tó jẹ́ pé sórí ibi tí lágbájá jókòó sí tó ń pe rẹ̀ lólórí yín. Kí ló dé tí ìwọ náà lè dúró síbẹ̀? Á tì ọ́ lẹ́yìn, ìwọ ló bọ́ síbẹ̀. Àmọ́ ọgbọ́n tó fi bọ́ síbẹ̀. Nítorí pé kí ni? Wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ dàbí mo ṣe dà. Ní gbogbo ìgbà tá à ń sọ yìí, àwọn á wá látọ̀dọ̀ wọn lọ́hùn-ún, wọ́n á wá máa tọrọ bárà lójú títì wa, wọ́n á tò, wọ́n á máa kọrin kiri àdúgbò. Pé àwọn ti fọ́ lójú o, àwọn ti gé lápá, àwọn ti gé lẹ́sẹ̀ o, ẹ wá bùn àwọn lówó káwọn fi jẹun. Ṣé mo parọ́ ni? Tí n bá parọ́ ẹ járọ̀ mi. Títí di gbogbo ìgbà káwa yìí fi ń gbọ́njú gan tá à ń dàgbà, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Wọ́n wá ń tọrọ bárà lọ́dọ̀ wa ni. Even ìgbà tí wọ́n ti ń dọ́gbọ́n gan tán ti ń sọra wọn dolórí, wọ́n sì wà lórí à ń tọrọ bárà. Ìran ọmọ Yorùbá à kì í ṣàtọrọjẹ, à ṣàgbé, à tọrọjẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Tílé oge tó gé jẹ ni wá. Ṣùgbọ́n gbà tó yá tó di pé àwọn ọmọ àṣìgbé nínú wọ́ọ̀dù, àwọn àbí ìpàbẹ́ ọmọ, wọ́n rí wọn pláǹtì sáàárín wa tán. Tí gbogbo àwọn ọmọ àlè tó wà nínú ilé kọ̀ọ̀kan tán dàgbà, òun lẹ rí tí wọ́n wọlé sí wa lára. Gbogbo nǹkan dáadáa tó wà ńlẹ̀ tá ní, tá gbójúlé, tá ń ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí dàrú, wọ́n bẹ̀rẹ̀ sí bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn bàbá wa tí wọ́n lérò ń gbà ọkàn dáadáa àti nǹkan dáadáa wa, dáadáa tán fẹ́ ṣe fún wa, wọ́n fẹ̀sìn tan ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Wọ́n fi irọ́ tan ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Wọ́n dá wàhálà lẹ̀ sáàárín ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Wọ́n kẹ̀yìn wọn síra wọn. Wọ́n wọ̀ wá láàárín. Wọ́n ṣe kí ni? Wọ́n balẹ̀ ọlá jẹ́. Wọ́n fẹ́ sọlẹ̀ ọlá dahoro. Technically, without knowing, the same logic tó lóyìnbó lò tí wọ́n fi ṣe ohun tí wọ́n ṣe pẹ̀lú Samuel Ajayi Crowther tán fi bẹ̀rẹ̀ sí kọ́ńkà gbogbo Áfíríkà nígbà tán ti mú àwa Yorùbá. Làwọn ọ̀tá wa tán fi lẹ̀ sẹ́yìn náà bá tún bẹ̀rẹ̀ sí lò láàrin wa. Lódi pé ká tún máa gbọ́ káwọn kan máa sọ pé ẹnìkan lọmọ ìyá àwọn nínú ẹ̀sìn. Ìwọ tó bá ti wá ṣe ẹ̀sìn wọn yẹn, they are ready to collude and collide with a foreigner and deal with you squarely. Nítorí pé
èèyàn kan ti ń tàn wọ́n pé ọmọ ìyá làwọn àti ẹ̀ wọ́n jọ bí yín. Nǹkan tán gbé wá látilẹ̀ òkèrè látilẹ̀ àjèjì ni wọ́n gbé wá tán wá fi tàn yín tán sọ pé ó so yín papọ̀. Tìtorí ìyẹn wàá wá wo ẹni tí wọ́n jọ bí yín nú ilé kan, ọmọ ìran rẹ, wàá wò ó sùnsùnsùnsùn kò jọ ẹ́ lójúmọ́, o ti ṣetán láti fìyà jẹ ẹ́. O ti ṣetán bó bá ṣeé ṣe gan láti gbẹ̀mí lọ́rùn ẹ̀ torí pé ò ń gbèjà àwọn kan ìran tó mọ̀ rí. Jẹ́ n kọ́kọ́ bi ẹ́, jẹ́ n ṣí ẹ ní gbẹ́rẹ́ pàkọ́, jẹ́ n pe àkíyèsí ẹ sí kinní kan. Ìlú tí wọ́n ti gbé àwọn ẹ̀sìn wá tí wọ́n sọ fún ẹ tó ń gbèjà wọn tó gbé culture wọn sórí, èèyàn dúdú mélòó lo rí ńbẹ̀ tí wọ́n sọ pé ara àwọn leléyìí o, ẹ̀yà wọn ni, tí wọ́n sì ń tọ́jú wọn and they are living equally? O ò lè rí. Ṣó rò pé kò séèyàn dúdú láwọn ìlú yẹn ni? Ṣó rò pé Elédùmarè ò dáyàn dúdú síbẹ̀ ni? Àbí ṣó rò pé ìgbà tí wọ́n ń ra ẹrú, wọ́n ra ẹrú àwọn èèyàn dúdú lọ síbẹ̀ tó jẹ́ pé lónìí ó yẹ ká máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn náà nínú àwọn tí wọ́n jọ máa ṣèjọba. Ohun tí wọ́n sọ fún ẹ tó dẹ̀ jẹ́ pé tó bá wá díẹ̀ ò ní mọ̀ ni pé ikú òjijì ni wọ́n fi pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ dúdú tó yẹ kó wà ńbẹ̀ tó yẹ ká máa rí lénìí, àbí tó jẹ́ pé ó yẹ kán mọ challenge wọn lénìí pàjọ nílùú ni. Just like bí wọ́n ṣe ń ṣe l'Amẹ́ríkà tí àwọn dúdú ń sọ pé àwọn baba ńlá baba wa ló jìyà tán kó gbogbo ọ̀rọ̀ ìlú ìjọ, ẹ lè fọwọ́ rọ́ wa sẹ́yìn. The same thing is happening in Britain, UK, right? But gbogbo àwọn ìlú tó kù tí ẹ mọ̀ pé gbà tán ń ṣòwò ẹrú, àwọn náà ra ẹrú, wọ́n ra èèyàn aláwọ̀ dúdú. Tẹ́ ẹ̀ rí dúdú ń bẹ̀ mọ́ lénìí, àbí tẹ́ máa gbọ́ dúdú kankan tó ń dìde sí wọn lọ́rùn pé àjọ nílùú yìí ni, àjọ ṣe ni, ẹ lọ béèrè pé kí ló ṣẹlẹ̀ sáwọn dúdú bẹ̀. By the time you find the result, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀sìn tẹ́ ń sìn, ẹ hate ẹ̀, ẹ sàkó ńbẹ̀. Nígbà tí ẹ bá padà mọ ohun tó ṣẹlẹ̀ sáwọn dúdú aláwọ̀ bíi titi yín, ohun tí wọ́n ṣe fún wọn, ẹ question integrity religion tí wọ́n gbé lé yín lọ́wọ́ ní ọ̀nà méjèèjì. Ẹ máa question ẹ̀ wípé is this true? Is this real? Tó wá já sí pé gbogbo ohun tẹ́ ló wà nínú ìwé yìí tẹ́ ń sọ fún wa, ẹ kàn ń sọ fún wa ni. Do as I say ni, not do as I do. You will question it, which now brings me back home. A ti sọ ti àwọn slave master. Let's come back to their stooges they left behind. Àwọn là ń sọ lọ́wọ́ báyìí. Part of their stooges, I've told you, àwọn ẹrúkú wọn, àwọn alágbàṣe wọn tán filẹ̀ pé ẹ continue níbi tá a bá dé, ẹ̀yin ẹ máa jẹun lọ, ṣùgbọ́n ẹ make sure pé interest tiwa ni kẹ́ ẹ máa protect. Ẹ sì continue láti máa parọ́ fún wọn, àṣírí ò gbọdọ̀ tú. Bẹ́ẹ̀ bá ti jí owó kó, ẹ máa kó wá sọ́dọ̀ wa, á bá yín kó pamọ́. Ara wọn, àwọn àfáà yín wà ńbẹ̀, àwọn pásítọ̀ yín wà ńbẹ̀, àwọn gómìnà yín wà ńbẹ̀, commissioner, minister, special adviser, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn tán ń pera wọn lólórí, tí wọ́n jọ ń ṣòfin, tán jọ ń pàṣẹ, tán jọ láwọn jọ ń ṣèlú. Gbogbo ẹni tán bá náà fi jẹ ọ̀gá lórí iléeṣẹ́ lẹ́ka kọ̀ọ̀kan, látòrí ọlọ́pàá, civil defence, army, navy, air force, ara àwọn stooges wọn ni. Most of them do their master's biddings. Iṣẹ́ tán gbé lé wọn lọ́wọ́ tán rán wọn pé kán máa ṣe to keep you and I in check, pé ohun tí à ń mú jáde níbi tá à ń jẹ àti ìfẹ́ kó tán. Ṣùgbọ́n ẹ̀yin péréte wọ̀nwọ̀nyí, ẹ̀yin ẹ máa live at large, ẹ máa mú gbogbo nǹkan tó bá wù yín, ẹ máa ṣe bó ṣe wù yín, ẹ máa ṣe yàlà yòlò. Ṣùgbọ́n iṣẹ́ tẹ́ wàá ṣe fún wa ní tí ò fi ní sí wàhálà. Keep the rest of them in check by feeding them lies, by harassing them, and if need be, force them to listen as at when it is necessary. Ohun tẹ́ ẹ̀ ń rí káàkiri nìyẹn. Ohun tẹ́ ẹ̀ ń rí káàkiri nìyẹn.
yàtọ̀ sí ní Nàìjíríà, yàtọ̀ sí nílẹ̀ Yorùbá, káàkiri Áfíríkà, ohun tẹ́ ẹ̀ ń rí káàkiri nìyẹn. But nísìnyí wọ́n ti ń ní ìṣòro, wọ́n ti ń bá ọ̀pọ̀lọpọ̀ ìṣòro pàdé nítorí wípé àwọn ẹ̀mí tó bá àwọn èèyàn bíi Kwame Nkrumah, Bàbá Awólọ́wọ̀, Azikiwe, kí ni Patrice Lumumba and the likes of them. Àwọn ẹ̀mí tó bá àwọn Ògèdèǹgbé, Ògúnmọ́lá, Lísàbí, gbogbo wọn tó bá wọn rìn gbà yẹn tó gbénu wọn. They are coming back. They are coming back. And they are dwelling in some of us. That's why we are asking questions now. And that's why ohun tí ọ̀pọ̀lọpọ̀ gan tẹ́ wo ẹlòmíì tẹ́ni ńbo ló ti gbọ́ ohun tó ń sọ, ńbo ló ti rí rúmọ̀ yẹn, ńbo ló ti róye yẹn. Òun kọ́ ló gbọ́n, òun kọ́ ló mọ nǹkan kan. Agbésí nínú ni, alààyè ni. Bẹ́ẹ̀ ni. Àná ẹ̀ tí ì rí nǹkan kan, àwọn míì tún ń bọ̀, àwọn míì ti wà already tí wọ́n tí máa sọ̀rọ̀ síta that are coming. By the time those ones comes, eléyìí tá à ń sọ ìkọlà máa sọ. Àwọn yẹn máa sọ̀rọ̀, they will be breathing fire and storm. Yes. Ohun tí ó máa tẹnu wọn jáde, tí ó máa ti mú wọn tójú wọn jáde, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa sá lọ. Because by fire, by túláàsì, ẹ gbọ́, ẹ dẹ́gbà. By fire, by túláàsì, ẹ gbọ́, ẹ dẹ́gbà. Kò sí nǹkan kan téèyàn kankan máa fi ẹnì kankan ṣe tó bá ti jẹ́ lórí òótọ́ la ti ń bára wa sọ̀rọ̀. Gbogbo ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wa tì ká wá lọ touch not my anointed. Kó ní kálukú kó tẹríba fún aláṣẹ. Aláṣẹ ló lórí ilé ìjọ. Aláṣẹ ló lórí ìlú. Aláṣẹ ló lórí orílẹ̀-èdè. Aláṣẹ ní kinní kan. A sọ pé wọ́n ń ṣe aláṣẹ. Bọ́ a nígbàgbọ́ pé Ọlọ́run kankan sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan ló kọ síbẹ̀. The former slave masters intentionally added those clauses in the Bible to keep our forefathers in check. And those are the things you are using in this modern age. Most of us live abroad. Rí kí anybody máa preach àwọn ọ̀rọ̀ yẹn níbi tá à ń gbé. Inú mi dùn bàbá wa kan pè wọlé. Wọ́n láwọn wà ní Canada. Wọ́n dárúkọ àwọn ibi tí wọ́n lọ. Àtòǹtán rí tán ń ṣe ń bẹ̀ àtàwọn èèyàn tó ń ṣe. Gbogbo yín lẹ rántí bí ọdún 2, 3, 4 sẹ́yìn. Ìyá kan ní UK tó lọ bí tí wọ́n ní wọ́n gbé ilé ajé sí tó ń sọ̀rọ̀. Ẹ rí bí wọ́n ṣe tó gbogbo kíní ajé tán tó gbogbo ẹ̀ sára ògiri tán tó mọ́ bẹ̀. Ẹ wo báwọn ẹyẹlé ṣe ń rá bàbà ń bẹ̀ tí wọ́n ń pòyì tán ń lọ tán ń bọ̀ tán dúró síbẹ̀. Ẹni tó bá lójú inú tó lójú ẹ̀mí ó nítumọ̀. Bẹ́ẹ̀ ni ó nítumọ̀ ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ló lè yé. Àgbàsìkò ni wọ́n fi ń ṣe ojú inú àtojú ẹ̀mí. Ọmọ kékeré lè lójú inú kó lójú ẹ̀mí kágbàlagbà mọ̀ ni. Àmẹ́ni tó bá fira ẹ̀ lẹ̀ tó bá ṣí ọkàn ẹ̀ payá tó bá lẹ́tọ̀ọ́ sí á fi fún òun náà ó rí. Lóòótọ́ ìyá yẹn sọ pé òun ti ṣí nídìí kó padà sílé. Ìyá ẹ̀ tí ì ṣí nídìí kó padà sílé. Nítorí bọ́n ṣe gbé e lọ síbẹ̀ kọ́ yẹn. Àní gbogbo ibi tá a bá gòkè náà lá padà bá sọ̀kalẹ̀. Tá a bá domi sórí abẹ́sẹ̀ wá. Ọ̀nà tán gbàgbé débẹ̀ náà lẹ́ gbàgbé padà. Ẹ kúrò lórí aláfẹnusọ yẹn. Ohun tí èmi ó kàn mọ́ béèrè ni pé ṣé àwọn tí wọ́n gbé e síbẹ̀ tán mọ nǹkan tó ń ṣe ṣé wọ́n jẹ́ kẹ́ ẹ gbé e padà lójú bọ̀rọ̀? Ṣé wọ́n gbà yín láàyè láti ṣí i nídìí láti gbé e padà lójú bọ̀rọ̀? Àwọn nǹkan ọ̀ṣọ́ àti nǹkan àtayébáyé àwọn bàbá wa tí wọ́n jí kó láyé jọ̀hún láwọn ààfin àti nínú ilé àwọn akíkanjú. Ẹ rí i pé tá a bá ń béèrè ta ní àwa la ní kíní tẹ́ kó síbi ẹ bá wa kó. Ẹ rí i pé wọ́n sọ fún wa pé a lè mọ̀ wúlò ẹ̀, àwọn ò lè kó fún wa. Nígbà tí wọ́n bá láwọn fẹ́ kó fún wa nígbà tó bá ti ń bọ́ sí tìjú tó bọ́ sọ́wọ́ tipátipá, wọ́n á ní a fẹ́ yá yín.
kẹ́ lọ lò ó fúngbà díẹ̀ kẹ́ bá wa gbé e padà. Ó ní nǹkan ṣe lè mọ béèrè nǹkan kó mọ wá sọ fún pé wọn ò yá ọ kọ́ lọ lò ó fúngbà díẹ̀ kọ́ bá ń gbé e padà. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní? O sọ pé mi kọ́ ni mo ní, ò bá mi jà lórí ẹ̀, ò bá mi jiyàn lórí ẹ̀, ṣùgbọ́n wá ń sọ fún mi pé mi ò lè gba nǹkan mi mọ́, àmọ́ ó mọ̀ ya mi ní ẹ̀kọ̀ọ̀kan tí n bá fẹ́ lò ó. Kí ni wọ́n ń pe irú ìwà yẹn? Kí lẹ̀yin rò pé ó fà á tí wọ́n fi fẹ́ jáwọ́ ní ìdí nǹkan oní nǹkan pé kẹ́ni tó ní nǹkan kó máa gbé lọ? Ẹ béèrè béèrè yẹn lọ́wọ́ ara yín kẹ́ ẹ dáhùn. Ṣé wọ́n mọ àǹfààní tó wà ń díẹ̀? Ṣé wọ́n mọ àwọn àṣírí kan ni? Ẹ béèrè lọ́wọ́ ara yín kẹ́ ẹ dáhùn ẹ̀. Ohun tí mo wá bá ọ lélẹ̀ tí àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pera wọn ní wòlíì àtàfáà náà láàrin ìgbà kan ó tú sí wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń wá sí orí rédíò tán wá ń tú àṣírí ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn àti wòlíì àbáfáà. Bí wọ́n ṣe gbé ohun àjogúnbá tó jẹ́ ohun ìdílé wọn tó dàbí ohun ìṣẹ̀ṣe àbí nǹkan ìṣẹ̀báyé, bọ́n ṣe parọ́ fún wọn pé Ọlọ́run ò fẹ́ rú ẹ̀, ẹ lọ gbé e wá. Ìgbà tí wọ́n gbé e dé, bọ́n ṣe tàn wọ́n pé èwo wá lélẹ̀ báyìí, kí náà ni ẹ mọ̀ fi eléyìí ṣe, bó lẹ ṣe ń lò ó. Ṣé pé oṣooṣù lẹ mọ́ ń padìẹ sí? Bó lẹ ṣe wá padìẹ ń ṣe mọ̀ nídìí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà ni gbogbo ẹ̀ bá dé o. Bó lẹ ṣe wá ń padìẹ sí? Tóun bá ti padìẹ yẹn, ẹ̀jẹ̀ tí ó bá jáde lára adìẹ yẹn, òun ó kàn rọra kán kínkínní sí náà ni, ó ti tán, kò sí nǹkan kan mọ́, òun ó sì ṣàdúrà pẹ̀lẹ́nu òun níbẹ̀. Ó ń dọ́gbọ́n gba information bí ó ṣe lò ó ńgbà tó bá gbà lọ́wọ́ ẹ̀ tán. Ìwọ ló ní o, but he needs you to relinquish it to him so that he can benefit from whatever good fortune that thing is bringing to you. So, and he needs to get the information on what to do and what not to do from you. So he's not going to tell you pé oya mo sọ fún mi. No, he will cajole you. He will make you feel like pé ó kàn ń béèrè níkà kí wàá lẹ̀ ń ṣe sílé báyìí. Àwọn nǹkan ẹ̀gbin wo náà ní kẹ́ ẹ mọ̀ ṣe, ọ̀nà wo náà ní kẹ́ ẹ mọ̀ gbà lò. And you now thinking pé alàgbà rẹ àbáfà rẹ fẹ́ fún ọ ní ìdánilẹ́kọ̀ọ́ lórí pé ara nǹkan tá a fi sọ fún yín pé kò dáanu, ẹ̀rí nǹkan tán ní kẹ́ ẹ mọ̀ ṣe. You will open up, you will tell them the truth pé àkíní àti rí èèyàn tó ní òun ṣèèyàn lóore, òun ṣèèyàn láàánú. Eléyìí ṣe ìtàn àròsọ, ìtàn real story tó ṣẹlẹ̀. Orí rédíò gbajúgbajà kan ní Ìbàdàn ni bàbá yẹn ló ti wá sọ story rẹ̀. Ó ran àgbàlagbà lóun ràn lọ́wọ́ lòun ò mọ̀ rí. Ó nínú ẹ̀ wá dùn débi pé wá ní òun ó ṣe òun lóore. Tó bá dẹ̀ ti ṣe òun lóore yẹn, ilé ayé òun máa yí padà. Kò dẹ̀ mú nǹkan kan dání, kò pọ̀ ọmọlàkejì lára, kò dẹ̀ fi nǹkan kan ṣòun pé kó ń ká lọ. Pé nǹkan tóun fẹ́ ṣe fún ẹ yìí gan, kò yẹ kóun gbé fún ẹ ká lóun lọ́mọ ni. Ṣùgbọ́n gbà tóun ò sì ní pẹ̀lú oore tó ṣe fóun yìí, ó ló gbé fóun, ó sì sọ bó ṣe jẹ́ fóun. Ó lóun sì ń ṣe, òun sì rí i pé gbogbo ìrìn àjò ilé ayé òun yí padà. Until yàn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá jẹun yó tán èèyàn á máa wá bẹ́kùnbẹ́kùn. Wọ́n sì mọ bọ́n ṣe máa ń ṣe. Tó bá ti ń fowó lẹ̀ dáadáa nú ilé ìjọsìn tó ń ṣe dáadáa mọ́sálásí, wọ́n mọ̀ pọ́n ẹ lé, wọ́n mọ̀ gbé ẹ gẹ̀gẹ̀. Bó bá yá, wọ́n mọ̀ gbin ìbẹ̀rù sí ẹ lọ́kàn, wọ́n máa sọ àwọn nǹkan kan fún ẹ tó fi jẹ́ pé tó bá yá, ohun tí wọ́n gan ò sọnù wàá máa wá kiri. Ó rojú tán, ó máa wá ìrojú kiri. Ó ní ibi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ti ní ọ̀rọ̀ tẹ́ ẹ sì ń sọ yìí, ó bá òun wí o. Òun náà ní kinní kan ńlé tí ẹnìkan fi ta òun lọ́rẹ, òun ò sì mọ bó ṣe jẹ́. Ṣùgbọ́n òun kàn ṣàkíyèsí pé àtìgbà tán ti fi kinní yẹn ta òun lọ́rẹ, tóun dẹ̀ ti ń ṣe nǹkan tán ní kóun máa ṣe léléyìí tí ò pa ọmọlàkejì lára o. Òun ṣáà rí pé gbogbo ọ̀nà òun ṣe déédéé. Ó ní wọ́n ní irọ́ ni, ó kàn bọ́ sákòókò ni, ó kàn ṣe kinní kan pé èyí tóun wá ń ṣe yẹn gangan ní ẹ̀ṣẹ̀. Fún ìdí èyí, òun ní láti lọ gbé kinní yẹn wá. Kán lè wá bọ́n ṣe máa yanjú ẹ̀. Kì í ṣe nǹkan tí ẹ ṣe wípé kán lè yanjú ẹ̀.
ó ní òun lọ gbé wá òun gbé fún ẹni yẹn wọ́n wá béèrè lọ́wọ́ pé báwo lẹ ṣe wá ń ṣe ìgbà àwo nǹkan kan ó lóun sì ṣàlàyé gbogbo ẹ̀ ó náà ní àwọn máa jó gbogbo ẹ̀ dànù ni wọ́n jó lójú òun ó ní wọ́n dáná sun lójú òun wọ́n gbà á wọ́n ní wọ́n máa yanjú ẹ̀ wọ́n á ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ ó ní ṣùgbọ́n kò pẹ́ sígbà yẹn òun rí i pé nǹkan ò lọ déédéé fún òun mọ́ gbogbo nǹkan ṣàríbá kan òun wá ń finú wa pé kí ló ṣẹlẹ̀ bó ni nǹkan ṣe rí nǹkan kan ó lápẹẹrẹ tóun máa kọ́kọ́ rí bàbá tó gbé kinní yẹn fóun ó ní bàbá yẹn ti ṣaláìsí tipẹ́ ó ní ṣùgbọ́n òun lálàá òun rí bàbá yẹn lójú oorun bàbá yẹn ń sunkún ó ń mirí pé òun gbé nǹkan tó dáa lé ọ lọ́wọ́ ó sì sọnù ó lóun rápẹẹrẹ yẹn lójú oorun òun rí bàbá yẹn tó ń sunkún tó ń ṣe bẹ́ẹ̀ ó ní yẹn ló wá mú un tóun wá jáde pé you know what ó máa wádìí àlá tóun lá ìyàpẹrẹ tóun rí ó ní bóun ṣe ń lọ ọ̀dọ̀ àwọn wòlíì lòun lọ ọ̀dọ̀ àfà lòun sì ń lọlé adáhùn ṣe ó lóun tó yà òun lẹ́nu ni pé nǹkan kan ni gbogbo wọn ń sọ pé bàbá yẹn gbé nǹkan kan ẹni tóun lóun rí yẹn ó gbé nǹkan kan tó ṣe pàtàkì fóun tó sì ní í ṣe pẹ̀lú bóun ṣe ní láárí àti irú èèyàn tóun jẹ́ láwùjọ pé nǹkan yẹn òun ti gbé e jùnù bóun ló fà á tóun fi rẹ́nìyẹn tó ń sunkún tó dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe. Ibi àwa ń lọ káàkiri tó sì ń wá ojútùú sí ọ̀rọ̀ ara ẹ̀. Ọ̀dọ̀ adáhunṣe tó wá lóun ń lọ tó ń sọ pé ẹni yẹn kì í bá tì pé gbogbo bó bá ṣe jẹ́ bóun ó ṣe rí kinní yẹn padà yóò sọ fóun. Ibẹ̀ ló lóun wá ń lọ pé ẹni yẹn náà ti wá sọ fóun pé ohun tó ń sọ fún ẹ pé wọ́n rí bó ṣe rí náà sọ fún ẹ yẹn. Bọ̀ ẹni tó gba kinní lọ́wọ́ ẹ̀ ẹni yìí ò sọnù ẹni yìí ń lò ó kódà òun ló jẹ́ kóun gan máa wá ní láárí báyìí yálà ó mọ̀ kò mọ̀ nǹkan yẹn tó gbà lọ́wọ́ ẹ̀ àlàyé tí wọ́n ṣe fún bọ́n ṣe ní kó máa ṣe òun ń ṣe bẹ́ẹ̀ ó sì ń lò ó sì ń jẹ́ fún. But to cut that long story short nígbẹ̀yìngbẹ̀yìn ó lóun wà nínú ilé bàbá ẹ̀ níjọ́ kan níbi tóun jókòó sí. Òun ni ẹni tí òun rí gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tóun gbé nǹkan tán fi ṣe òun lóore tóun gbé fún tóun rò pé yóò lọ jùnú ni. Ó ló wá bàbá tóun wá sọ́dọ̀ ẹ̀ tó fẹ́ pé kó bóun wójútùú sọ́rọ̀ ayé òun ó ló wá bàbá yẹn wá. Àmọ́ kó tó dé òun ti wà ń bẹ̀ ń tóun òun wà nínú ilé ìgbàlejò yóò dẹ̀ gba inú bẹ̀ yẹn kọjá kó tó dọ́dọ̀ bàbá tó wá. Kẹ́mọ̀ àwọn tó bá ti jẹ́ important dignitaries nígbà míì wọn ì jẹ́ kán dúró wọ́n kàn ní kán wá rí wọn ni. Ó ní bó ṣe kọjá tóun rí lòun wò pé lágbájá rèé kí ló ń wá ń bí kí ló wá ṣe ń bí tó wá yìí. Lágbájá rèé kí ló ń wá ń bí kí ló wá ṣe ń bí tó wá yìí. Ṣé bẹ́ẹ̀ ni sọ pé irú nǹkan báyìí yóò dáa ni. Ó ní gbẹ̀yìngbẹ̀yìn ìgbà tó lọ tó ṣe tán tó lọ tóun wá dọ́dọ̀ bàbá tóun wá ń bi bàbá pé ẹni tó lọ ìgbò ló ṣe jẹ́ kí ló wá ṣe tán wá ń ṣàlàyé fún ohun tó bá wá àtìgbà tán ti mọ̀ àti oríṣiríṣi nǹkan tán ti ń ṣe é fún. Ó nígbà yẹn lọ̀rọ̀ tẹ̀sẹ̀ wá yé òun pé òun ti fọwọ́ ara òun gbé ire ayé òun ti gbé e lé e lọ́wọ́ kò dẹ̀ ṣe é gbà mọ́. Ohun tọ́pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń ṣe nìyẹn. Ohun tọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe nìyẹn. Èyí tí ò gba ìlànà yẹn lọ they will gather people wọ́n á pera wọn lólórí. Ẹ mọ̀ pé ayé òde òní tá à ń gbé níbi táyé lajú dé ìwọ tó bá lérò lẹ́yìn tó bá ní nọ́mbà ọ̀rẹ́ olóṣèlú ni ẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ olóṣèlú ni ẹ́ wọ́n á bẹ́ẹ̀ ṣe wọ́n á bẹ́ẹ̀ jẹ wọ́n á bẹ́ẹ̀ mu wọ́n á máa wá ẹ because they need the numbers you have. Nígbà tó bá dìgbà tí wọ́n bá dìbò bó bá ti jọ́rẹ̀ wọn tó ń jẹ tó ń mu pẹ̀lú wọn tán ń gbọ́nwọ́ sínú àwo fún ẹ ó di dandan ó sọ fún gbogbo àwọn tó fẹ́ràn ẹ tán ń tẹ̀lé ẹ pé lágbájá ni kẹ́ tẹ̀lé o torí èèyàn tí ò tí ì dé ibẹ̀ gan tó ti ń gbọ́nwọ́ sáwo tó ń ṣe dáadáa ó ti mọ̀ pé tó bá débẹ̀ kó mọ́ wọlé kó mọ́ jáde ni kí gbogbo ẹ̀ mọ́ ṣe sọ̀mùsọ̀mù bọ̀ ó wá ro títí àwọn èèyàn tó kó lẹ́yìn pé nǹkan tí ó mọ̀ ṣe sọ̀mùsọ̀mù tán fẹ́ máa fún wọ̀ yìí ní díẹ̀ nínú púpọ̀ tí wọ́n ń jí kó
ohun tó tọ́ sí gbogbo èèyàn ni, including àwọn tó wà lẹ́yìn ẹ tó fẹ́ lọ tà lọ́pọ̀ yìí. Ẹ ní rò bẹ́ẹ̀. Ibi tó gbà kàn yín nìyẹn. Ibi tí ẹ̀yin náà ti jẹ́ ara àwọn stooges wọn nìyẹn, because at the end of the day, what will end up happening ni pé bó bá ti wá di para ní gbogbo aráàlú tí oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀, gbólóhùn tó máa jáde ní ẹnu yín ni bẹ́ẹ̀ ṣe tún máa fi ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ ọgbọ́n, àwọn ọ̀rọ̀ ọpọlọ, bẹ́ẹ̀ ṣe máa fi kí àwọn èèyàn yín mọ́lẹ̀, kíyè wọn má bàa ṣí, kán má bàa bọ́ nínú ìdè. Nítorí ẹ mọ̀ pé tíyè wọn bá ti ṣí, tán bá bọ́ nínú ìdè, ohun tẹ́yin náà ń jẹ ó ti tán. Ohun tẹ́ ń jẹ àti gbogbo ohun tẹ́ ń ṣe ó ti tán nìyẹn. Ibi tó gbà kàn yín nìyẹn. Àwọn tó ń pera wọn gómìnà, pera wọn mínísítà, pera wọn láàrẹ, stooges làwọn náà, because àwọn tí wọ́n mú wa sìn tí wọ́n lọ, tán sì pàpà ń jẹ ohun tí wọ́n ń jẹ nílẹ̀ wa tán tí ṣe tán àti yọwọ́ lọ́rùn ẹ̀. Gbàrà tán bá ti débẹ̀ ni wọ́n ti pè wọ́n pé lágbájá ohun tá a fẹ́ rèé, báyìí la fẹ́ kó o ṣe, báyìí la fẹ́ kó o ṣe, nǹkan kan ò sì ní ṣèjọba rẹ. Ìjọ tó bá gbọ́rọ̀ sí wa lẹ́nu, ìjọ yẹn náà ní kíni, ìjọba rẹ ó bẹ̀rẹ̀ sí ní wàhálà. Ẹ lọ wo story kí lorúkọ bàbá yìí títí Libya, ẹjọ́ kéèyàn kan rán mi létí, kí tún lorúkọ Libya president. Kó tó di pé wọ́n rí títí ẹ̀ gbọ́ kan tó yanjú ẹ̀. Ṣebí torí pé kò gbọ́rọ̀ sí wọn lẹ́nu mọ́, ó takò wọ́n, ó gbéná wò wọ́n lójú. Oríṣiríṣi ọ̀nà tí wọ́n ń gbà exploit gbogbo Áfíríkà, ó bẹ̀rẹ̀ sí di, ó bẹ̀rẹ̀ sí bí wọ́n níbèrè ọ̀rọ̀ pé kí ló dé tá a mọ̀ san adúrú owó ìfún yín láti máa lo nǹkan báyìí nígbà táwa fúnra wa ta lè ná nǹkan kan tí ò tiẹ̀ súnmọ́ nǹkan tẹ́ ń sọ yẹn láti ṣe titi wa fúnra wa. Kí ló dé tó wá jẹ́ pọ́wọ́ yín láti mọ ìyálò táwa máa san owó tí ó jẹ́ pé ó ju owó tá a máa fi ṣe tó máa jẹ́ tiwa, a máa wá san fún yín. Ibi tó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ wọ́n lẹ́sẹ̀ mọ́lẹ̀ nìyẹn tó ń dùn wọ́n. Títí débi tó sọ pé kí ló dé tó jẹ́ pé dọ́là ní gbogbo wa máa ná káàkiri àgbáyé, kí ló kan Áfíríkà pẹ̀lú páà ná dọ́là. Ó dáa, àwa ò fẹ́ ná dọ́là mọ́, góòlù la fẹ́ fi ṣe òdiwọ̀n owó wa. Ara ibi tó ti tẹ̀ wọ́n mọ́lẹ̀ nìyẹn kó tó di pé finally wọ́n rò yí pé eléyìí bàbá jẹ́ ó pẹ́ jù yóò ba gbogbo ohun tá à ń jẹ, ẹjẹ́ àwa bá ṣe yanjú ẹ̀. Wọ́n sì yanjú ẹ̀. Àti àwọn olórí míì bẹ́ẹ̀ ní Áfíríkà. Ìwọ lọ wo Patrice Lumumba, ó ń ṣe PLO Lumumba tó ṣì wà yìí o. No, kí lorúkọ bàbá yìí o? Màá rántí orúkọ ẹ̀. Gaddafi, ẹ ṣé ìyáàfin rí sí Ashiru. Mama Gaddafi. Ẹ lọ wá story ẹ̀ dáadáa, kẹ́ lọ ka ọ̀rọ̀ ẹ̀, kẹ́ lọ wo ohun tó ṣẹlẹ̀ sí. Oríṣiríṣi lẹ́rìí o, ẹ ra àwọn yìí tán fi parọ́, irọ́ tán pa fún gbogbo wa ń gbà yẹn pé he's a dictator and he has to go. Which we later found out pé that was all lies. Torí èèyàn tó jẹ́ dictator tó sì jẹ́ pé nílùú ẹ̀ wọ́n ń gbádùn ju ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lọ nílùú ẹ̀. Ìgbà tó sì wà láyé tó wà lórí ipò ààrẹ, gbogbo tó ń ṣẹlẹ̀ ní Libya yẹn, wọn bí aláya ẹnikẹ́ni dáa kó dán wò. Gbogbo èyí tí wọ́n ní wọ́n ń ká àwọn ọmọ Nàìjíríà lọ́tà, wọ́n ń kó wọn ṣaṣẹ́wó, wọ́n ń kó wọn ṣẹrú, wọn bí wọn dáa kán dán wò ńgbà tí Gaddafi wà láyé, wọn bí wọn dá. Lẹ́yìn tí Gaddafi kú tán ni gbogbo yẹn ló di pé ó di nǹkan tó tún wà rampant tí wọ́n ń ṣe. Bẹ́nikẹ́ni bá ń ṣe ńgbà tí Gaddafi wà láyé, wọ́n ń jí ṣe ni, Gaddafi ò gbọ́dọ̀ mọ̀. Ẹni tó jẹ́ pé lábẹ́ ìṣàkóso ìjọba ẹ̀, bó bá parí ilé ẹ̀kọ́, òun ò fún ọ níṣẹ́, ìjọba ó fún ọ lọ́kọ̀, bó fẹ́ yàwó, wọ́n fún ọ nílé, wọ́n fún ọ lọ́kọ̀, wọ́n sì fún ọ níṣẹ́, wọ́n sì fún ẹ lówó tó fi bẹ̀rẹ̀ okòwò tó bá jẹ́ owó ló fẹ́ máa ṣe. Ìjọba owó ló tún fẹ́ dáa jù yẹn lọ. Ẹni tán pè ní dictator nìyẹn o. Ẹ wá wo àwa tá a wà káàkiri tí wọn ò wá bá wa pé àwọn kan sọra wọn di dictator fún wa. Ẹ jọ̀ọ́, ṣé dictator làwọn tó ń darí wa àbí wọn kì í ṣe dictator? Ṣé kìí ṣe èròǹgbà ọkàn tiwọn àtòun tán bá ń fẹ́ náà gbélé wa lórí?
ẹ wá máa bèèrè yín pé kí ló dé tí wọ́n bá wa dá sáwọn yẹn, tí wọ́n bá wa dẹ́kun ìwà aburú tí wọ́n ń wù. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà ẹ gbọ́ pé ààrẹ àná àtèyí tó ti kú àtèyí tó wà láyé, orílẹ̀-èdè Germany sọ pé wọ́n rí adúrú owó báyìí tí lágbájá kó pamọ́ o, wọ́n ṣèwádìí lórí ẹ̀ ńgbà tán bá ṣiṣẹ́ tán wọ́n ò dá padà tó bá yẹ kán dá padà. Orílẹ̀-èdè Amẹ́ríkà sọ báyìí o, lágbájá tó jẹ́ ààrẹ Nàìjíríà ńgbà kan tó ti ṣaláìsí o, wọ́n rí òbítíbitì owó kan tó kó síbì kan o. Wọ́n wá fi ọ̀pọ̀lọpọ̀ ọdún sọ pé wọ́n ń ṣe àyẹ̀wò àti ìwádìí lórí ẹ̀ kan tó dá padà fún yín. Gbogbo ọdún tó ń ṣe àyẹ̀wò àti ìwádìí yẹn, owó yín yẹn tẹ́bí ń pa àwọn èèyàn kan tí wọ́n ń kú lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, tí wọ́n ní hospital tí wọ́n lè lọ, tí ò sí ilé ẹ̀kọ́ tó múnádóko fún wọn yẹn, àwọn ò mọ̀ fi tú nǹkan ọrọ̀ ajé tinúùlù tí wọ́n ṣe. Because ẹ má rò pé owó yẹn wà nù báǹkì wọ́n kó síbì kan o. Nígbà tí wọ́n gọ̀, wọ́n á mú owó yẹn wọ́n máa fi rọ́ọ̀nù ẹkọ́nọ́mì tiwọn. Nígbà tán bá wò ó pé ẹ má jẹ́ a dúró dìgbà tí wọ́n bá pariwo wa, àbí tí ẹlòmíì láti orílẹ̀-èdè míì bá wá pariwo pé owó àwọn ẹni tẹ́ ló wà lọ́wọ́ yín pé ẹ̀ ń wádìí ẹ̀ tí ìwádìí ẹ̀ tán ni, ó yá ẹ jẹ́ a sọ fún wọn pé a ti ṣe tán. A wá sọ fún wọn pé a máa ní san gbogbo ẹ̀ fún yín lẹ́ẹ̀kan náà o, a máa san ní básíbásí la máa san fún yín in batches. You see, these are all tactics to use your resources to develop their own land. Ara àìtí ìjáwọ́ lọ́rùn wa àti àìtí ìfiwálẹ̀ òun náà ni they will allow some of us to come into their land ká wá máa gbé bẹ̀. But you see, ẹni tí ò bá ní nǹkan kan tó máa contribute sí economy wọn àbí tí ò bá fit into their system, gbàrà tán bá ti mọ̀ àbí tán bá ti gbá mú, tí wọ́n bá pa wọ́n á dá padà síbi tó ti wá. That is why ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ máa wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n á lọ ilé ẹ̀kọ́, wọ́n á ṣe oríṣiríṣi. Àwọn ẹrú wọn tán filẹ̀ sẹ́yìn pé ẹ máa báṣẹ́ wa lọ, wọ́n ti kọ́ wọn pé ẹ má jẹ́ kí àwọn ọmọ tó kàwé, gbogbo àwọn all these brilliant people, ẹ má jẹ́ wọn gbérí o, so that wọn ní lọ máa ṣe oríṣiríṣi nǹkan fún yín ní Áfíríkà. Ẹ ṣáà máa fìyà jẹ wọ́n, ẹ máa fìyà jẹ wọ́n. Tó bá wá yá, táwọn bá ti wá gbọ́ pé wọ́n rí ọmọ kan tó ṣe kinní kan tó dàbí nǹkan tó lè mú lọ síwájú bá, ṣé wọn pé àwọn wèrè tí àfiṣe olórí tí wọ́n ń kóra wọn kiri, wọ́n ti jẹ́ kó yé àwọn pé ẹ ṣáà mọ̀ ṣe wọ́n bó ṣe wù yín, ẹ má jẹ́ kí lọ síwájú dé bá wọn. Àwọn yẹn ò ní rí ọmọ yẹn pé nǹkan tán lọ́wọ́ àwọn ọmọ yìí pé wọ́n ń ṣe, ṣebí nǹkan táwọn òyìnbó ń ṣe tí à ń wò wọ́n lókè ní. Ẹ jẹ́ ká sáré wá bá a ṣe máa ran ọmọ yìí lọ́wọ́. Àwọn nǹkan wo la nílò láti pèsè? Irú iléeṣẹ́ wo la ní láti dálẹ̀ tí kinní máa fi gbòòrò tó máa tẹ̀síwájú, then tí àwọn ọmọ míì náà wà lọ máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹni tó ti mọ̀ yìí, tó jẹ́ pé Áfíríkà náà, ilẹ̀ Yorùbá náà á máa produce ẹ̀, á sọ pé àwa la ní, àwa là ń ṣe. Because for those of us that are still asking ourselves pé what are we producing in Yoruba land? The reason why we are not producing anything is all the brilliant minds that should be producing on Yoruba land have been sent out of Yoruba land into foreign lands. Bẹ́ẹ̀ni. So, and that's because with the help of their stooges in Yoruba land, your so-called governors, your so-called ministers, your so-called men and women of God, your affairs, are the ones helping them to achieve this. When one of us rise up, when one of us discovers something and we are trying to build on it, to make it better, rather than for them to rise up and gather around, rally around and help you and see how you are going to develop and then how we are going to do a mass production of that, the next thing they are looking at is how they are going to buy that person. If you are lucky, why they are thinking or doing that, the foreign minds, I want to tell you,
irú ọmọ Samuel Ajayi crowd ọjọ́ kìíní àná ta lò leléyìí o. Ó yá ẹja wá bá ṣe máa gbé kó máa bọ̀ ń bí. Irú ọpọlọ tó níyẹn kì í ṣe bẹ̀yẹn ló yẹ kó wà. Ẹ máa gbé bọ̀ ń bí, ẹ jẹ́ ká develop ẹ̀ kó wa máa ṣe fún ìlú wa. Gbogbo nǹkan tó bá nílò tá yóò fi dẹrùn fún, ẹ jẹ́ ká fi tẹ́ lọ́rùn. That is why I no longer wonder or marvel or disturb myself when I see any of my other brothers come out of that poverty-stricken country called Nigeria, come into America, go into UK, go to Germany or anywhere, and they triumph. I always tell people it has always been in them. Kì í ṣe torí pé wọ́n wá sí America, àbí wọ́n wá UK, àbí wọ́n wá Germany, àbí wọ́n wá Russia ló jẹ́ kán good. No. They have been good. All those while they were back there languishing in poverty because the government of the day is not helping them to develop their mind, to produce whatever they had in mind. The atmosphere is not good for it. That is why if they get any opportunity by láti yọ tẹ́rẹ́ láti kú ńbẹ̀, ẹ kàn rí pé wọ́n kàn máa boom all of a sudden. Ẹ kàn gbọ́ pé lágbájá kò tí pọ̀dún méjì tó wá láti Nàìjíríà tó débí, òun ló ṣe kínní. And you tend to wonder, why is that? Kí wá ló dé up till now till learn? They said all the nurses and the doctors are running away. Wọ́n sá lọ ilẹ̀ òkèèrè, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Inú ẹ̀ náà lẹ́tìrí wọ́n ní ọmọ Yorùbá ní surgeon tó kọ́kọ́ ṣe gbá, tó kọ́kọ́ ṣàwo. Ọmọ Yorùbá ní kinní kan tó kọ́kọ́ ṣe kinní kan. And you tend to ask questions pé okay, ṣé tán bá wà nílé, ṣé wọ́n máa lè ṣe nǹkan tó ń ṣe yẹn? No. The answer is no. Wọ́n ní lè ṣe because these people will not give them what they need, the necessary support for them to do that will not be available. Ṣé nínú ìlú tí wọ́n múná lọ ní ìdákúrekú, tí wọ́n run everything on generator, lèèyàn kan máa ní òun fẹ́ tẹ̀yàn sórí tébù, ó fẹ́ kún, ó fẹ́ máa gbé ọmọ jáde pé ibi tí ọmọ dúró sí ò dáa, ó fẹ́ tu reposition síbòmíì. Ẹ̀rù òdì kọ́kọ́ bẹ́ẹ̀ pé tí epo bá tán nú generator, tẹ́nìyẹn bá lọ kú mọ́ ẹ lọ́wọ́, ṣó ti dá pààyàn. Will you even be able to think pé o fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìbẹ̀rù bójó ò ní jẹ́. But epo tí iná bá wà tó stable, tí standby generator wà, tíjọba gan provide gbogbo nǹkan tó necessary, tí atmosphere wà conducive, ìwọ gan ọpọlọ ẹ máa jí pépé, you will think pé mo nígbàgbọ́ pé mo lè ṣe kinní. A lot of people wọ́n á sùn, a máa fi ìran hàn wọ́n nǹkan dáadáa tó jẹ́ pé ó lè ṣe wá lóore nílẹ̀ Yorùbá. But ìbẹ̀rù bójó ò ní jẹ́ kí wọ́n lè mú kinní yẹn wá sí actualization lójú ayé. Ìbẹ̀rù bójó kò ní jẹ́ kán lè mú wá sí actualization. Lára irú ẹ̀ náà ni pé ara wọn míì, nígbà tí àwọn tí Elédùmarè fi jíǹkí wa pé kán dàbí èèyàn Ọlọ́run tó yẹ kán máa tọ́ wa sọ́nà, nígbà tán ti kùnà, tán ti fail, Elédùmarè á wá mí sáwọn kan lójú oorun, bóyá fi nǹkan hàn wọ́n, àbá fọ̀rọ̀ sí wọn lẹ́nu pé àwọn tó yẹ kó ṣe wọ́n ti fail, ó yá ẹ̀yin ẹ lọ máa ta wọ́n jí, ẹ lọ máa tí wọ́n ń gbẹ́rẹ́ pàkọ́ pé ohun tó ń ṣe mi ò nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá fi jí pẹ̀lú bẹ̀rù bojú pé tí n bá lọ sọ àwọn ọmọ ẹ̀yìn wọn, wọ́n gbá tì mí online, wọ́n mọ bú mi ní o, wọ́n mọ fọkàn rí kan gbá bàbá ńlá bàbá mi, wọ́n á dákẹ́, wọ́n á sá sẹ́yìn. But we cannot all do that. Ó lè jẹ́ nǹkan tá a rán wọ́ wá ṣe nìyẹn. Don't be surprised. Ẹlòmíì wà nínú wọn sì tó ń ṣe lórí ilé ìjọ ńláńlá. Ìwọ tó ń bẹ̀rù yẹn, bóyá ti fi nǹkan kan hàn pé kó lọ sọ, kó jíṣẹ́ fún wọn tó ń bẹ̀rù. Ó ṣeé ṣe gan kó jẹ́ pé àwọn gan á ti fi hàn wọ́n pé ẹni tí ó ń bọ̀ wá gbaṣẹ́ yìí lọ́wọ́ ẹ̀ tó hand over fún, ó mọ̀, ó sì gbọ́dọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀nà tó dẹ̀ gbà mọ́ nì yóò wá jíṣẹ́ tó lágbára fún ẹ. Iṣẹ́ téèyàn kankan ò lè jẹ́ fún ẹ. Ẹni tó bá ti rí tó jẹ́ fún ẹ, tí ò bẹ̀rù ẹ, tí ò wojú ẹ, ẹni tí yóò continue iṣẹ́ ọwọ́ ẹ nìyẹn. But torí pọ̀pọ̀lọpọ̀ yín ìbẹ̀rù bojo pé
àwọn ẹrúkú wọn àwọn ọmọ ẹ̀yìn wọn ò ní jẹ́ ń sọ̀rọ̀ wọn gba tìmí online ẹ̀ ń bẹ̀rù ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ lómi ò ṣe pàdánù nìyẹn tí ò ní rógo ẹ̀ lò bẹ́ẹ̀ ni bọ̀ ìwọ gan wà á mọ̀ tó bá ti jó ń ta dá ẹ mọ́ ni tá a bí ẹ mọ́ iṣẹ́ tá a fi rán ẹ ni you won't know how you are doing it or why you are doing it. I can rí pé once you sit down or you see the person you've been sent to, you will be talking. You won't even know why. You won't know how. Ó wá lè ṣe tán o kò wá o pé ṣé mi ni mo sọ gbogbo nǹkan tí mo sọ yìí mo ṣe gbogbo bẹ́ẹ̀ ni a máa rí bẹ́ẹ̀. A máa rí bẹ́ẹ̀. Ìwọ ni jẹ́ kí ìgboyà yẹn wà ń bẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ Elédùmarè ló fi rán ẹ, kò sẹ́ni tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ ẹ̀ wò. Kò sẹ́ni tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ ẹ̀ wò. Kò sẹ́ni tó lè dá ẹ dúró. Ọba tó rán ẹ níṣẹ́, ó máa dúró tì ẹ́. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àmọ́ tó bá ti jẹ́ pé àgbélẹ̀rọ irọ́ nìwọ náà ń pa, má dán wò. Má dán wò. Tó bá ti jẹ́ pé aburú ló fẹ́ fi ṣe, ìbàjẹ́ ló fẹ́ fi ṣe, má dán wò. Bọ̀ ń gbọ́n bá àgbà tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé ohun tá a fi rán ẹ ni. Be bold about it. And be unapologetic. Don't apologize to anybody when you are doing the will of Elédùmarè. Elédùmarè ò rán ẹ pé kó lọ máa apologize síyàn. Tó bá jẹ́ Elédùmarè ló rán ẹ o. Do it and don't apologize about it. If it is the truth, if you are not making it up, if you are not trying to pull people down, you should do it unapologetically. Kò fi yòókù lẹ̀ f'Elédùmarè. Wọ́n máa ní ọ̀ràn ni níṣẹ́ fàyàtì ni, right? If it is true and you think that you have been sent, then allow him to do what he knows how to do best then. Allow him to do what he knows how to do best. And don't play politics with anybody. Now, mo ti ṣí phone line. Àwọn iṣẹ́ tó ní kálukú yín tẹ́ bá ní. If you are to write a letter or if you are to stand right now and face the former slave masters or any of their stooges, their goons that they left behind that are now troubling us, carrying out their orders, what will you say to them? How will you say it? You are free to call in and say it. You are free to call in now and say it. Meanwhile, while I'm waiting for that, torí mi fẹ́ ká pẹ́ lọ títí tí máa fi round up. Tẹ́ bá wò ẹ́ rí pé we've even spent more time than I was thinking. I knew this could be a lengthy one. So mi ní sọ fún yín pé mi expect ẹ. Mo expect ẹ. I just didn't know it would be this lengthy. So meanwhile, while we are waiting for that, let me be playing this song while I'm waiting. Gbogbo àwọn bàbá mi tí wọ́n ti pè wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ètò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo mọ̀ ọ́ lóore. Gbogbo àmọ̀ràn tẹ́ mú wá àtòhun tẹ́ sọ, they are all noted right here. Mo note it down. And I will work on it. Àṣìṣe lórí ẹ̀. Elédùmarè adílé àti ọ̀nà oníkálukú yín mú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọ kọ́mẹ́ǹtì yín náà síbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Elédùmarè adílé àti ọ̀nà yín mú. Thank you so much. So ẹni tó bá fẹ́ pè wọlé, mo ti ṣí ojú òpó lẹ̀. Mo ń fojú wá àwọn màámi, mo wá gbogbo wọn bẹ̀. Bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n lọ síbi iṣẹ́. But mo mọ̀ pé gbogbo ìgbà tán bá dé, wọ́n á padà rí àwọn ètò yìí. Gbogbo ìgbà tán bá dé tí wọ́n bá rí, whatever their comment is, wọ́n lè bá mi fi síbẹ̀. Tí n bá ti rí, màá kà á. If they have any suggestion, they can also leave their comments there. Anything. Mo kí yín o, Àkàlàmàgbò TV. Ẹ ṣé gan ni. Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, ẹ kú àtàárọ̀. Ìyáàfin Táíwò Jọládé, ẹ ṣé gan ni. Thank you. Bàbá mi Dírè, àbí ìyá mi ni, mo kí yín. Ẹ káàbọ̀. Alàgbà Ọláwálé Àlàbí, ẹ kú gbogbo ìgbà. Bàbá mi Wálé Ikújú ni. Èèyàn mi Rasheed Adek, mo kí yín, ẹ ṣé. Bàbá mi Peter
Olúwafúnminíyì Ọlásẹ́yìndé George mo ń kí yín ẹ ṣé gan ni ẹ kú àtàárọ̀. Alàgbà Isiaka Níníọlá ẹ ṣé gan ni. Alàgbà Kóìkí olóyè Kóìkí ìyáàfin Adéníkẹ́ Adédè èèyàn tèmi ìmọ́lẹ̀ Yorùbá. Alára ló lọ gbọ́, ajẹ́rọ ló nímọ̀ràn. Ewé oníyèmùyè àwọn ló ní ètò gúgéré. Ìyáàfin Ọládé Ọláwáyé ní ọjọ́ àtàrọ̀. Ó dọ̀wọ́ kèrègbè iye ẹ má má gbé mi níye tèmi. Àgbẹjọ́ bá dárò ní kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù dákú kó kú tèmi síre. Àwọn alágbó àpò lékeleke ọmọ yòyí ẹlẹ́fun ìbá fún mi lóòkan ó kan tèmi nítorí lo. Alẹ́lẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì òrọ́gbọ̀rọ̀ yọ àmàdébí yéye. Ìyá mi ẹnu bàbà kẹ́gbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù kì í jowó. Mo sunkún owó Olúwa fún mi lówó bàbí. Kẹ̀pẹ̀lá mi bólúwa ọ̀tá máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. lọ sílé nígbà tí wọ́n bá padà bá yín ṣe ọdún tẹ́ ẹ ní kí wọ́n máa ṣe. Mo wá gbà ládùúrà mo súre fún yín lọ́sàn-án yìí. Gbogbo ìpinnu yín gbogbo ìgbà tó bá yá Elédùmarè á sọ yín lọ láyọ̀. Ẹ padà láyọ̀. Wọ́n ní fínnílé ẹdìyẹ ń toko èmi mọ́ bọ̀. Ẹ bá lọ ajínigbé ò ní jí yín gbé, wọn ò ní jí ẹnikẹ́ni nínú àwọn èèyàn tó yí yín ká gbé. Àbámọ̀ ò ní jẹ́ ti yín láṣẹ Èdùmàrè. Ẹ lọ láyọ̀ ẹ bọ̀ láyọ̀. Ohun tẹ́ ń ṣe tẹ́ nígbàgbọ́ nínú ẹ̀, Elédùmarè ò ní jẹ́ kọ́mọ aráyé fìgbàgbọ́ yín wọ́n fi dán yín wò. Àdánwò tó ju ìgbàgbọ́ èèyàn lọ, Elédùmarè ò ní jẹ́ kó bọ́ sí yín lágbádá.
láṣẹ Èdùmàrè ẹ bá mi sàmì ẹ ò kẹ gbé mi Elédùmarè á pa àlọ àti àbọ̀ yín mọ́ ẹ ṣé gan ni. àgbààgbà tó ní ilẹ̀ odò ẹ dẹ́kun ẹ tú mi lóhùn mi ṣe. ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ṣoríire ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ríre dalẹ̀. Kéré iye o ẹ má má gbé mi níyẹ tèmi o. Ẹ má gbé mi níyè lọ, ẹ má gbé mi níyè lọ. Ẹ má gbé mi níyè lọ, ẹ má gbé mi níyè lọ. Omi tútù ní tẹnu ẹja bọ́ ọ̀rọ̀ rẹ̀ ní òtẹnu mi jáde. Omi tútù ní tẹnu ẹja bọ́ oríire ní òtẹnu mi jáde. Ẹ má gbé mi níyè mi o, ẹ má gbé mi níyè tèmi. Ó jọ̀wọ́ ara ń fẹ́ o, ẹ bá mi túyè tèmi ṣe mi. Ẹ má gbé mi níyè lọ, ẹ má gbé mi níyè tèmi. Ẹ má gbé mi níyè mi o, ẹ má gbé mi níyè lọ. Ẹ má bínú o. While I'm trying to do that, mo fẹ́ ká máa gbọ́ orin yìí lọ ni. Alára ló lọ gbọ́, ajẹ́rọ ló ní ìmọ̀ràn. Ewé oníyẹ̀mùyẹ àwọn ló ní ètò gúgere. Ó jọ̀wọ́ kèrègbè iye ẹ má má gbé mi níyè tèmi. Àgbẹjọ́ bá dáre ní kó dákú kó dá tèmi síre. Alùkòjọ́ bá lọ nílẹ̀ oṣù ọ̀dàkùn kó kù tèmi síre. Lékelèké ọmọ yòyí ẹlẹ́fun kò bá fún mi ló kan ó kan tèmi nítorí o.
alẹ́ ńlẹ́ onífẹ̀ ńlẹ́ ọ̀gànjọ́ onífẹ̀ àjèdodo agbẹ́jì ọ̀rọ̀ gbọ́dọ̀ yọ àmàdébí yéye. ìyá mi ẹlùgbàgbà kẹgbẹ́rẹ́ tèmi wá gbogbo ara ní tẹ̀kùtẹ̀kù kì í jowó. kí n fi gbé fọ́nrán ìwọlé. Okay, here we go. Officer was shot in the arm, now recovering at Grady Hospital. We're hearing from those who know the area very well, and they are reacting to this violent sequence of events. The scene was the Life ATL on Cortlandt Street. Our reporter tonight is Erica Murphy. Man, everywhere was cut. MJ. So I have to run for my life. Did MJ you really works in a run? hotel right across the street from Life ATL in downtown Atlanta. He says he was standing about 15 feet away early Sunday morning when shots rang out. No argument, no noise. All of a sudden, the shooting just started. At first, we thought maybe it's a kind of fireworks, but we're not in any festive period. So the shooting was serious. Atlanta police tell 11 Alive off-duty officers were working as security guards when they heard shots. As they started to investigate, one of them was hit in the arm. By Sunday afternoon, the signs of the shooting were still visible. Crime scene tape and shards of glass littering the street. Misty Torres has made several visits to Atlanta. She says she's noticed a big change in the last few times she's visited the area of the shooting. You know, when you're walking downtown, you're going through the things, you see a lot of angry people. Like when I felt like that didn't happen as much before, you know, like in like the maze, like the tourist areas and things. Tracy also works near Life ATL. She says the news of Sunday's shooting now has her on edge. Lots of rounds of fire, people were running out and everything, and it made me really worried. Like, it's right by where I work, so you know that really puts your mind, it doesn't really put your mind at ease. APD said several people were initially being questioned at public safety headquarters in connection with this latest act of gun violence to strike downtown Atlanta. Erica Murphy. Continuing coverage now of a story we broke for you this morning, the shooting of at a downtown nightclub, which injured an off-duty Atlanta police officer. Tonight, we have learned that the officer was shot in the arm, now recovering at Grady Hospital. We're hearing from those who know the area very well, and they are reacting to this violent sequence of events. The scene was the Life ATL on Cortlandt Street. Our reporter tonight is Erica Murphy. Man, everywhere was scattered. So I have to run for my life. MJ works in the hotel right across the street from Life ATL in downtown Atlanta. He says he was standing about 15 feet away early Sunday morning when shots rang out. No argument, no noise. All of a sudden, the shooting just started. At first, we thought maybe it's a kind of fireworks, but we're not in any festive period. So the shooting was serious. Atlanta police tell 11 Alive off-duty officers were working as security guards when they heard shots. As they started to investigate, one of them was hit in the arm. By Sunday afternoon, the signs of the shooting were still visible. Crime scene tape and shards of glass littering the street. MJ, when the time is right, we are going to bring you here, and you are going to tell us what actually happened on that day, what you were doing, where you were, and did you really have to run for your life, or you just said that? Ojú yín ò jojú ẹni tó run for his life. Bó lẹ ṣe ṣe? Àbí kíní worowóró kíní àwọn bàbá mi ń bẹ lára yín tẹ́ fẹ́ jẹ́wọ́ fún wa. Ó wá jẹ́ pé kíní worowóró kíní àwọn bàbá mi ń bẹ lára yín. Ẹ mọ̀ fi pamọ́, ẹ jẹ́ á mọ̀. Ẹ mọ̀ fi pamọ́, ẹ jẹ́ á mọ̀. One of these days, I'm going to bring you on the show, and ẹ ṣàlàyé fún wa. A gbọ́ tẹ́ ẹ ṣàlàyé.
ìbọn kan ń dún lákọlákọ ó ń dún lọ́tún ó ń dún lósì torí àwọn tó wà lágbègbè sọ fún mi ẹ̀yin lẹ sá pẹ́ sá pamọ́ wọ́n ní ẹ̀ sá o gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́ wọ́n lẹ̀ sá ẹ̀yin èèyàn I'm just messing with MJ. This was an event that happened last year and MJ happens to be around. So I have this video since last year. Although contrary to what he said on the interview. So I was talking to some people that were close by and they told me a different story from what MJ was saying. MJ said he has to run for their life. But from what I heard, MJ didn't run. And I just want to ask him some question. Níwọ̀n bá gbà tí a rí ẹnikẹ́ni tó fẹ́ pè wọlé, torí mo rí pé àwọn màámi tí wọ́n láwọn ti ń dúró de ètò yìí tipẹ́tipẹ́, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn sí lórí ìkànnì báyìí. Nígbà tẹ́ bá wo ètò yìí, mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ yín. Ẹ foríjì mí pé bóyá àkókò tá a ṣe ó bọ́ sákòókò tí bóyá ẹ lọ ibiṣẹ́, bóyá ẹ ń sùn, bóyá ẹ ń sinmi, ẹ má bínú. Ṣùgbọ́n ètò yín tẹ́ béèrè òun náà ní àti ṣe. Elédùmarè á ràn wá lọ́wọ́. Elédùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. Ẹ gbó ẹ tọ́. Ẹ dàgbà ẹ ní dàgbà yà láṣẹ Èdùmàrè àtọkùnrin àtobìnrin yín. Gbogbo èso tó tara yín jáde. Àtẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́, àtẹ̀yin tẹ́ padà wò ó. Gbogbo èso tó tara ẹnìkọ̀ọ̀kan yín jáde. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè gbogbo wọn ni ó ṣoríire. Ẹni fojú sunkún kankan nínú wọn o. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ibi tí oníkálùkù wọn tí wọ́n bá lọ, wọ́n á bójú rere Elédùmarè pàdé, wọ́n á bá tọmọ ẹ̀dá èèyàn pàdé láṣẹ Èdùmàrè. Ọ̀nà á ṣí fún wọn o, ọ̀nà á là fún wọn. Wọn ní tìka àbámọ̀ bọnu, wọn sì ní kòsì, wọn ní mòsì, wọn ní mọ̀yà láyé wọn. Àtèmi náà o, àti gbogbo èso tó tara mi jáde. Kórí fún mi gẹ́gẹ́ bí èrò mi sí gbogbo yín pátápátá. Ǹjẹ́ èrò ti tèmi sí oníkálùkù yín, èrò oríire, èrò ayọ̀, èrò ẹ̀mí gígùn, èrò àlàáfíà, ó ní èrò ọkàn mi sí gbogbo yín. Kórí bẹ́ẹ̀ fèmí náà láṣẹ Èdùmàrè. Ǹjẹ́ ikú ò ní pa yín, kò ní pa aya yín, kò ní pa ọkọ yín, ikú ò ní pa ọmọ yín o. Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ tó ń dé bá ẹ̀dá, tí ẹ̀dá fi ń sunkún, Elédùmarè ò ní jẹ́ ó dé bá yín. Elédùmarè á pa àlọ àti àbọ̀ gbogbo wa mọ́. Elédùmarè á dilé àti ọ̀nà wa mú. Àní pòfo, àní ròfo. Àní bá wọn ṣòwò ṣọ́ọ̀tì láṣẹ Èdùmàrè. Títí dìgbà tí a bá tún pàdé, èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Dr. Banji Michael Ọlágúnjú. Ọmọ wọn ló dọ̀ wá, ọmọ àtàkìtì lórí ìrókò, ọmọ afẹnugbégbá ẹbọ, ọmọ ajíwìjíwì fọwọ́ bẹ́gún tẹ́lẹ̀. Mo ń kí gbogbo wa pé ká tún ríra láyọ̀ o, ká pàdé láyọ̀ o. Ó dàbọ̀ o. Mo sunkún owó Olúwa fún mi lówó bàbí. Ẹ̀bẹ̀ làmí bólúwa ọba máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa. Àgbààgbà tó ní ilẹ̀ odò ẹ dẹ́kun ẹ tú mi lóhùn mi ṣe.
máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ṣoríire ẹ máa gbèrè kẹ́kẹ́ mi lọ́nà o ẹ jẹ́ n ríre dalẹ̀. Kéré gbé iye o ẹ má má gbé mi níyẹn tèmi o.